This is Mrs. Honorable. This is the wife to Honorable Abba member representing. Is it Abba 1 or 2 now? I don't know, but Abba. This was what he did to the wife yesterday. Jesus. And has refused to give her money to go for medical treatment. Oh, let's sọ̀rọ̀ báyìí tẹ́tí ẹ lè sọ̀rọ̀ jákè ẹ fẹ́ gbèjà èèyàn náà ẹ̀ ń sọ̀rọ̀ tuẹ̀. Ẹ jẹ́ ìràn wọn lọ́wọ́ wọn mọ̀ kí n káàbọ̀ sínú ètò bí n bá ti sọ̀rọ̀ ọ̀rọ̀ ìka mi lára ẹ wojú ẹ̀ bọ́ ṣe nà ó dáràn jẹ wọ́n mi ò rò pójú ìgan là. Arábìnrin tẹ́ ń wò ó níyàwó dishonourable tó fi honourable síwájú orúkọ rẹ̀ honourable Ovat Dixon Agbo ṣùgbọ́n àwọn èèyàn ní dishonourable ni tó jẹ́ wọ́n ní òun represent Obubra one constituency ní Cross River àwọn ló ná ìyàwó ẹ̀ tó fẹ́ dákú yìí o wọ́n ní wọ́n ṣe ti ibi àjọyọ̀ kan dé ni o wọ́n ní wọ́n ṣe House of Assembly quarters wọ́n ní wọ́n ṣe party gathering wọ́n ní ló bá fẹ̀sùn kan ìyàwó ẹ̀ nígbà tán délé wípé ó mú ọtí àmupara bẹ́ẹ̀ náà ni òun kò fìdí pé wọ́n bọ̀ ọ̀sùn ó yá dúró síbẹ̀ ń kó bọ́rẹ̀ sí òkú jẹ́ kó ń yẹ owó ní òun bá yarí pé àbí nǹkan ṣe ọ ní gbó ní gbogbo eléyìí bẹ̀rẹ̀ wọ́n ló sì ti pẹ́ tó ti máa ń nà bẹ́ẹ̀ wọ́n ní bó ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú ẹnìyẹn ó nà ànàfẹ́ kú wọ́n ní gbò yá táwọn èèyàn bá gbèrò yìí ẹ sì mọ̀ wípé gómìnà wọn ṣe Àbújá kọ́ ló ṣe ti dé nígbà tí ó sá padà dé wọ́n ní yẹn kọ́kọ́ lé dànù kúrò wájú ẹ̀ mọ́ kí mi ìyàwó gómìnà náà lé dànù mọ́ kí mi ó sì báyìí ná obìnrin ó mọ̀ pé ó gbáyé ló ti gbọ́ orúkọ rẹ̀ wọ́n níbi ṣe mọ́ ọ̀nà lálùbámire o the funniest thing wa ni wípé wọ́n lóbìnrin náà ló fẹ́ para rẹ̀ nígbà tí àwọn ìwé ìròyìn kàn sí wọ́n ní ìdáhùn tó fún wọn náà ni wípé a ti settle ẹ̀ ẹ mọ́ dà sí àti settle ẹ̀ ẹ mọ́ dà sí ṣùgbọ́n àwọn èèyàn tójú bọ̀ bẹ́ẹ̀ náà wọ́n ní àwọn fámìlì ìkí rẹ̀ náà gba fóònù lọ́wọ́ rẹ̀ náà bá bẹ̀rẹ̀ sí kọ oríṣiríṣi lórí agbègbè wọ́n ń bẹ ọkọ wọ́n ní ọkọ ò ná o kíní kan ló ṣe o ó fojú gbá ògiri inú ilé ni o nítorí wọ́n múná lọ oríṣiríṣi mo ní báwọn yẹn ṣe máa kúkú gífà nínú márèjì rẹ̀ o lọ́rọ̀ kan wọ́n ti fún ní ìgboyà kó wá jáde kó wá sọ̀rọ̀ mo ní ṣerú ẹni yóò sì ṣẹ̀wọ̀n báyìí torí ó ń jọ bí ẹni wípé ẹ̀wọ̀n ní òfin Nàìjíríà sọ mi wàá mú òfin wọn ní Cross River àní ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí yín dìgbòlugi pọ̀ nù wọn ajá dìgbòlugi ẹranko ó pọ̀ nù wọn. kó tó wá di pé ọ̀rọ̀ di ìgbàjú ìgbàmú bó ṣe rí rèé o bó ṣe fáìn rèé o èmi ò mọ ohun tó ṣe náà o ṣùgbọ́n ṣé tó obìnrin bá tiẹ̀ wà ń fọ̀bẹ ẹ̀yìn jẹun bí ọkùnrin ṣé nínà ló kù àbí kó o mọ ohun tó ṣe ó wá ti mọ̀ pé ojú rẹ̀ ò gbébì kan rèsì lè DNA ọmọ 4 ló bí fún wọn so ó ti ṣe DNA wọn ó ti mọ̀ bóyá ó yàn jẹ bó bá sì wàá ká tó mú tó gbámú lọ́rùn ọwọ́ kì í ṣe nínà ló kàn nínà ó kò bọ̀ ni ó ti kó bá kárí ààrẹ báyìí o. ẹ wo jẹ́ kó ń bẹ táwa fi kó ń bẹ kò rí ojú yẹn la o àmọ́jọ́ tí ó tó la ojú yìí o bóyá tó rùn bá rìn ó dá o ẹjẹ́ àtẹ̀síwájú ẹjẹ́ adé kogi mo kí n káàbọ̀ sínú ìròyìn tó ní pàdé ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè níbi tá a ti gbọ́ tán sọ wípé ìkan lára àwọn travelers ọmọ Nàìjíríà wọ́n ní ìbọn fún lẹ́sẹ̀ àwọn agbésùnmọ̀ mi náà ni. Sorry. Ibi ẹ bá báyé jẹ́ dé ayé ọmọ pé ẹ̀bà ń jẹ́ o Nàìjíríà ó ti wá dojoojúmọ́ bẹ́ẹ̀ náà ni ìkànnà àwọn ọmọ tó lọ sí àgùnbánirọ̀ tó kó sọ́wọ́ àwọn ajínigbé àwọn báńdíìtì wọ́n ti pàpàpà ò lẹ́yìn tán gba 10 million naira lọ́wọ́ rẹ̀ amúwá fún yín lánàá sítórì burúkú ẹjẹ́ àkóńbẹ́ ẹjẹ́ àdọ́dọ̀ arákùnrin tó ń wò pàkópàkó yìí. ó ní pásítọ̀ lòun ó sì wẹ̀nu ara rẹ̀ jẹ́wọ́ páwọn ń ṣe fake miracle mo ló ti ẹ̀dá ń tẹ̀yìn mọ́ ṣe rè nínú ṣọ́ọ̀ṣì ẹ̀ dàbí àwọn alákatakítí ti mùsùlùmí. I like to be pastor. I'm a trained pastor. You are a trained pastor? Yes, sir. But you're not by call? I mean, God called me. And God called you? Yes, sir. Okay. From where you are trained? I trained under Prophet Dr. Tosin Adeyemi for Igbami Prophetic Outreach, FAPO. And I trained under Prophet Dr. Olumiwa Akojopo, God Center Ministry. Which school of theology? Babajide School of Prophet and Evangelist. Babajide? School of Prophet and Evangelist. Which church? CAC. CAC. But now you are not in CAC? No. I operate independent ministry. Independent ministry? Yes, sir. What brought you out from CAC? No, do me Paris school. Tí mo sáfà ọ̀gá mi tó mo kàn bẹ̀rẹ̀ ministry tèmi. Bẹ̀rẹ̀ ministry tí? Bẹ̀rẹ̀ mi wulẹ̀ lọ sí service order CAC. Okay. How many times they've arrested you when you started your ministry? They have invited me once. Once, sir. Once? Yes. Where? At Elisha. What happened then? Ìgbà yẹn wọ́n sọ pé à ń ṣe
fake miracle. Are they saying you are doing fake miracle or you did it that time? Just go straight. That time, that's 3 years back. I did it once. You did fake miracle. How do you tell us how you did it that time? I healed a madman. You heal a madman. Yes, sir. But the person is not really mad. He's mad, but not that much like that. Go straight. How did you plan it? Tell us how you planned it so that we know what actually happened. Tell us how you planned it. Ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀. That is 3 years back. So from my ministry bẹ̀rẹ̀ ni. Okay. Wọ́n fún wa lẹ́nu kan ní obìnrin ìgbé kó ṣe bí wèrè. Kó ṣe bí wèrè. Ta ló fún ẹ nígbà yẹn? Bọ́lá lórúkọ ẹni yẹn. Okay. Ìpolówó orí fún àti máa ń sọ̀rọ̀. We have lose contact. We have lose contact. Wọ́n gbàtọ́ fún ẹ ní orúkọ ẹni yẹn. Ó wá bẹ́ẹ̀ nílé ṣàbí. Bẹ́ẹ̀ni sá. Ó wá pretend bí ẹni pé ó dress bí ẹni pé wèrè lòun. Bẹ́ẹ̀ni sá. Okay. Báwa ló ṣe ṣẹlẹ̀ gbàtẹ́ ó dress. Mo pray fún náà ní ààrẹ dẹ̀ yá. Ṣé ní àrí congregation ló ti pray fún ni àbí báwo? Bẹ́ẹ̀ni sá. Ààrẹ dẹ̀ yá. Bẹ́ẹ̀ni sá. Yàtọ̀ fún yẹn kọ́. That is all. That is all I did. Nígbà tá a rẹ̀ yá kí ló wá ṣẹlẹ̀ ní nígbà yẹn? Kò sí nǹkan tó ṣe. People now. Tell us now. Kò sí nǹkan lẹ́yìn tá a rẹ̀ yá náà kò sí nǹkan tó ṣẹlẹ̀. Ọjọ́ kejì náà ni wọ́n wá arrest wa. Ọjọ́ kejì. What does that? Tí ògo ńlá bá ti ń bọ̀, ògo ńlá máa dìde. Tó ògo ńlá bá ti ń bọ̀, ògo ńlá máa dìde. Ẹ̀yin èèyàn wa àtẹ̀yin ọ̀tá wa, ẹ ṣé mo dẹ̀ fẹ́ specially dúpẹ́ lọ́wọ́ àwọn ará pàápàá American team, àwọn kan ní orílẹ̀-èdè America tí wọ́n ní kí wọ́n gbé mọ́tò fún mi. Ẹ ṣé o, mo dúpẹ́ o. Ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin partners wa ní UK. Ń tẹ́ ẹ ṣe yà mí lẹ́nu o. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin partners wa ní Canada. Mo dúpẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ti Nàìjíríà káàkiri àgbáyé. Mo dúpẹ́ o. Ẹ̀yin tẹ́ ní mọ́tò fún mi. Mo dúpẹ́ o. Ẹ̀yin tẹ́ ní kán gbé nǹkan kan ránṣẹ́ sí mi. Mo dúpẹ́ o. Mo rí o. Kò ju yóò náà lọ bí ṣe wọ́n ṣẹlẹ̀ ṣọ́ọ̀ṣì rẹ̀ àwọn èyí nìkan rè sọ̀kòlù èèyàn pa. Àwọn òyìn sọ pé torí pé ó bú Jésù àwọn kan rè pa. Àwọn èyí ṣe jàgídíjàgan kọjá wípé wọ́n bá ti rí nǹkan fẹ́ tán bá ti rówó. Owó ló bá dé àti fake miracle àtẹ̀ntàn fún ní gift o. Èmi ò ní sàn kankan o torí ẹni tó gbọ́n ló máa kọ́ ẹni tó gọ̀. Ntẹ́fẹ̀sì dálẹ̀ bó ṣe wà líìkì ló wà nígbà ǹjẹ́ ẹjẹ́ kó ń bẹ ẹjẹ́ tó yà lọ́dọ̀ àwọn mùsùlùmí fọ́nrán tá a mú wá fún yín lánàá. Tárakùnrin sọ pé torí pé òun kò nú ẹ̀sìn Islam náà ṣe fẹ́ pa òun. A tún ti rí bẹ̀rẹ̀ kékeré níbi tí ẹnìkan ti ń sọ̀rọ̀ wípé ọmọ ìyá òun ni òun ló ń fẹ́ wọlé tí kò ń ṣe ń sùtà. Gẹ́gẹ́ mọ̀ yẹ́ mọ́ yá rẹ̀ ni mo fẹ́ sílẹ̀kùn mo fẹ́ jálẹ̀. Aládùúgbò ẹgbàmí o aládùúgbò ni mo fẹ́ lọ fẹ́ ẹgbàmí o wọ́n jálẹ̀kùn mi ẹgbàmí o wọ́n jálẹ̀kùn mi ẹgbàmí o. Mo ní mi ò ṣe Islam mọ́ ni o ẹgbàmí o ìdí mo ṣẹ̀ sí ni o ẹgbàmí o. Ẹni ó ti tó wà náà kí ló dé tí mo tún lò á lò lánàá. Wọ́n ìgbọ́ràn ẹ jẹ́ á mọ̀ tẹnumọ́ fún wọn. Ó rẹ̀ tún wọlé yìí náà. Bọ́ọ̀lù bá ń lé ìyàbọ̀ lẹ́yìn báyìí tẹ́ ẹ bá wo side mirror tẹ́ ẹ bá rí i pé mọ́tò kan ń tẹ̀lé èèyàn lẹ́yìn èèyàn wá wò títí báyìí wá rí báwọn olè ní àyà kan bẹ́nu Al-Qur'ani wallahi lazim bẹ́ẹ̀ yẹn bá ń ké epo tí ń bẹ́nu mọ́tò àwọn olè Ọlọ́run sì máa transfer rẹ̀ sínú mọ́tò tí billahi lazim mo tó fọlọ́n kúra ọ̀dà mi lójú níwájú Ọlọ́run agbẹ̀yúmi wallahi bàbá tó bí mi ló fún mi bá tó kú bọ́ọ̀lù bá ń léyàn epo inú mọ́tò wọn bí ẹ bá sáyà náà dáadáa tó jẹ́ kẹ́rù ó bà ọ́ epo inú mọ́tò wọn mọ̀ padà sínú mọ́tò tiẹ̀ epo tí wọ́n sì gbẹ débi bí wọ́n nílé tẹ̀lé ọmọ iná káfà iná kalimustazi àyà náà nù bẹ́ẹ̀ bá ń ké olè kíní dẹ́gbó lè wọlé iná káfà iná ká alimustazi. Wọ́n ṣe wọ́n bẹ̀rẹ̀ nú o wọ́n tó sọ àyà yẹn di product tán ṣe síta tán mọ̀ tà fáwọn ẹ̀kan wa mọ̀ rà kó lè mọ́ bá wọlé àbí kí epo inú mọ́tò olè tí mọ̀ olè ò bá wá gbé mọ́tò wà ńkọ́ tó bẹ̀sẹ̀ rìn. Ìwọ lọ ṣé àwọn eléyìí ló wá lẹ̀bi àbáwọn tó ń sọ̀rọ̀ sí tó ń ṣe Allahu Akbar mẹ́wọ̀n ẹjẹ́ á tún gbọ́ eléyìí náà eléyìí yà mí lẹ́nu wọ́n ní àwọn ẹyẹ ayé ní sọ́mọ́ ọmọ blasphemy rèé o ẹ̀rí efi sàrí àgbé kan nu yín yìí o. Ó sọ̀kalẹ̀ sínú tó fi tọ́wá gbéjà náà bí ẹ̀yà àbábílà ẹ̀yà àwọn àgbà ẹ̀yà àwọn àgbà ni òwe kaba bọ́ọ̀bù wàlẹ́ tí wọ́n bá dé wò níjọ́ náà láyọ̀ parẹ́. Ìjọba bọ́ǹbù kaba bẹ́ẹ̀ ni láyọ̀ parẹ́. wọ́n bọ́ọ̀bù kaba. Sọ̀kalẹ̀
Oni alamda kai fana rabuka bi esi abli fili. Alam ye jali kai da fita ni wa risala alai tera babila. Ababila tani mi jala ti mi sin jile fajala fa. Tí ẹ bá dánwò wallahi tin jala ki. Iraki. ṣé tí wàá rí tá a sọ pé nǹkan fẹ̀sì dàálẹ̀ oríṣiríṣi sítórì kan ń jálura àwọn nẹ́tíwọ̀kì jápọ̀ àwọn ìyá mi ní sọ Muhammadu. Àwọn arábí wọn ìgbọ́ ọ̀rọ̀ ara wọn ni bọ́ bá ń parọ́ fún yàn ẹni tó ń parọ́ fún bí ò bá mọ́ ẹni tí ń parọ́ ń kọ́ nínú sòsáìtì Nàìjíríà irọ́ ṣe wá jàǹbárí yín ó ṣe wá abayé yín jẹ́ Nàìjíríà báyìí ẹni tí ń parọ́ fún yàn àtẹni tó ń parọ́ fún gbogbo yín atmosphere irọ́ ń tẹ́ fẹ̀sìn dálẹ̀ ẹ bẹ̀rù Ọlọ́run mọ́ ẹ bẹ̀rù èèyàn ẹ bẹ̀rù Ọlọ́run mọ́ ẹ ń bá ti jáde ní ìsìn tó ti mọ kéwú díẹ̀ tàbí tó mọ bíbélì díẹ̀ tàbí tí ó mọ ọ̀pẹ̀lẹ̀ jẹ̀mọ́lẹ̀ díẹ̀ tó wá ń parọ́ fún mi lórí TikTok tó wé fún kinní sórí tó ó mà ṣe àwọn èèyàn mi ṣègbèyé nítorí pé wọn ò ní mọ̀ àwa ní sòtọ́rọ̀ dídí ẹ̀sìn irọ́ lẹ́yìn bàbá yẹn sọ lọ́jọ́ yẹn mi ò gbọ́rọ̀ wọn gbọ́ ẹjẹ́ àpò mi ẹjẹ́ àdọ́dọ̀ bàbá yìí tí wàá ń bẹ̀bẹ̀ ìkan lára àwọn tí àwọn sínéètì tán sọmọ rèé amúròyìn ẹ̀wà fún yóò ti tó ọ̀sẹ̀ kan báyìí olórí àwọn CAC ìyẹn corporate affairs commission níbi táwọn ọmọ Nàìjíríà ti lọ mọ́ ṣe registration business wọn tán ní kó wá tí ò wá ó ti wá ń bẹ̀bẹ̀ ó wá fẹnu gbolẹ̀ ó ń bẹ̀ wọ́n ní pé ẹjọ́ ẹ mọ́ sáàkì òun. What happened that day, sir? It's actually a miscommunication between our staff and the committee. I was coming from Lagos, sir, and I asked them to come in advance to let the committee know that I am coming because we received the letter a day, evening before that day. So I had to leave some of the activities that took me to Lagos and rush back. And unfortunately, I came late. And if you could observe, sir, I was there at the last sitting. My name is very reflected in the attendance. So, and I observed that I have issues internally in my commission concerning communication between the National Assembly and my commission. And as a result of that, sir, we created an office now dedicated purposely as a liaison with the National Assembly so that something like that can not happen again, sir. And this is my undertaking, sir. It will never happen again. I hold this committee with high esteem. And I took responsibility of what happened. I tender my apology, sir. This is my simple explanation, sir. Plan. I think since he has apologized to the Senate, Mr. Chairman, I think we should withdraw that motion because he has shown enough, he's been enough remorseful to show that the Senate is imprinted inside the Constitution. It's not our law. We're just doing our job. The Constitution has asked us to do. And since you have created a liaison office between you and the National Assembly, sin no more. If we catch you again, we'll cut your hand. Please, Mr. Chairman, I appeal to you on behalf of the committee to be merciful on that and let us just warn him. That the decision taken by this committee at our last sitting should be rescinded. So I'll put the question, those in favor that àrípẹ́lẹ̀ ìkọjá drama season film ní àwọn ọmọ Nàìjíríà ti gbẹnu sí Mike lórí ọ̀rọ̀ yìí wípé ó gé lọ́wọ́ sóun ṣeré ní àbóun ṣàwàdà ṣé sàríà lọ lẹ́yìn náà ń lò ní kọ́mítì yín ní sínéètì àti sàríà lọ ọ̀nà mọ́ fi gé èèyàn lọ́wọ́ ẹ dáràn lọ́wọ́ wa ẹ yá gbé sàríà yín kẹ́ ẹ gbé kọjá kẹ́ ẹ mọ́ gbé dúró ńlẹ̀ Yorùbá o. Middle East ní bíbáyìí Muslim country ní bíbáyìí Arab country ní bíbáyìí why Canada wá fi àdúrú jìnnà continent ẹlẹ tó wá fi bases bẹ́ẹ̀ ẹ dàbọ̀ wọn náà kan sọ pé báwo ni ìdáhùn sí lè lọ àtàkì àwọn orílẹ̀-èdè mẹ́fà kí ni bàá ṣe yá àkàwọ́ ọdún tani àmà àtàkì nígbà wọn tó wọn àtàkì òtá ní wọn àtàkì ọ àtàkì orílẹ̀-èdè àwọn orílẹ̀-èdè kan fẹ́ dà kọ̀kọ̀ àtàkì wọn àmọ́ military base America ti bẹ́ẹ̀ Israel lọ́wọ́ àtàkì wọn kéèyàn kọ́kọ́ gbé ògo fún orí ẹ pé Iran ọwọ́ à ń bẹ̀ Israel ti wọn àtàkì wọn náà ṣe àtàkì pàpàpàpàpà orílẹ̀-èdè mẹ́fà. Number one, military base America ti ń bẹ ní Qatar bó ti pé Qatar ó try àti defend the military base America ó gbósùbà fún Iran pé Israel náà wọ́n ṣe ń àtàkì ẹmẹ́júmọ́ yìí wọ́n náà ṣe ń àtàkì America ní Qatar wọ́n àtàkì America ní Jordan wọ́n àtàkì America ní Kuwait wọ́n àtàkì America ní Emirates wọ́n àtàkì America ní Saudi Arabia lẹ́yìn náà wọ́n á fi bọ́ọ̀bù ránṣẹ́ sí Tel Aviv capital Israel tí wọ́n àti America jọ àtàkì bẹ́ẹ̀ náà sí ní Jerusalem. Gbogbo àwọn bí tí wọ́n dápọ̀ ìpátá kí ní Amẹ́ríkà ń ṣe ń bẹ̀
kí lamẹ́ríkà ti ń bẹ̀ and then àwọn orílẹ̀-èdè tí mo dákọ̀ yìí gbogbo wọn ni wọ́n ti sọ fún Amẹ́ríkà pé kọ́ mọ̀ lu ọ̀dọ̀ àwọn torí wọ́n mọ tí ń bẹ́ńbẹ̀ kọ́ mọ̀ lu ọ̀dọ̀ àwọn láti lọ àtáàkì Iran. àwọn orílẹ̀-èdè tó wà rí orí tábìlì tébù ẹja jọ ṣàṣọyé láàrin ara wa ẹja parí ẹ ọmọ jẹjà orí tébù yìí lọ ẹ sọ pé ẹja ẹ sọ pé ó ti tán. àyà ni ọ̀gá mi ẹnu ajá olúwo sopi lónìí o kò wá sopi sopi ni kì í ṣe sopi tí ẹ mọ gbogbo bọ́n ṣe máa ń yí ọ̀rọ̀ ó rẹ̀ ẹjẹ́ àtẹ̀síwájú èmi ò ní ìdáhùn fún ọ̀rọ̀ rẹ̀ ẹjẹ́ á lọ sọ́dọ̀ ẹni tó fẹ́ kó bá ara rẹ̀ tó tún fẹ́ kó bá ìran rẹ̀ ní ìpínlẹ̀ Benue ó sì délé báre ó rìnnà kórè ó padà sílé wọ́n gbé ìbọn lé ọ lọ́wọ́ wọn náà ti yá fáwọn yòókù náà láwọn youth ò wá gbé tiẹ̀ síta lójú agbágbé ò wá ń dárúkọ àdírẹ́sì rẹ̀ kàn NSA kàn lè wá gba ìbọn lọ́wọ́ yín. ọ̀dàmọ̀ ní ọ̀gbẹ́ni yìí o social media bó ṣe dáa tó bí íńtánẹ́ẹ̀tì ṣe dáa tó bí kámẹ́rà náà ṣe dáa tó tá a máa ń gbàdúrà fún ẹni tọ́lọ́ ń lò lágbàáyé tó ṣe kámẹ́rà bẹ́ẹ̀ náà ló ní vice tiẹ̀ ọmọ tó yí ògbọ̀n lélẹ́yìí. No play for our own side of Otoko, no play. Now raw we dey run am, as you can see now, na my own car, na men don give me say make I use this one to protect myself for this villa. All men get am. Even the guy wey dey video me now, he hold his own car package for him body. So na raw we dey play am for our own town. orin dàda ń dídín ló yẹ kán kàn fún bọ́ì ó fẹnu ọ̀rọ̀ ọmọ tó yí ògbẹ́jà kò mẹ́jà dé University of Calabar ní Department of Accounting wọn gangan wọ́n ṣe exam lọ́wọ́ wọ́n ní invigilator yẹn examiner ló bá kó paper dé nígbà tí ó kó question fún wọn kò mọ̀ pé answer wà nínú question ló bá pín fún gbogbo wọn bá bẹ̀rẹ̀ sí gbọ́nra wọn lẹ̀ náà bá ń kọ answer lọ wọn pẹ́ parí wọ́n nìkan nù wọn ọmọbìnrin. sẹ́lúbọ́tò ló tún àṣírí àyá ní kí ni àwọn kọ́líìgì ẹ̀ wá ṣe fún mo ní wọ́n á dúpẹ́ lọ́wọ́ ẹ̀ náà ni wípé kò jẹ́ káwọn cheat. The questions that they get them questions and answer. Yes. Questions and answer. Like the question. Why they go talk now? Now I see that they talk now. Say they almost done with the exam. Now I want to get closer to say, so the questions that you give us answer they now why they cancel it, now why they pray. Who is that girl? You need to flog that girl. You need to flog. Now they find a two situations. ó dáa nígbà yẹn já ti bí ìsọdá sí epo mà kò jìnnà síra wọn níbi tí arábìnrin kan ti jáde ó fẹ́ gbé báìkì ni o àti ẹ̀rù kò fẹ́ sanwó fún ni àfi bó ṣe mú maclean kékeré àti bros jáde àti pure water kí ni kò ń fi ṣe ó ní kó fọ ẹnu rẹ̀ wọ́n ní báìkì ẹ̀yìn tẹ́ ń gbé ọ̀kadà ní epo mà wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń rún rè wọ́n ìtọ́jú ara wọn mo ní bóyá bò kí ni. Oh yeah. Use them for your teeth. Put water for your mouth. Me? Brush them. Put water. Nothing. Your teeth. Do like this. No. No, you must brush them, bro. You don't come over here. I'll call people. Brush your teeth. You want to kill me just when I tell your bed. Brush your teeth. Brush your teeth. I'll call people. I'll call people. They'll gather. Brush your teeth. Brush your teeth before you kill me. Yes. Shiki. Shaka. Shuku. Brush on your tongue. Everything. Brush away. Fundamental question to those who are followers and who are shouting continuation of this administration. What is the problem with transmitting results instantly? Why is it a difficult issue? Unless there is something there that the rest of us don't know. And of course, there must be something. We can see it from FCT election. Again, the second issue is, why do you dabble into political parties' mode of selection of their candidates? What is the problem? Why do you want to be a party to it when you are not? You see, in my place, they say if you are not a member of a dancing group, don't be criticizing those who are dancing, that they are not dancing according to the drum. Leave the political parties, let them select their own people. No, it is not part of your business. David Mark ló ń sọ̀rọ̀ ẹ̀ ó ní chairman wọn ẹgbẹ́ ADC ó ti gbà kan jẹ́ olórí ilé ìgbìmọ̀ asòfin yẹn senate president Nàìjíríà òun ní wọ́n ló ṣe ẹ̀kọ́lé aláràbarà àwò dátọ́ lẹ́nu àwò lanúlẹ̀ òun ní sọ̀rọ̀ yìí ó ń jọba ẹni wípé wọ́n fẹ́ finá mọ́ wọn fẹ́ fi wọn mọ́kànnà lórí òfin tuntun tán ṣe buwọ́lù ṣé ẹ rí ọ̀tọ̀ nítọ́lù wò wọ́n ti fún wọn ní gbèdéke ẹni tí ò bá tètè sọ̀míìtì e-registration tẹ́ ẹ bá rí nínú ẹgbẹ́ ADC ẹ̀sùn tó fi kàn wọ́n ní oríṣiríṣi orúkọ tí ìsorúkọ Nàìjíríà náà rè fi kún orúkọ àwọn ọmọ ẹgbẹ́ wọn torí kán lè meet up pẹ̀lú e-registration kó lè pọ̀ kó lè kún sọ́sọ́ gbọ́ àbálọ àbábọ̀ rẹ̀ bí wọ́n ṣe ní àṣírí wọn tú gbọ́ nínú àkójọpọ̀ ròyìn bẹ́ẹ̀ náà ni bọ̀dà Délé Mọ̀mọ́dù àwọn náà wọ́n ṣàyà gbangba wọ́n wá defend ẹgbẹ́ wọn àwọn náà ti catapult nínú ẹgbẹ́ ADC ṣe é rántí gbogbo wọn sàn parabulate orin Fẹlá lákọ̀ fún wọn tá a fi wọn pa wẹ̀ẹ́dẹ́ játẹ̀ iwájú àròjọ mùsùlùkùn ànípẹ́nu Abala Lerefe.
rí bẹ́ẹ̀ yẹn já dọ́dọ̀ Sowore ẹjọ́ update wa fún ara rẹ̀ lórí kéèsì tí ó ní òun àti àwọn DSS jọ ń fà wípé òun pe ààrẹ olódò den criminal. Bẹ́ẹ̀ náà la gbọ́ wípé Udeyin tó jẹ́ PRO gbogbo ọlọ́pàá Nàìjíríà wọ́n ní wọ́n ti yọ gẹ́gẹ́ bí PRO. Inú Sowore wá ń dùn, ẹ̀sìn mọ̀ kó ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ wípé kì í sóun ló yẹ kó wà ń bẹ̀. Gbogbo ìròyìn tó bá wá ṣẹ́kù lórí ìtàwọn ọlọ́pàá pàápàá jùlọ lórí latest breaking news lórí Abba Kyari ẹ rántí rẹ̀ ẹ ti gbàgbé Abba Kyari àmọ́ mi Olúfúnkẹ́ Bájímọ́lú wọn rántí dáadáa ibà màmí náà rántí dáadáa wọ́n ti tún Abba Kyari ilẹ̀ Nàìjíríà sì ga jù. Is the case between me and the DSS over Bola Tinubu that I called Tinubu a criminal? Did you call? I did. Yes. Huh? Because he is. And we are proving it in this court with the help of Reno Mokri that is indeed a criminal. Yes. And the fact that he offered Reno Mokri an ambassadorial position shows that he rewarded him for calling him a criminal. And it's on record. The court has admitted it. How many cases are you having? I don't know, but to the best of my knowledge, I have about 5 criminal cases, uncountable number of civil cases. I have about 20, I think. What does that tell us? It tells that we are doing a great job. Otherwise, now, there's nobody who will be facing this kind of adversity from government if you are not stepping on powerful toes. It's important. Our focus should be on real reforms in the police. If the police was serious, what is Ben Udeyin doing speaking for the police? Ben Udeyin should at best be working at the back end, maybe to handle some of their social media handles. That's, he was wrongly promoted. Ben Udeyin is a CSP that was promoted to ACP. He's part of Course 25 of the police. All his mates are still CSPs. What is he doing as ACP? Did he lead any battle, in which Nigeria was liberated or he finished up? No, he cannot. But anyway, there were some of the guys who thought that Egbetokun will not leave. And now that Egbetokun has been kicked out, a lot of them will fall. But that's not what is important. What is important is to keep our guys, our SMD on the go. Big issue. Yeah. Not too long ago, the son of a former vice president, who is also a presidential aspirant, always an aspirant. Sometimes a candidate, sometimes an aspirant, but he's never neutral. But he has never won. The son of a former city vice president, a founding father of PDP, abandoned his father and joined APC so that President Bola Ahmed Tinubu can continue to do the good job he has started. If you think that is an accident, listen to this. About 2 weeks ago or 3 weeks ago, the first child and a daughter of the first president of Nigeria in 1999 to 2007, she decided to resign from PDP and decamp to APC. So I ask you, young ones, if the children, hey, listen, I want you to go home with a statement, right? If the children of opposition leaders, of a former president of PDP platform, decide to leave their fathers and join MPC, now you want remain there. By the way, can your papa don't come out of house? By the way, can your pikin don't come out of house? Now you want stay there? Àwọn olórí kan fún ọmọ Nàìjíríà pàwọ̀ ẹ̀dẹ́ ni bẹ́ẹ̀ náà látúndọ́ wọn ní Ọ̀pẹ́bolo náà ti invite àbí ó challenge wọn ni o. Dr. Abati àti Rufai wípé kán wá sí state òun fẹ́ invite wọn, òun fẹ́ mú wọn káàkiri kán wá wo changes tó ti ṣẹlẹ̀. Àmọ́ bóyá ń lọ bóyá wọn ní lọ. Bọ́ bá lọ àjẹkẹ́ mọ̀ ẹjẹ́ wá sáré dé Kenya. Níbi tá a ti gbọ́ tó ń sọ wípé speaker wọn ní Nairobi City wọ́n ní ó gbèjà ó fẹsẹ̀ fẹ́ nítorí pé ó ti gbọ́ pé wọ́n fẹ́ sáàkì òun. Wamepotelea wapi? Tunataka kujua kama wako salama, mahali wako kama wako salama. Wanted. Gbogbo ojú tó ń darapọ̀ mọ́ Ṣakilọ́mọ́ wa ọmọ tí ẹ̀ ń wo àwòrán rẹ̀ yìí pẹ̀lú aṣọ iléèwé òun ni wọ́n rí ní òní ọjọ́ 4 oṣù kẹta nínú 2026 ní nǹkan bíi aago 11 alẹ́ iná ni à ń ṣe fídíò yìí. Ẹ dákun gbogbo ẹni tó bá dá ojú ọmọ yìí mọ̀ kó sọ̀rọ̀ kó dárúkọ ẹ̀ so wọ́n dẹ̀ rí ní sáìdì òkè oró bí mo ṣe ń bá wa sọ̀rọ̀ yìí gbogbo àwọn tá bá wọ̀ online ẹ dákun ẹ bá mi share fídíò yìí kó kan àwọn òbí rẹ̀ lára àwọn náà ti lè ti mọ́ wá kí. Bàbá mi mo ṣe fídíò yìí láti wá ṣe apology fún His Excellency Dàpọ̀ Abíọ́dún torí wọ́n ń pè nǹkan kan ní investigative journalism ní ìtẹ́mi ò láǹfààní láti ṣe torí conditions fídíò tí mo ṣe yẹn bá mi pé láàrin ọ̀nà thousands tí mo wá rẹ̀ yọkan tí mo ní ò dá kálẹ̀ mi farabalẹ̀ tí mo ṣe findings
lórí àwọn iṣẹ́ tẹ́ ti ṣe ribiribi finance tẹ́mi ò wá ṣe yẹn lèmi fi ń jam tọ́kì táìmù yẹn dẹ̀dẹ̀ léyìí èmi ti mú nǹkan ẹ má bínú dádì mi gbogbo ọ̀nà ìpẹ́rù láǹbẹ́ àtàn ọ̀nà Ìjẹ̀bú ìyẹn náà wà ń bẹ̀ so lẹ́yìn ìgbà tí mo ṣàwọn fídíò yẹn mo wá lọ ṣe investigation kọ̀ọ̀kan mo wá rí pé iṣẹ́ ti lọ pé ẹ ti try mo fi wá wòye pé àbí kí n tọrọ dáríjì lọ́wọ́ ẹlẹ́dàá yín ààrẹ náà ni ọ̀nà àkútè yẹn wà yes ààrẹ náà ni ọ̀nà àkútè wà ẹ jọ ìwádìí rántí gbogbo ẹ̀tàn ni ẹ mọ̀ pé tó bá jẹ́ pé gbogbo orúkọ ọbẹ̀ yẹn mo rí èèyàn gan tó lè máa rán mi létí ni lẹ́yìn ìgbà yẹn mo wá ṣe investigation mo rí pé iṣẹ́ ti lọ gan lógùn state o àti àwọn project mi tẹ́tù ti gbé síta nísìnyí pé kí wọ́n máa ṣe ọlọ́run ìjó bàjẹ́ fún yín o ẹ dáríjì mi kí ìṣẹ̀dá yín dáríjì mi torí ìdá ẹ̀ bá tiẹ̀ sọ̀rọ̀ tí ẹ bá sọ̀rọ̀ wà látàlá ó tó kí ìṣẹ̀dá yín kó dáa fún mi kí ọlọ́run gbé yín débẹ̀ jù bẹ́ẹ̀ lọ ẹ foríjì mi kí ìṣẹ̀dá yín lè yọ́nú sí mi o kí ìṣẹ̀dá yín lè yọ́nú sí mi ẹ jọ. ẹ̀yin èèyàn kẹwàá lè mọ̀ pé mo mọ̀ nǹkan tí mò ń sọ tí ẹ bá rí iṣẹ́ tí wọ́n ṣe sí airport kó wá mọ́ dàbí báyìí pé bóyá mò ń pa irọ́ wà látàlá ìwọ náà gbé mọ́tò kó kọrí sí airport lógùn state iṣẹ́ tí wọ́n ṣe sí airport ọlọ́run o àfi kí ìṣẹ̀dá yín dáríjì mi dádì mi wà látàlá ẹ má bínú kí mọ́tò wà wọ́n ló máa sọkún kíkorò ṣùgbọ́n ayọ̀ ló rọ́pò ẹ̀ wá wọ́n lé ẹ wọ́n lé ẹ débi tí ó wà yìí ó ṣe ò ẹ̀mí mímọ́ ó ṣe ò ẹ̀mí mímọ́ ibi ayé lúgọ sí ọ̀nà ò gbàgbẹ́ ẹ̀mí mímọ́ ẹ ṣe ò ẹ̀mí mímọ́ ẹ ṣe ò ẹ̀mí mímọ́ ibi ayé fojú sí ọ̀nà ò gbàgbẹ́ ẹ̀mí mímọ́ ẹ ṣe ọlọ́run yí ọ̀nà padà ọ̀pàpà parada ọlọ́run tó pamídà tó sọ bí dire kì í sábàrà wa kò síbi tí ayé ò lè wà níbi tá a dé lónìí ayé ló lé adé bẹ́ẹ̀ Canada tẹ wà yẹn ayé ló lé yín débẹ̀ USA tẹ wà ayé ló lé yín débẹ̀ ìtàlù táà náà wà ní Europe àti gbogbo omi tó ní kálukú wà ayé ló lé wa débẹ̀ nígbà tó gún bá le ọmọ ológun òrògùn ìwọ náà wo wúrà yóò gbanú náà kọjá kó tó jiná ọlọ́run ṣeun tó ṣèwà jiná tí ò jẹ́ àjóná kan ọ̀fọ́ ọ̀rọ̀ ní ẹ̀wọ̀n tí ìjìnà lọ́wọ́ ó jiná o wà tún ní jiná tán kó wá jóná láti ọlọ́run sọ pé ò ṣe ò ẹ̀mí mímọ́ bó ṣe Canada náà lé wọdé bó ṣe London náà lé ọdé wo ibi tọ́lọ̀ mú ọ lọ náà lọ́ta lé ọ dìrẹ̀sẹ̀ ibi tọ́lọ̀ fẹ́ mú ọ lọ lọ́ta ń fogún lé ọ lọ ìrìn bá yá o náà ni ò ṣe ò ẹ̀mí mímọ́ sọ pé ò ṣe ò ẹ̀mí mímọ́ gbogbo ń tẹ̀sí tí wọ́n bá ń sìn ní kó ọmọ sọ pé ó ṣe o lè sọ pé ò ṣe ò Allah o máa ṣe o Allah ẹ̀yin tí a bá jẹ́ mùsùlùmí ẹ̀yin tí a bá jẹ́ onídẹ̀ẹ́sì ẹ̀ sọ pé o ṣe o Elédùmarè o ṣe o bàbá lókè o ṣe o Elédùmarè ẹ ṣe o bàbá lókè ibi ayé fojú sí ọ̀nà ò gbàbẹ̀ ẹ ṣe o Elédùmarè o so ti a ti pé báwọn ẹ jẹ́ ká kìrìsìtẹ́nì wa mẹ́nu létí a ẹ tó mú ẹ bá gòkè jù ni ẹ mọ orú orin tá a máa kọ́ nígbà náà tó ẹ mọ̀ sọ wípé ọkùnrin ní ó gbé obìnrin ní ó gbé ẹjá akọ báyìí kìrìsìtẹ́nì mùsùlùmí oníṣẹ̀ṣe ẹgbọ́n òkè ẹ ṣé o ẹ̀mí mímọ́ ẹ ṣé o ẹ̀mí mímọ́ ibi ayé fojú sí ọ̀nà ò gbàbẹ̀ ẹ̀mí mímọ́ ẹ ṣé o bàbá mi ẹ ṣé bàbá mi àràbàríbi tí àríbi rábátá bàbá mi òkè gbọ́n òkè aládé ewúra bàbá mi àtó farati bí òkè abetilu kára bí ajere alágbádá iná aláfọ̀ṣètì ọba tó lọ kọrin kése bàbá mi àgbàlagbà oyè bàbá mi ọ̀pá kan dá kan sí ojí kan lù kan pa abiyamọ fọjá gbọ̀rọ̀gbọ̀rọ̀ bàbá mi aṣáájú ogun lálọ akẹ́yìn ogun lábọ̀ ọlọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀ ti ń yọmọ ẹ̀nú ọ̀fìn elétí gbọ̀ngbàrò yìí o bàbá mi o bàbá mi o bàbá mi o aládé ewúrà ìwọ náà ni ó jù bẹ́ẹ̀ lọ oríkì tí ò tiẹ̀ tó ọ gbòólá lébè tàbí àkìlára ẹmọ́jẹ̀ ń wọnú ẹ̀mí ò sí ò ẹ̀mí mímọ́ ò sí ò ẹ̀mí mímọ́ ibi ayé fojú sí ọ̀nà ògbàbẹ̀ ẹ̀mí mímọ́ lábẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn ọdẹ tó máa ń dẹ taku àwọn ọdẹ onítaku tó rẹ́ pé wọ́n ti rí ojú òpó la máa ń pè tí ọ̀kẹ́rẹ́ tàbí kú máa ń gbà nínú oko wọ́n ti dẹ tàkùté bẹ́ẹ̀ ó sì fi nǹkan ó ẹ̀pà bẹ́ẹ̀ ẹ̀pà ó ti kó ẹ̀pà bẹ́ẹ̀ bíbí ìlọ̀kẹ́rẹ́ yóò gbà yóò sì sa ẹ̀pà rẹ jẹ kò sì ní gbà bẹ́ẹ̀ tàkùté ò sì ní mú
ẹjẹ́ àmọ́ dúpẹ́ lọ́wọ́ ọlọ́run àìmọye tàkùté ojú oorun ojú àlá ojú ayé tọ́lọ́run òjì àkóso agbára wa kọ́ mọ̀ ṣe wa kọ́ adúpẹ́ pẹ́ òkun àyàn ó sì yanjú àti pín báwọn oníṣẹ̀ṣe kọ tiẹ̀ mùsùlùmí kọ tiẹ̀ àwa kìrìsìtẹ́nì náà kọ tiwa. ìbà pín kárí yóò yẹ ìbà mẹ́ta lọ́kan ó dá ìfẹ́ láàfin lò ń bí o ìfẹ́ tí a sì ń béèrè nínú gbogbo ẹ̀sìn náà rè káyé fi akatakiti katakiti káyé fi pitipiti káyé fi ṣe ẹ̀sìn ìbà àyàpè yín náà rí èmi náà ní bá rìn gínigíni tí kò míyàn tí kò yóò rìn gínigíni mo gbé yín rìn wọnú ẹ̀mí lọ bẹ́ẹ̀ náà ni ẹ padà nú ara inú ara la ti fẹ́ káròyìn àbí ká padà nú ẹ̀mí kárìn káròyìn ni ta ni yóò túmọ̀ fún wa. èmi náà ní ibà ìbọ̀bọ̀ kí wọ́n mọ̀ ibà kà síwájú ibà bọ́bí lọ́bí èmi náà ń pè ní ibà sàn láàrin ajẹnimú ní pẹ̀kọ̀rọ̀ ṣùgbọ́n tó bá ti wá kófìrí pé èèyàn kan rìn sàn pẹ̀lú rẹ ìwọ náà mọ̀ ṣe mistake rìn sàn pẹ̀lú rẹ̀ gbalẹ́símọ́ náà tán kọ́ mọ́ bá gbalẹ́símọ́ níyà ibà confam ẹ̀kọ́ tó sẹ́ni náà rẹ o mọ́ bá sẹ́ndì ìròyìn fókànnà wọn wọ́ọ̀ṣì ẹ̀ o mọ́ chẹ́ẹ̀kì ẹ̀ o bọ́ bá ṣe mistake padà wá kọ́ wa túbà àwọn kan rò pé mo ṣe mistake lánàá ni wọ́n ti sẹ́ndì mẹ́sẹ̀gì sí mi pé àkòrí bẹ́ẹ̀ o ẹ̀yin tẹ́ sọ pé ìránù wọ́n ń bẹ̀bẹ̀ ìránù ò bẹ́ nǹkan kan o wọ́n wá negotiation o wọ́n ṣe àfòyín ròyìn àwa ìgbéròyìn tí ò lọ́mọ nínú bára ṣe mistake ẹ jẹ́rìí wa á padà wá sọ pé mistake lásán ahọ́n ló gbé alánà o ṣùgbọ́n àwọn kankan ò gbé a bẹ́ẹ̀ ní ìròyìn tá a sọ lánàá bẹ́ẹ̀ náà ni a fún yín ní outcome àti àbọ̀ lórí ti Borno tí àwọn ológun ti pa àwọn ISWAP lánàá àṣé àwọn ISWAP ló kọ́kọ́ gbógun gbogbo àlàmúbọ̀ lónìí ó dáwọ́ ilé ìtẹ́ bá pàdé mọ́ Abala Lerefe ó ti dàfẹ́ yìí tẹ̀kún fi sọ ayọjú lójú fèrèsé ni àwọn àmọ́ wọnú ìyẹ̀wù ìròyìn nínú akódò ìròyìn báyìí ibẹ̀ láti wá wọn mú ìròyìn wá fún yín lọ́kùn òjọ̀kan àmọ́ ìjọba yìí ni alára àgbà ìdá ọlọ́run ló fún aláràdà ní bá wa dára o ó dá o ibà kéde fún Yorùbá Nation fún Oòduà Nation káfàtà yín náà rí alákọ̀ọ́kọ́ náà àkórí ìròyìn tòní káfíń lọ́pdẹ̀tì lórí tó ṣẹlẹ̀ lánàá wọn kan ò bìlífù wọ́n pa ju 50 lọ́nà àwọn ọmọ ISWAP wọ́n pa jù wọn asán náà ti kọ́kọ́ lọ dáná yá military base kan wọ́n pa àwọn civilian mẹ́ta àwọn oníròyìn kan gbé wọn náà pa àwọn èèyàn tó pọ̀ wọ́n pa àwọn ọmọ ológun tó pọ̀ civilian mẹ́ta làgbọ́pọ̀n pa torí wọ́n ó bá bá nínú àkójọpọ̀ ìròyìn àmọ́ fún yín jẹ ẹ̀ ń torí ìròyìn àná láàfin mú tòní wá torí wọ́n ní àná òjò tòní òjò tànà ló dífá fún babaláwo tó fi ń dífá ọ̀rọ̀ ìfá ojoojúmọ́ ni babaláwo ń dání ìṣẹ́ fi hàn sálà àkọ́kọ́ ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀ látún yà sórí ọ̀rọ̀ ìránù ẹni kí la tún fẹ́ sọ lórí a sọ̀rọ̀ lórí ẹ̀ torí gbogbo àwọn tó send message sí mi lánàá pé bó mo ti gbọ́ Iran torí iṣẹ́ rí àwọn kan wọ́n ń gbé ìròyìn one side àwọn ò sì gbé one side àbáà náà ń gbé one side ń jọ bẹ́ẹ̀ ni pé ìròyìn Israel nìkan làwọn náà ń gbé Iran náà ń dáná yá wọn o Iran náà ń pa àwọn èèyàn ṣùgbọ́n oríṣiríṣi táǹtà ìròyìn táwọn èèyàn wá ń gbé ni wípé iye ọmọ ogun tí Amẹ́ríkà ló kú nínú ọmọ ogun àwọn tán ní 4 ni wọ́n ní lọ́ní wọ́n ní 900 and something náà ti pa kìnìkan wọ́n sì ní Iran ò ní back down ẹ wá gbọ́ àṣírí Iran ti negotiate pẹ̀lú CIA wọ́n ní back down kẹ̀ ìròyìn tá fún yín lánàá bá ń bẹ̀ ni tọ́nà wọnú WhatsApp group fún wọn lọ wọ́n ti negotiate àṣírí ń tú bẹ́ẹ̀ náà ni wọ́n ń kó kóbà fún Starmer PM UK Prime Minister wọn UK bẹ́ẹ̀ náà ẹ wá wo Kemi Badenoch bó ṣe ń fún jẹ àwọn ọmọ Amẹ́ríkà náà bá yí abúbẹ̀ náà bá bẹ̀rẹ̀ sí gbèsè Kemi Badenoch lẹ́yìn torí Kemi ó ń fún Starmer ní pàṣán ọ̀rọ̀ kí ló dé tó ní align pẹ̀lú àwọn aláìwá kí ló dé tí wọn náà sì mọ nǹkan burúkú project burúkú àti ìkórìíra burúkú tí Iran ní sí àwọn pé ojú infidel aláìgbàgbọ́ orílẹ̀-èdè aláìgbàgbọ́ náà fi ń wo UK nítorí àwọn kan wá fẹ̀sùn kan Starmer wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó dìbò fún wọ́n ní àwọn mùsùlùmí ní UK àwọn náà dìbò fún jù nítorí ẹ̀ lẹ́rú ṣùgbọ́n nígbà tí Starmer ní á fún yín ní gbogbo ẹ̀jẹ̀ á gbé àwọn tí ọ̀rọ̀ kan tán mọ́ ipa ọ̀rọ̀ yìí gangan à ń gbé wọn bọ̀ lónìí wọ́n sọ̀rọ̀ lé lórí o bẹ́ẹ̀ náà ni lórí wípé wọ́n sì ń ju àdó olóró síra wọn ló ti ń dínkù wọ́n ní Amẹ́ríkà ò ní àdó olóró púpọ̀ mọ́ torí àdó olóró tí Amẹ́ríkà ń jù wọ́n ní $2 million ló bá dé ṣùgbọ́n ilé drone ní àwọn Iran ń lò tó wọ́n jù nínú nǹkan ìjà wọn ló sì le láti trace àṣé air defense yẹn náà àṣé tó bá ti dictate wípé àdó olóró ń bọ̀ àṣàdó olóró lò náà máa fi yí pàdé ẹ̀
so kì í ṣe pé wọ́n ń ju àdólóró láti lọ pa àwọn Iran tàbí Iran láti pa Israel tàbí ibi tí Amẹ́ríkà ní bèsì sí nìkan. Wọ́n ní kíní tó fi ń pàdé tó fi ń blow àdólóró tó ń jù yẹn gan pẹ̀lú air defense system. Wọ́n ládólóró lónìí náà náà bá ń kà á lé ní èjì ẹ̀ta ẹ̀rin fún USA àti Iran. Abalọ́rẹ̀ ẹgbọ̀ye títí Iran kù àdólóró wọn ẹgbọ̀ye títí Amẹ́ríkà kù. Amẹ́ríkà ń bọ́m̀báàdì lọ ní rẹpẹtẹ. Ìdí tí wọ́n ṣe wá ké sí UK tí UK ò fi jẹ́ wọn ní o tínú ṣe ń bí Trump l'Amẹ́ríkà àti àwọn ọmọ Amẹ́ríkà wípé so UK lè jẹ ojú àwọn àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ní ìsìn tó ti wá ju àdó olóró sí airbase wọn. Kì í ṣe airbase Amẹ́ríkà airbase wọn ní Cyprus. Wọ́n tún ti fẹ́ àtàkì Turkey láwọn Iran. Ẹ̀sìn ń dọ́gbọ́n bẹ́bẹ̀ ẹ̀sìn jáde wáyẹ̀ sọpẹ́ ń bẹ́bẹ̀ sọpẹ́ ń negotiate àdọ́gbọ́n bẹ́bẹ̀ ní ìsìn láti wá gbìyànjú láti ju àdó olóró sí airbase UK. Ṣé wàá dá sí ní ìsìn àbẹ́ẹ̀ni dá sí wà lọ kọ́ikọ́i ara wa ń ti stammer àfibọ́n ṣe jáde wọ́n ní kì í ṣe àdó olóró tán jù drone tán jù tán gbìyànjú àti jù sí airbase àwọn wọ́n ní kì í ṣe ọ̀dọ̀ àwọn Iran ló ti wá làwọn yẹn bá ń wo UK báyìí lọ́ọ̀kan wípé síbẹ̀ ṣe ríre ó rà ń bọ̀ bẹ́ẹ̀ á fún ìyẹlẹ́kùnrin rẹ̀ àdáwọn èèyàn bọ́ bá kún bẹ́ẹ̀ á yà ní ọ̀dọ̀ àwọn onípolitics á yà lọ́dọ̀ Abala Dele Farotimi kọ́ Abala Dele Muhammadu àwọn náà gánu sí máìkì bó tẹ̀ jẹ́ pé inú ẹgbẹ́ tán wà wọ́n ti fún wọn lọ́rùn wọ́n ti dá wọn lọ́rùn báyìí àwọn ọmọ tiẹ̀ mọ́ bó tẹ̀ jẹ́ pọ́n náà ti kó inú ẹgbẹ́ PDP inú ẹgbẹ́ ADC tán wá wà wọ́n ní kí ló dé tí gbogbo àwọn oníròyìn àtọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà tí wọ́n nàka àbùkù sí àwọn wípé àwọn ò ṣètò àwọn ò ṣètò àwọn ò dúró déédéé gẹ́gẹ́ bí opposition wípé ńgbà tí ẹgbẹ́ APC jẹ́ main opposition ẹ wá wo bọ́n ṣe dá bí ẹdun tán rọ̀ bí òwe ńgbà tí power ti wá change hand ẹ̀yin tẹ́ wà power lọ́jọ́ sí ẹ̀yin lẹ wà ní opposition ní iṣẹ́ wá bẹ́ẹ̀ ṣe ń ṣe rádaràdá kiri Abala Dele sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n ní ẹ wá ohun tí ń ṣẹlẹ̀ ní ẹgbẹ́ APC wípé wọ́n á fẹ́ nàra wọn fọ́ lórí wípé gbogbo àwọn tó kúrò ní ẹgbẹ́ àwọn tán lọ bẹ̀ wọ́n ní wọn nítumọ̀ wọ́n ní wọn jàmọ́ nǹkan kan wọ́n ní wọ́n ń ṣe bí arìndìmọ̀ ní ẹ bẹ̀rẹ̀ àbòsí ó ní kí Ọlọ́run ní lọ́jìnà bí tí mo ti ń sọ ní bọ̀dà Aṣọ́wùmí náà ló náà ti gbà ẹ̀mọ́ náà fẹ́ ṣe governorship londo náà ti gbà mọ́ lẹ́nu wọn ní jẹ́ kàn site example fún ọ fẹ́ mọ̀ gbèjà APC ni agbọ́pọ̀ dáríjì Sunday Igboho yín ṣùgbọ́n reality is still on ground àníkẹ́ ẹ mọ́ san orí tán ṣe fún yín ṣùgbọ́n ẹja sọ reality fún yín mọ́ politics mo ní àbáyín ṣe politics wọ́n ní nífẹ̀ẹ́ oríṣiríṣi ó forí ṣe fọrùn ṣe fún ẹgbẹ́ APC ọ̀hún tó jẹ́ ọmọ ẹgbẹ́ APC nìyẹn o mo ní ó ní kí náà ṣe fún mo náà bójú ẹ̀jẹ̀ ni o ó ní bẹ́ẹ̀ ni wọ́n ti ẹ̀jẹ̀ kó screen débi wípé yóò wà nínú àwọn tí wọ́n fẹ́ díje fún primaries fún governorship lọ́sùn state mo lóòótọ́ ni ó ní ẹni tó wà ní ẹgbẹ́ APC ni ẹ tó fọrùn ṣe forí ṣe fún Bọ́lá Tinubu tó fi wọlé ó ní so sí àwọn àlejò tọ́sẹ̀ débẹ̀ ní ìsìn tọ́sẹ̀ ń wọ ẹgbẹ́ APC l'APC ó wà dá lò mo ní ó dá ẹ mọ́ wulẹ̀ tí waste time mo ní ó dá ẹ mọ́ wulẹ̀ tí ìsọ gbogbo ẹ̀tàn àgbẹ̀yìn méjèèjì bọ̀ náà àkójọpọ̀ ròyìn á gé síra wọn ni Abala Dele Muhammadu àti Sowumi Dele ti kó nù ẹgbẹ́ PDP bọ̀dà Sowumi sì wà bẹ́ẹ̀ àmọ́ bọ̀ bẹ́ẹ̀ náà opposition méjèèjì bàbá ti wá kó ń bẹ̀ tán lórí ọ̀rọ̀ state police or no state police bá ti wá kó lọ́dọ̀ Abala Dele àti bọ̀dà Sowumi àwọ̀ àyà lọ́dọ̀ BKO níbi tán náà ti ganu sí máìkì wípé gbogbo àwọn tẹ́ǹsọ̀ ẹ̀mọ́ dán lóhùn àṣírí wọ́n ti tú e-registration tí wọ́n ní gbogbo ẹgbẹ́ òṣèlú ṣe wọ́n ní ẹ wá wo NIN ní fẹ́ẹ̀kì ẹ wá wo orúkọ fẹ́ẹ̀kì ẹ wá wo fọ́tò onífọ́tò wọ́n ní wọ́n kàn sáré kìtìkìtìkìtì mo ní ara tí asọ́nù ròyìn lánàá rèé o tán sọ wípé wọ́n fẹ́ fi electoral bill tán sign wọ́n fẹ́ fi kó bá àwọn ẹgbẹ́ òṣèlú yìí ní gbogbo wọn ultimatum tán fún wọn kọ́lọ̀ ń jẹ́ kán lè meet ẹ̀ àgbé padà bí kéwò bọ́bá bá ti wá kó ń bẹ́ àyà lórí ọ̀rọ̀ ti state police àfún yín update ibi tó dádé dúró ṣé wọ́n lè ṣe kínní ṣé IGP tuntun ṣé wọ́n rò wípé kínní máa easy ṣùgbọ́n à ń gbé tíẹ̀ lọ́yà tíẹ̀ ó pẹ́ta ti gbé wá à ń gbé bọ̀ níbi tó ti ń ṣe àwọn ìkìlọ̀ kan bẹ́ẹ̀ náà ló mẹ́nu já ó sòótọ́ ọ̀rọ̀ kan fún wọn ó ní Nigeria's program is police to suffer and die in poverty ó ní kò sẹ́ni tó lè wọ aṣọ police ó ní aṣọ ìyà bí ìgbà téèyàn bá ń jìyà pé aṣọ dúdú tẹ́ rí tán wò yẹn ó ní wọ́n program wọn fẹ́ kán soríire wọn fẹ́ kí pólíìsì náà lówó lọ́wọ́ wọn fẹ́ kí
Police wà lára àwọn olówó lóòótọ́ wọ́n ń jà fún yín àwọn náà wà ń di ètò ààbò fún wọn ní remuneration gidi jíjà wọn wá ń fún police ní kíní wá ń expect kan ṣe dáadáa wípé bẹ́ẹ̀ ju ọ̀bẹ sókè ń gbàgbà ibi pẹlẹbẹ ni ọ̀bẹ police ọmọ fi lélẹ̀ kódà kẹ́ ẹ tún dá state police lẹ̀ tẹ́ ẹ bá ti kọ́kọ́ pé tẹ́ ẹ bá ti ro ire kan àwọn ọlọ́pàá pé àwọn náà lè ro ire kan yìí gbogbo gidi mo ní sòwò rẹ̀ sì ń jà fún ọ ó dà ń bọ̀ ń bẹ̀ lọ́ọ̀yà tiẹ̀ wọ́n ga mi sí máìkì bàbá tí wàá kó ń bẹ̀ tán áyà lọ́dọ̀ bàbá Fákóńdà bàbá tún ti ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ wọ́n sàn bí Ààrẹ Olódòdẹ ní ìsìn ìtùbí ìnùbí náà ń rọ Ààrẹ Olódòdẹ pé ààrẹ táìmù ń pàṣẹ state police gbogbo ẹ̀kíní ṣe regional system ní bàbá ọgbọ́n tẹ́ fi ń ṣe iná dáa káwọn owó bí ó ṣe ṣe wá fẹ́ tún Nàìjíríà ní ṣe fẹ́ pín Nàìjíríà ní wọ́n ní kò sẹ́ni tó fẹ́ pín Nàìjíríà ṣùgbọ́n kó ní kálukú kan ṣe kí ni kan dílé wọn mú Nigeria is not a nation Yorùbá is a nation Yorùbá tó wá jẹ́ nation yẹn náà onírúurú èdè onírúurú domains province ló pọ̀ ń bẹ pé so ẹ jẹ́ kó ní kálukú ṣe gẹ́gẹ́ bá a ṣe bí ẹ jẹ́ mọ́ fi tipátipá kó wa pọ̀ mo ní bàbá á lò díẹ̀ nú ọ̀rọ̀ yìí wọ́n ní mo fi kí n lò ó dáa mọ́ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ̀la bàbá tí wàá kó ń bẹ̀ tán á yà lọ́dọ̀ àwọn scholars wọ́n ní àwọn scholar mùsùlùmí wọ́n ní wọ́n ń bínú lórí wípé wọ́n fẹ́ scrap sàríà wọ́n náà ní nǹkan fẹ́ sọ fọ́nrán rẹ̀ sí wà múbọ̀ lónìí náà ni kò ní dọ̀la àfẹ́ pẹ́ rárá. eléta àmọ́ fi káde àkórí ìròyìn ilẹ̀ àyà ní orí ọ̀rọ̀ Malami lórí kéèsì Malami bó ti ẹ̀ jẹ́ pé wọ́n náà ti sún síwájú ǹjẹ́ ìsì on the 13 oṣù iná sún sí ṣùgbọ́n ṣàdédé la gbọ́ tán ní alleged terrorism AGF ìyẹn Attorney General of the Federation Baba Fagbems wọ́n ní wọ́n ti take over kéèsì Malami mo ló ti dá wọ́n fẹ́ ṣe kéèsì lòdì sí náà nù ẹ rò pé wọ́n á dáríjì ẹ rò pé wọ́n á fojú wípé former AGF wò etí ẹ̀ bá nù bàbá tó jẹ́ wípé wọ́n ti ń retí bọ́n ṣe jábọ̀ fún USA lórí meeting ìtọ́jọ́sí lọ́jọ́sí lórí ọ̀rọ̀ terrorism wọ́n wá gbé pé wọ́n fi ẹ̀sùn terrorism kan Malami ẹ̀jẹ̀ àmọ́ wò bí ó ṣe fún yín lábọ̀ fún yín ní gbogbo kúlẹ̀kúlẹ̀ rẹ̀ àní rí jù báyìí lọ́nà àkórí ìròyìn ní pápápá ẹ̀jẹ̀ àwọnú abala tí ọmọ tẹ̀lé abala àfi pákà Abala Sanawole ibà Sanawole yín náà ní wẹ́wẹ́yẹ ẹsẹ̀ cheese ẹsẹ̀ musin olóṣà ẹ̀ dẹ́ngẹ́ ẹ̀ pose dẹ́gọ́dẹ́ pose dẹ́gọ́dẹ́ dẹ́gẹ́ pose dẹ́gọ́dẹ́ wákàkùrùkẹ́ wọ́n mọ̀ wá wọn ní rí ẹlẹ́ ó máa kakọ́kọ́ sí pàkà àfi pákà ẹ̀ ti mọ̀ pé wọ́n ò mórin sí ìyẹ́lẹ̀ ó máa wò lẹ́yìn ẹyẹ o ẹ ò lẹ́yẹ rí ìyẹ́lẹ̀ ó máa wò lẹ́yìn ẹyẹ o ẹ ò léegun rí àsọlẹ̀ ó máa wò lẹ́yìn eégún oníkálukú wá ń bí oríṣiríṣi sítórì jáde nípa Sunday Igboho kan ní olóṣèlú gangan ni nígbà tó wá jọyè activism tí mọ̀ pé yóò padà sídìí òṣèlú wọ́n níjà wà láàrin òun àti Ṣèyí Mákindé ó ṣiṣẹ́ fún Ṣèyí ò rántí rẹ̀ wọ́n nígbà tí àwọn DSS ìgbà náà láyé Buhari tí wọ́n rè káwọn lé wọn ní Ṣèyí ò ní mọ̀ sí ni wọ́n ní wọ́n ṣàṣọ oríṣiríṣi oníkálukú sáà ń fọmúléètì narration mọ́ òun ràn yóò tó rẹ̀ wọ́n torí ẹ̀wọ̀n ṣe kọrin ìyẹ́lẹ̀ ó máa wò mi dédé kọrin. ó rà alákọ̀ọ́kọ́ ní abala àfi pàkà ẹ̀jẹ̀ àkọ́kọ́ yà ní ọ̀dọ̀ àwọn League of Imams tí wọ́n kanjú abẹ fún federal government wọ́n kóra wọn jọ. wọ́n ní àwọn League of Chief Imams wọ́n náà ṣe bẹ́ẹ̀ o mo ní kí ni wọ́n fi sọ ń bá gọ́ọ̀mẹ̀ntì wí ni wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì kan náà ń bá wí. wọ́n ní wọ́n kàn ń pàkíyèsí gọ́ọ̀mẹ̀ntì ni pé gbogbo àwọn tí wọ́n ń ṣèwọ́de káàkiri wípé ẹ kìlọ̀ fún ọmọdé o kó mọ́ rìn nípadò kó mọ́ ṣe sí faradògì dán lójijì ìgbọràn sàn jẹbọ ríru. wọ́n ní pàápàá jùlọ lẹ́kọ̀ọ́ tó bá fi ṣe protest wọ́n ní kàn gbé lọ sílẹ̀ Haúsá mo ní àwọn League of Chief Imams tẹ́ ń sọ yìí mi ò rò pa Haúsá wà nù wọn wọ́n náà wà nù wọn wọ́n ní ṣùgbọ́n ọ̀rọ̀ gidi náà sọ wọ́n ní Nigerians especially Lagos residents have been cautioned against any kind of protest disaffection or act that can jeopardize peace coexistence in the country due to the ongoing crisis in the Middle East. They were also warned against meddling in the ongoing war between Iran, Israel, and the United States. The League of Chief Imams made the appeal while speaking at the 2026 Ramadan Tafsir Liftar program held
at the Lagos House, Ikeja, on Tuesday. The position of the chief imams was a reaction to the protest staged in some parts of the country, particularly by members of the Southwest chapter of the Islamic Movement of the Nigeria on Monday in Lagos, nípa bí wọ́n ṣe pa Iran Supreme Leader Ali Khamenei during recent United States-Israeli strike on Iran. Reacting to the development, the League of Chief Imams, who spoke through the National Missioner and Chief Imam of the Ansaruddin Society of Nigeria, Sheikh Abdurrahim Ahmad, called for calm and restraint, warning that Nigeria must not allow global events to trigger local unrest. When Allah has warned us to beware of calamity, that when it happens, we will not just affect those who are responsible for it. At the moment, it is affecting all of us. How may it go? I told the congregation they should prepare for an increase in fuel prices. Wọ́n ní ẹgbọ́n tó kàn wọ́n nìyẹn bó ṣe máa affect Nàìjíríà. Ṣùgbọ́n wípé káwọn wá máa gbé plákáàdì kiri pé káwọn èèyàn àwọn ọmọ dà sí o, àmọ́ ló sì dáa. Bó ti jẹ́ wípé àwọn ṣáìtì láwọn ò ní gbà, àwọn ó ṣèwọ́de, àwọn ọlọ́pàá náà sì ti dúró, wọ́n ti rẹ́dì fún. Ẹgbẹ́ ṣe ń táwọn League of Imams sọ sódà lọ́dọ̀ tèmi ó dáa o, at the right time. Náà sì sọ̀rọ̀ sí ẹjá gbé kùndùsì fún ẹgbà tán sọ àwọn alásọ̀rọ̀ sí yẹn pé wọ́n ìsọ̀rọ̀ ní ìsìn wọn ti sọ̀rọ̀ wọ́n ní kẹ́nìbọ́dì mọ́ dá sí bẹ́ẹ̀ bá sì dá sí ẹmọ́ gbèdé Èkó àwọn òmọ̀ sí kò sí tó kà wọ́n o nípa abẹ́ nígbà tán ti ń pa àwọn èèyàn ní Nàìjíríà Iran ò bọ́n dá sí o kò sí tó kà wọ́n pẹ̀lú tiwọn náà o ní kálukú ló ní country yẹn sovereignty yàtọ̀ sí sovereignty. Ẹjá tẹ̀síwájú ẹjá wá dọ́dọ̀ bàbá Mọ́ríkàs ó lọ́rọ̀ kan tán sọ nípa ọ̀rọ̀ tó wà nílẹ̀ náà ni bẹ́ẹ̀ náà ni wọ́n ń kìlọ̀ wípé kí ló dé tán fi ẹ̀sìn mùsùlùmí tán fi ń dá wàhálà lẹ̀ wọ́n ní kò sì sẹ́yìn àwọn àfáà oníjàgíjàgan táwọn náà wọ́n pa láriwo. Ẹjá gbọ́dọ̀ ẹ̀nu ọ̀rọ̀ wọn ti pẹ́ tán ti sọ ilé 2010 lọ́hùn náà ti sọ wọ́n sọ̀kan 2021 wọ́n sọ̀kan 2026 ṣùgbọ́n ogun àníráyè bọ́ gbogbo ẹ̀kànjà gbọ́dọ̀ ẹ̀ káàgé síra wọn. ẹ̀yin wo náà má ṣàbúrú mọ́ kí ni wàhálà ń bí èyí ni ẹ má hùwà burú mọ́ ẹ má sọ Islam lórúkọ tí ò da gbogbo ayé ló ń bẹ̀rù mùsùlùmí kiri nìsín. ẹnìkan ọmọ àfáàní tí ó gbajúmọ̀ dáadáa yìí máa ṣe wáàsí yìí máa ṣe kìnnìún gbogbo wáàsí rẹ̀ yìí bú ni yóò bu onísúfí yóò bu gbá yóò bu àwo àfáà ńlá kan náà wọ́n á lọ Saudi ọlọ́ṣẹ́ umra lọ́mọkùnrin yìí tó ń jáfa ó sì ní program kan tó ń ṣe ní Saudiya ní doctorate àbí nǹkan kan ló bá lọ sọ fáwọn ọlọ́pàá Saudi pé ẹlẹ́bọ̀ọ́lá ẹni ẹ̀ kí wọ́n mú o làwọn ọlọ́pàá bá mú nínú Kaaba wọ́n bá mú àfáà yìí wọ́n bá lọ dá àfáà dúró fún interrogation ní tó lé ní wákàtí méjì ọpẹ́lọpẹ́ ìjọba Nàìjíríà láti embassy ni wọ́n dá sí pé àfáà ńlá ni kì í ṣẹlẹ̀ bọ̀ sọ́dọ̀ sọ fún wọn pé oníṣúfì ni pé káfíìrì ni. àfáà yẹn wá àwọn ọ̀tọ̀ wọ́n ṣàgbà àfáà kalẹ̀ ọ̀rọ̀ tí mo ń sọ yìí ọ̀rọ̀ ẹ̀yìn àwẹ̀ nínú àwẹ̀ èṣí ní parí àwẹ̀ ẹ̀hún ni wọ́n bá dá àfáà dúró bí wákàtí méjì kan tó filẹ̀ àgbà tí ìjọba tí embassy clear ẹ̀ nígbà tí ó ṣe Nàìjíríà tẹ́tẹ́lẹ̀ sínú líìsì terrorist láyé ọlọ́wọ́n ẹgbẹ́ Nàìjíríà àmọ́ àjìnà sójú ìjọba Amẹ́ríkà báyìí látara àwọn ìwà politics ìwà religious crisis tí í ṣẹlẹ̀ ó wá di December 25 ọmọ Nàìjíríà wọ́n wá mú wípé ó fẹ́ bọ́ǹbù plane tó fẹ́ wọ Amẹ́ríkà gbogbo alamọ Mutalibu àbí kí ló ń jẹ nígbà wọn mú tí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe interrogation àáfàá tó sọ fún ìjọba ọlọ́pàá Saudi pé kí wọ́n mú àáfàá kan pé kèfèrí ni ó wà ní ẹni tó kà Allah àwọn wọ̀nyí náà làwọn tó máa ń pè oníṣúfì kèfèrí ni ẹni tí ó dárúkọ sí kèfèrí ni ẹni tí kìnnìkan kèfèrí ni àwọn ni wọ́n dá rògbòdìyàn lẹ̀ àwọn ni wọ́n dá wọ́n ẹ̀sìn mẹ́kíw táwọn yìí nìyí tọ́wọ́ ayé pé wọ́n mẹ́kíw ní gbogbo nǹkan táwọn yìí yéye wọn
àmọ́ kò lè yé wọn torí pé wọ́n ní nǹkan tán fẹ́ fi gbọ́. ní Kaduna state tí wọ́n bá wá síbí tíṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ àá fi ṣe útúbà ìgbà tí Yar'Adua kú tí wọ́n fẹ́ mú gbákejì tí wọ́n á mú gómìnà Kaduna làwọn bá bẹ̀rẹ̀ ní Kaduna ẹ̀ nígbà kíkiri yóò jẹ́ gómìnà kíkiri jẹ́ gbákejì àṣìṣe kìíní bíbá pé ẹ tó fẹ́ dá fìtínà lẹ̀ èwo ni kí ẹ sọ pé kẹ́nìkan má ṣe nílùú tó já sí pé constitution là ń lò secular state ni kí lẹ́yìn wò tó fi jẹ́ gbákejì ọwọ́ ajẹ́ tán ọwọ́ adébẹ̀ ẹ̀ wá yí pé ara ẹ̀ wá dá ẹ̀ dà lóru sọ ti wá débẹ̀ nísìn ẹ̀ yí pé ẹ̀ sí lọ́mọ state mẹ́ni àbí ẹ̀ sí ní abẹ́ òfin Nàìjíríà mọ́ ṣé ní táwọn wí fún inú ẹni yìí nígbà tí kìíní Amẹ́ríkà sì ránṣẹ́ sí Sudia wípé ẹni báyìí wọ́n ti kà á owó mọ̀ ìjọba Saudi ń dẹ́ ó wọ̀ lú báyìí dé wọ́n sọ páńpẹ́ sí lọ́wọ́ ni ó ń bẹ́ẹ̀ nísìn. Allahu Akbar. ó ń bẹ́ẹ̀ nísìn bóyá tán bá fi ilẹ̀ bóyá ní ìtòsí ń bí ìṣòro pé wọ́n ti fẹ́ torí ìgbọ́rù rẹ̀. Abalájọ tí bàbá ìkọ́ ọ̀tọ́ láwọn ò lọ Saudi mọ́ ṣé ẹ rí nǹkan ṣe fúnra wọn o ọmọ ìyá kan náà èmi ò tiẹ̀ mọ̀ pé ẹ̀sìn àwọn náà ní kàtígórì ẹ̀sìn àwọn kan shite àwọn kan ISF wọ́n ṣàpọ̀ lọ bẹ́ẹ̀ jáǹtì rẹ̀rẹ̀ kí ni bàbá ń gbìyànjú àti sọ láti 2010 ẹ bá ń kà á kẹ́ yọ kúrò ní ara wọn láti 16 years ago ni bàbá yìí ti ń sọ nípa wípé ẹ mọ́ fẹ̀sìn bà nǹkan jẹ́ ẹ mọ́ fẹ̀sìn mùsùlùmí dàlúrú o àwọn alálàáfíà wà àwọn tí àlàáfíà ò tó àwọn náà wà ń bẹ o ṣùgbọ́n àwọn tí ò lálàáfíà yìí gangan ni wàhálà wọn pọ̀ jù. ó rẹ káàbọ̀ padà ìjà wa lọ tààràtàrà sọ̀rọ̀ bàbá Ọbásanjọ́ lẹ́yìn tí bàbá ṣe birthday 89 birthday ni bàbá bá fohùn lẹ́ o pé àwọn ò tí ì ṣetán táwọn kú o pé ẹ ń bá fojú kú àwọn oníòṣàjú àwọn lọ o pé àwọn ò ṣetán táwọn fẹ́ kú báyìí ẹ má ka ọjọ́ àwọn ẹ fi ọlọ́jọ́ lẹ̀kùn mọ́ ka ọjọ́ ọlọ́jọ́ ń kájọ́ ẹ̀dá òfurà ìwọ tán ka ọjọ́ rẹ tí wọ́n náà ń ka ọjọ́ ẹlòmíì débò ni ọjọ́ tiẹ̀ ṣe wá kan tàwọn ṣé wọ́n ló dá wọn ni ìwọ kọ́ ló dá mi yé máa sọ̀rọ̀ bí Elédùmarè ìwọ kọ́ ló dá mi. wọ́n lórí tí bàbá Ọbásanjọ́ ń kọ́ fún àwọn tán pín lẹ́tà kan kiri nìyẹn wọ́n ní nínú lẹ́tà náà wọ́n kọ síbẹ̀ wọ́n ní the former president Chief Olúṣẹ́gun Ọbásanjọ́ has just said that at 89 years he won't die anytime soon pé kò sí kú lójú àwọn wọ́n ní wọ́n wá tẹnu àbùkù lu fake letter kan tí wọ́n náà ń pín kiri tán wá forúkọ àwọn sí pé àwọn làwọn kọ purportedly speaking about ikú àwọn saying they were only wasting their time because àìdè kan pé. The former president disclosed this on Wednesday while delivering a colloquium titled Burden and Blessings of Leadership, Reflections from Global Africa to the World, held as part of ceremonies linked up to mark his 89th birthday in Abẹ́òkúta. Wọ́n ní bàbá Ọbásanjọ́ sọ wípé ẹ ń bá ro kúrò mí àfọmọ́rọ́pọ̀ ènìyàn ò lè ro kúrò wá kó mú jẹgbé. Bàbá láwọn tí kú àwọn ọjọ́ wà bí àwọn òjò fàkú tó ra wọn nù Nàìjíríà táwọn dálẹ̀ àwọn fẹ́ tún ṣe wọ́n ní ẹ̀fà wọn láàyè. ó dá o ẹjá wá fẹlẹ́ ìkáfi pẹ̀kún rẹ̀ ní Abala ti Sanawole ẹjá yà lọ́dọ̀ bàdà Délé Farotimi wọ́n tún sọ̀rọ̀ míì wọ́n sọ̀rọ̀ já ń tán fojú wọn rí lọ́jọ́ sí tí wọ́n ní wọ́n wá abduct àwọn wọ́n à ń búṣe àwọn lẹ́kọ̀ọ́ àwọn àti bàbá Babalọ́lá mo wá ní mo bá ń gbọ́ tí bọ̀dà Délé Farotimi tó ń sọ wípé àwọn òràn èèyàn kankan ń ṣẹ́ o àwọn ò ní kéèyàn kankan kó bẹ̀bẹ̀ fáwọn ò dọ́là àwọn sì dúró lórí ọ̀rọ̀ wọn mọ̀ ní bẹ́ẹ̀ bá torí epo jẹsùn ẹ̀ torí iṣu jẹpo bẹ́ẹ̀ tí ẹ̀ràn Ọọ̀ni of Ifẹ̀ Ọọ̀ni dára wọ́n dìde wọ́n gbìyànjú Peter Obi náà wà ń bẹ àtàwọn èèyàn jankan tán dá sí ọ̀rọ̀ yìí wípé ọmọ wa náà ni ẹ̀jẹ̀ fílẹ̀ síbẹ̀ yóò ti tọ́dún kan ní ìsìn àbíjú bẹ́ẹ̀ lọ nígbà Délé sì ń tẹnu mọ́ wípé àwọn ò blọ́dì rán anybody iṣẹ́ o àwọn èèyàn bá ń pè wọ́n láláì mòore ọ̀dọ́ ọmọkùnrin èyí ò mòore wọ́n náà mòore bẹ́ẹ̀ tí ẹ̀ràn èèyàn ṣẹ́ náà wọ́n láwọn òrò wọn sẹ́lẹ̀ àwọn sọ àwọn tí mẹ́kọ̀ọ́ máìdì àwọn wípé nígbà tó ń gbé àwọn lọ 3 months làwọn sọ fún àwọn tí tó wá jí àwọn gbé
àwọn ọlọ́pàá àtàwọn wọ́dà wípé àwọn lò 3 months lọ́dọ̀ yìí o mo ní sẹ́ wá lò tó 3 months tó bá yín dá sí wọ́n náà fẹ́ kàn gbà wọ́n lọ ilé ẹjọ́ ẹ bá sì mọ fàdọ́ọ̀la wọ́n náà fẹ́ kàn gbà wọ́n lọ́sẹ̀ pé oúnjẹ bẹ́ẹ̀ ni pé inú bí wọ́n sì lọ bá wọn bẹ̀bẹ̀ ṣùgbọ́n àwọn èèyàn wá ń sọ̀rọ̀ sí yẹn pé aláìmoore ilẹ̀ fẹ́ yìí àwọn èèyàn bá yín parí bẹ́bí nǹkan bí wọ́n ní bẹ́bí Yorùbá ní pé òwe Yorùbá ló sọ pé àgbà ìwà lọ́jà orí ọmọ tuntun wọn nígbà tí àwọn àgbà wa dá sọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ tí ẹ pè wọ́n sí invite wọn ṣùgbọ́n wọ́n dá sí ṣé kò wá dá abágbà sí dá sí bọ́n bá tún dá sí ní ìsìn àwọn èèyàn ó tún máa bú wọn wípé ẹ̀ ń wọ ọmọ yín ràn wọ́n dá sí ẹ̀jẹ̀ agbọ́rọ̀ lẹ́nu bọ̀dà Délé. It was never about his person. Have you spoken to him since then? I never spoke to him before. We have nothing to discuss after. So throughout those days, we have nothing to discuss. I have nothing to say to the old man. I never had any problem with him as a person. But people went to him on your behalf. They didn't go on my behalf. They went on a face-saving journey of their own choice. Even Peter Obi? Peter Obi did not go to beg on my behalf. One of the first things I told Peter Obi, and I said so in front of at least 10 persons in prison when he came to see me, the first thing I said to him was that do not make the error of going to beg anybody on my behalf. You told him that? In prison. He came to the hearing of multiple persons in prison. Why would anybody be begging on my behalf? That would mean that everything I've labored for, the totality of my willingness to spend as long as it takes in prison would have been devalued. Why would I be what did I do to be begging anybody? That was how I was told that the Ooni and some people found some pilgrimage to Chief Afe's house and they claimed they were begging. I did not send anybody to beg on my behalf. The first I heard about the Ooni's excursion to Afe Babalola's house was on the news like every other person. Did you say excursion? It was an excursion. The moment I was dragged into it as if I was the one who sent anybody there, it became an excursion. But they cared about you. They didn't care anything about me. They cared about saving the face of the person they went to visit. They love you, don't you think so? Oh, please. Oh, I slept the deepest when I was in prison. The deepest? Yes. I slept the deepest when I was in prison. You had no worries. Why would I? There is no sleep that is better than the one where you sleep with a clear conscience. I knew in prison that I had no reason to be there, and I knew it was a matter of time before I'll come out. I told the people who were taking me to Ekiti on the way to Ekiti that I'll spend 3 months with you. That the worst that will happen is I'll spend 3 months. But after 3 months, I'll come out. Ṣé iná ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bọ̀dà Délé wọn láwọn òràn yẹn kankan gbogbo àwọn tó ń lọ wọn náà lọ sí excursion ni nígbà tí yẹn bá lọ zoo wípé kì í ṣe torí àwọn náà ṣe lọ o àwọn ò sì ní kíní fẹ́yàn kankan Ọ̀ọ̀ni tó wá lọ ń kọ́ wọn ní kì í ṣe torí àwọn náà ṣe lọ wọ́n ní wọn fẹ́ kí àwọn tú àṣírí Afẹ́ Babalọ́lá ni ó dá ìkí ló dé tẹ wá ń sọ̀rọ̀ bí aláìmoore báyìí ẹ fẹ́ fojú olóore gúngi ni wọ́n lọ sọ fún Peter Obi náà níṣẹ́jú àwọn yòókù tó wà nú ẹ̀wọ̀n wípé láyé ẹ mọ́ torí ìtàn bẹ̀bẹ̀ o wọ́n ní ṣùgbọ́n wọ́n lọ bẹ̀ nítorí kán lè dáàbò bo Afẹ́ Babalọ́lá lọ́wọ́ àwọn mo ní ó rẹ alágbàtàn ti wá bá yín bẹ̀bẹ̀ ní ìsìn kí ló ń dá yín dúró láti tún ìjà kẹtún jà pè kẹtún ẹjọ́ bẹ̀rẹ̀ kí ló ń dá yín dúró ẹ bá gbọ́ lẹ́nu nígbà tẹ́ jáde nígbà náà pé ẹni tí wọ́n lọ bẹ̀ nítorí yín wípé kò tí ì fàwé ìpẹ̀jọ́ ya o pé àwọn ẹjọ́ kan sì wà láwọn ibì kan o tí àwọn tó ń bá wọn ṣiṣẹ́ gbé yín lọ tán tí ìyọ kúrò pé ṣé ẹni tí wọ́n lọ bẹ̀ nìyẹn bọ̀dá yìí ẹ gbọ́ ọ̀rọ̀ wọn kò gbàbí kankan yé mi tó bá jẹ́ pé lóòótọ́ ni kí ló sì ń dá wọn dúró láti tún gbé Afẹ́ Babalọ́lá padà lọ ilé ẹjọ́. ọ̀nà àlẹ́ ti gbọ́ yẹn gbọ́ ojú kí lẹ fi ń wò wọ́n ṣé píríncípù ni àbí aláìmoore torí àyà ní bọ̀dá yẹn wà píríncípù dì ní kì í ṣe pé bóyá wọn moore wọn náà sì mọ síkírìtì ẹni tí wọ́n bá fà tán náà ní àtẹ̀sùn tán fi kàn mo ní bẹ́ẹ̀ tí wọ́n ṣe wá bá wọn parí ẹ̀yẹn náà wọ́n mọ̀ fojú bọ̀dá yẹn gbolẹ̀ náà nígbà yẹn tí bàbá yẹn fẹ́ bá wọn fà wọ́n sì wá dá sí tán bá wọn parí ẹ̀yẹ ó dáa ó tẹ at least wọ́n fẹsẹ̀ létọ̀ àyà ní inú bọ̀dá yẹn odò tá sì rí táwọn fẹ́ tú òtù mo náà sì lè continue bínú wọn àbí nígbà tó ní kọ́mọ́ bọ̀ bẹ̀bẹ̀ wọ́n ti wá bọ̀ bẹ̀bẹ̀ ní ìsìn wọ́n fi ọ́lẹ̀ ó sì ń yarí náà kó òòràn wọn lọ bẹ̀rẹ̀ ìjà míì padà bẹ̀rẹ̀ ìjà míì ìbánu ẹjọ́ àníní ìgbà lọ́nà abala ti Sanawole ní pápápá ẹjọ́ àtẹ̀síwájú ní abala èèyàn olólùfẹ́ wa abala comment section àròjọ mùsùlùkùn àyà pápápá ní ó yá wá kọ̀sọ̀dí àwa. mo máa tún kí káàbọ̀ sínú abala èèyàn olólùfẹ́ abala comment section mọ́ mi Yẹmí Ìgè wọn ní Òbésèré tún ti kú ó máa ṣe Òbésèré olórin kọ́ o mọ́ mi àṣàlàyé ẹ̀ lánàá o arákùnrin kan tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Òbésèré ní Oǹdó ó ní ó kú o
bá mi Oríọlá orí ìṣẹ́kọ́ ọjọ́ mẹ́ta wọ́n ní àyà chairman needs lie detector ó purọ́ dákú nínú ẹjọ́ rẹ̀ ire Oríọlá orí from Dallas Texas ìyẹn chairman òwà ó dàbí kí lórúkọ local government ń gan ní Rivers State tán fẹ̀sùn kàn lánàá. bẹ́ẹ̀ náà ni mọ́mí Janet Adégbẹ̀dẹ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi ọ̀wọ́n mọ́mí ẹ̀yin gan ògbọ̀pọ̀ lọ́wọ́ mi wọ́n ní ó tó jọ́ mẹ́ta gbogbo ẹbí aláyọ̀ àkó ìpamọ́ra o Ìgbòho ṣàkóṣùrù o màjàmọ̀sá làmà kíkanjú lóògùn yóò dáa fún ìmọ̀ mi o. ibà màámi ó yá yín lónìí wọ́n ní ògo ni fún Ọlọ́run lókè ọ̀run glory be to God in the highest. àyà mo successfully reach Afa Ismail Ademola kí ló sọ ó ní we spoke for 1 hour 3 minutes from now onward it's comment without prejudice àyà Kùndùsì. ṣé lóòótọ́ lẹ bá sọ̀rọ̀ mọ́ mi torí lówe lẹ̀ mọ́ sọ̀rọ̀ o bẹ́ẹ̀ náà ni mọ́ mi Dorcas dúró ló àtúnṣe wọ́n ní Tinubu àti Ìgbòho mọ̀ pé Tinubu is the last president in Nigeria gẹ́gẹ́ bí àdìtì àti Quran Mohammed kò sáyé rẹ̀ oníjàgídíjàgan ni from Providence Rhode Island kò dà ṣé mùsùlùmí lẹ́yìn ni. bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi Janet Adégbẹ̀dẹ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kú sẹ́wọ̀n mọ́ mi ọ̀yẹ̀yìn ẹ sọ fún Gbádébọ̀ kó lọ sí ìlú ẹ̀ lọ gbé àpótí ìbò ṣé pé gbogbo ohun tó sọ lánàá yẹn kò tiẹ̀ bá yín lé mo rí nǹkan pàǹtẹ̀ fi ránṣẹ́. ibà màámi wọ́n ní àyà just mere pushing she bite her tongue and mouth filled with blood ẹ̀jẹ̀ wọ́n ní the local government chairman lied unfortunately in that lawless place you are on your own that poor lady Ọ̀yọ́ ló wà. At Oluyemisi Abegunde wọ́n ní hope it was not this new IGP that said the bandit terrorists can be rehabilitated. Whoever wants the terrorists rehabilitated at this stage is a terrorist. Wọ́n tẹ lọ́ọ̀ sí irọ́ kì í ṣe Dìísù ló sọ bẹ́ẹ̀ o. bẹ́ẹ̀ náà bóyá ó sì sọ tèmi ò mọ̀. bẹ́ẹ̀ náà ni at A-class Abdullahi wọ́n ní they can only do that with Tinubu. What other leaders used to do, they will retire all the senior of their preferred candidate. Lóòótọ́ ni wọ́n ṣe máa ń ṣe nìyẹn. ṣùgbọ́n ká mọ̀ wò bóyá torí wípé insecurity tó pọ̀ lóde yìí bóyá wọ́n fẹ́ retain àwọn DIG. mọ́ọ̀mí Oyèmí Sàlá wọ́n ní mo kí yín Ọ̀gbẹ́ni Bobby àti gbogbo ẹbí aláyọ̀ ọmọ Fúlàní ní àfáà yẹn onígbéraga àwọn oníṣẹ̀ṣe ló ní orí àpèrè kí àwọn àfáà gba Saudi lọ máa jẹ ọba ń bẹ̀ wọ́n tẹ lọ́ọ̀bù sí a. bẹ́ẹ̀ náà torí ẹ̀ náà ṣe fẹ́ install gbogbo àwọn èèyàn wọn sórí àpèrè wọ́n fẹ́ sọba di emir bó ṣe ń lọrin. bẹ́ẹ̀ náà ni Akíndélé Ọlátẹ́jú wọn ní ibà Bobby tó ń wẹ̀ lódò tí gbogbo ọmọge tán yọwọ́ ọ̀sẹ̀ mi lẹ̀ ń ké sí orí mi sì ń wẹ́jẹ́ náà lówó wọn ní ẹ̀kú iṣẹ́ o Israel àti Iran ju àdó olóró nínú àwẹ̀. àwọn méjèèjì ò ṣe àpọ́nlé fún oṣù ìrònú pìwàdà wọ́n fi gan ti bú sẹ́rìn àyùbá mi wọ́n ti bú sẹ́rìn great oscotec great from UK yọ̀ọ́yọ̀ ìjàre àwọn tèmi gangan láyé alálùmọ́lẹ̀ bá mi Akíndélé Ọlátẹ́jú ibi tẹ́ ẹ tún gbé mi lọ yìí èyí gan-an ẹ ń fi wọ́n pawẹ̀ dẹ̀ ní òun àwẹ̀ kò sì yẹ kán jà nú àwẹ̀ lóòótọ́ yẹ kán sọ́dẹ̀ yìn àwẹ̀ sọ́mọ̀ gbàwẹ̀ náà báwọn bó bọ́lá ti ní okun tó fi ń ju àdó bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Amazing Grace wọ́n ní bí ìwọ bá ṣe eré ara kí ó wà ya òbí why offended and beating the innocent teacher. wọ́n ní the Lord will avenge the teacher and all innocent students deprived of comfort wọ́n tẹ love ṣe màmá sójà àgbà. mọ́ọ̀mí olórí Ìbírónkẹ́ wọ́n ní àti olórí Sadélótò General Bobby ayọ̀ ní ayọ̀ rẹpẹtẹ mọ́ọ̀mí wọ́n ní ẹni tí ó pe ara rẹ̀ ní Gbádébọ̀ favour wọ́n ní favour ni mọ́ọ̀mí ti bá fi favour sí ọmọ Ìbò ni kí ó lọ ilẹ̀ Ìbò lọ ṣe gómìnà Oòduà nation ogbemba kí ire kábìtì wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu mọ́ọ̀mí láwọn ò gbọ́ pa wọn ò gbọ́ nǹkan kan nínú ogun tó sọ wípé ẹlẹ́yàmẹ̀yà la fi ń tò ní ìsìn bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ Ọmọ́táyọ̀ Akínúsì wọ́n ní òbí mo fẹ́ kí ẹ lọ gbọ́rọ̀ lẹ́nu Yorùbáwì nǹkan tí àwọn mùsùlùmí fi ojú ẹ̀ rí nígbà tó sọ wípé òun kò sí ẹ̀sìn mùsùlùmí mọ́ kó tó kúrò ní ìlú Nàìjíríà ó yé mi ìṣe máa ń parọ́ oríṣiríṣi náà mọ́ tán gbé arábìnrin kan wá tán parọ́ mọ́ Yorùbáwì nígbà yẹn mo wo sóńgbà náà nǹkan tí dorí YouTube mọ́ sọ̀rọ̀ púpọ̀ ni àwa náà mọ̀ sẹ̀ dorí YouTube kò mọ̀ pé abẹ́ ẹ̀rọ lọ́hùn. Ọlọ́run ẹ̀yin lẹ ní ògo yìí mo dá padà ó wá dàbí nípa àti ń sọ̀rọ̀ lórí YouTube tipẹ́tipẹ́ Facebook làwà ń gbà náà abẹ́ẹ̀rí ń tán fojú arákùnrin yẹn rí mo tún fọ́nrán yẹn play torí ẹ̀ ló tún jẹ́ ń tún play lónìí pé ṣé wàhálà wà nù ẹ̀ mo wá rí bẹ̀rẹ̀ níbi tí ọmọ ìyá rẹ̀ ti ń sọ wípé òun lòún fẹ́ já ilé rẹ̀ ó gbọ́dọ̀ ṣẹ̀sìn ẹ jẹ́ ń dúpẹ́ lọ́wọ́ bá mi tán fún wa lówó YouTube sọ̀wédowó YouTube rèé Délání Ọ̀wọ̀ mo rí èèyàn tó forúkọ jọ bàbá wa Orlando Ọ̀wọ̀ yóò dáa fún yín o owó ọmọ bọ̀wọ̀ fún yín láṣẹ Ọlọ́run àdúrà kan tí wọ́n ṣe nù ṣùgbọ́n yóò gbalẹ̀ gbọ́kó owó yóò mọ bọ̀wọ̀ fún yín yóò mọ tẹríba fún yín gẹ́gẹ́ bí orúkọ yín
owó dọmọdọ yín nù kẹ́ mọ̀ pé ránṣẹ́ bẹ́ẹ̀ náà ni mọ́ mi abẹ́ akíṣe mọ́ ìyáálé gbogbogbò wọ́n ní Obi mi ò mọ̀ dúró mọ́ mi títí láyò Ìbánjí wọ́n ní Obi ọ̀rọ̀ ìlú yẹn kò ṣeé máa sọ pẹ̀lú òfin wèrè tí kò ní ẹsẹ̀ ńlẹ̀ o ṣé ó dára kí arìnrìn-àjò máa rí ìdánidúró pẹ̀lú súnkẹrẹ fàkẹrẹ àwọn ìranù dédé very poor mo gbọ́ pàrẹ Tinubu ti ní kán yàwé cashless dànù kán jẹ́ káwọn èèyàn rìn bó ṣe wù wọ́n bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Alhaja Modina Solomon wọ́n ní he should be terminated ASAP what ìsọkúsọ chairman is this he is a thug wọ́n làwọn ò gba gbogbo irọ́ tó wá pọ́nléwé fún wa lánàá bẹ́ẹ̀ náà ni báàmí Mori Adéyẹmọ wọ́n ní Obi that minister Miami has been tarnishing his image and at the same time spoil the confidence reposed in him by the public. Mọ́ọ̀mí mo dúpẹ́ ta ìwà wàrà ayé wọ́n ní bọ́bí mi ò wọ́n mọ́ọ̀mí ẹ gbọ̀pọ̀ lọ́wọ́ mi ò wọ́n ní ẹ kú iṣẹ́ àtàárọ̀ o Olúwa máa bá wa ṣe láṣẹ Èdùmàrè àmì àwa tún ráàyè o Olúwa pín wa lérè kò sí ọgbọ́n tó lè dá kò sí wa tó lè wù tó lè fi táyé lọ́rùn o bẹ́ẹ̀ ni o ilé ayé fúngbà díẹ̀ ni o ọmọ aráyé ẹ ṣe eré o ire o from New York City bẹ́ẹ̀ náà ni bá mi Nurudeen mo gbé fúnra ni o mọ́ mi náà fi eré sí tiyan náà bá mi Nurudeen Murtala àwọn náà bẹ́ẹ̀ ni bọ́bí tiwa ibà àyà ibà tí ń kó mìíràn tí ń kó yọ akó ìpàdé ọlọ́mọ ilé ṣùgbọ́n lórí ọ̀rọ̀ brọ́dà yín Mufti Ìwò Ọlọ́run yóò dáríjì yín odidi Mufti Ìwò ẹ̀yin náà wọ gbogbo ẹnu rẹ̀ lánàá tí ń wọṣẹ́ wọ́n bú sẹ́rin ayọ̀ ire o from New York City àwọn òfin bó ara bú o ń taari lásán o bẹ́ẹ̀ náà ni bá mi Kenny boy wọ́n ní Mr. we are okay if you dare you will do the same mi ò mẹ́ntàn kọ lẹ́tà sí omi mẹ́ntẹ́ ń bá wẹ̀ ntẹ́ rẹ̀ fresh mọ́ mi mẹ́rin òdùnnú ìtìmí nìkan wọ́n ní àyà mi tó super òdodo ọ̀rọ̀ ni arákùnrin wa yìí ń sọ nípa Jákàndé tiwa o kò sí ẹni bíi Jákàndé lẹ́kọ̀ọ́ ilé ìwé ìjọba ní gbogbo àwọn ọmọ rẹ̀ lọ ilé rẹ̀ ní ìlú Péjú ló gbé títí tó fi kú iṣẹ́ tí bàbá Jákàndé ṣe kò lẹ́lẹ́gbẹ́ o iṣẹ́ wa dá àwọn tí bí ní ìsìn àwọn olówó náà ń dá lóhùn Obi àáfà alágbàjì tó ní òun kì í ṣe ẹlẹ́bọ bá mi Mori Adéyẹmọ ni mo padà sọ́dọ̀ wọn ní ṣùgbọ́n ṣé kì í ṣe àwọn ẹlẹ́bọ ló ní ewé àti egbò tó fi ń ṣe nǹkan sára rẹ̀ alábòsí lásánlàsàn nìyẹn bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Adésọlá Ọládèjì wọ́n ní kí wọ́n mọ̀ pa wọ́n ní o àwọn ìránù ò gbà fún Saudi Pakistan ìkan náà ni gbogbo wọn iṣẹ́ kan náà mọ́ọ̀mí ìkà ní ìránù yìí o ẹ̀rí tán dojú kọ Saudi ní ṣẹ́dá Saudi ló ṣẹ̀ wọ́n ni a sì wà aráàlú mùsùlùmí kankan kan sọ̀rọ̀ kan gbèjà Saudi ìránù náà ń gbèjà Saudi náà sì mọ́ lọ lọ́dọọdún rẹ̀ sọ́kò ló àṣetàání Amẹ́ríkà yìí ló sì ń sọ lọ́lọ́run lò tán sọ Saudi bẹ́ẹ̀ ni nípa military might Amẹ́ríkà ó wà lẹ́yìn Saudi Amẹ́ríkà náà wá sọ dọ̀tà báà mi kò sí ìranù mo ti dọ́dọ̀ yìí bó lójú ọjọ́ ní Kuwait kínílẹ̀ wa Qatar Doha ṣé gbogbo ẹ̀ ń lọ bá ṣe kọ̀wé rẹ̀ nǹkan ò ní iṣẹ́ mi yín ẹ̀ mọ́ wọ̀rí. àdó olóró ní mẹ́nu ọ̀nà yín wọ́n ní Obi mo lù yín lọ́gọ́ ẹnu ẹ̀sẹ̀ àwòbá mi ẹ kú iṣẹ́ this Reno is pure definition of anywhere belle face his many inconsistent words really shows that he is looking for what to eat wọ́n dẹ̀ ti wá gbé oúnjẹ fún ṣùgbọ́n wọn àti ìsáàfù ẹ̀ kò sóúnjẹ abọ́ nìkan náà gbé wájú rẹ̀ àbí gbà tó bá fẹ̀yàn sí ambassador kò sí kankan nù wọn tó máa resume sí ambassadorship wọn nínú first term yóò di second term olódò dẹ̀mọ̀ ni ó task gbogbo wọn ni ó fòye yẹn tù wọn lójú ni gbogbo wọn ló máa ṣiṣẹ́ fún wọn máa ṣe iṣẹ́ oyè tán jẹ olódò dẹ náà fi ń ṣe olódò dẹ sáàfù tébù ó pe gbogbo wọn sí round table wọ́n gbé abọ́lẹ̀ wọ́n gbé gbogbo ẹ̀ lẹ̀ kò sóúnjẹ nù ẹ̀ fúnra wọn náà ṣiṣẹ́ oúnjẹ wọn bẹ́ẹ̀ náà ni mọ́mí Abíọ́dún Sínáwó báàmí Abíọ́dún Sínáwó ní Obi àtàyà long time ago we were coming from Abẹ́òkúta in between Ṣàgámù to corner to Lagos highway we have flat tire my drivers match 2 oranges àwọn kìíní ló ju kìíní yẹn sí ojú ọ̀nà wọ́n fẹ́ fi dá yín dúró ni. Of both sides 2 tires were flat I stopped the police to help okay ẹ̀yin dúró ọ̀dà àárín ìgboro tí ẹ̀ ní mọ́tò tá a rí lánàá tí táyà ẹ̀ ti fọ́ tó fẹ́ fi wíìlì ẹ̀ tó fẹ́ fi ba títì jẹ́ bó ṣe ń gbé lọ yẹn gan ń ba mọ́tò yẹn sí ó ń bàjẹ́ sí ó ṣeé ṣe kó change gbogbo ríìmù wíìlì yẹn gan. bẹ́ẹ̀ ni at Prince Gabriel wọ́n ní Dr. Abati stop quoting Nigerian laws stop deceiving yourself because the laws are not applicable to rich and powerful
Nigerians, the country is uncivilized. Wọ́n fi òfin Nàìjíríà mẹ̀kúnnù nìkan náà fi ń mú mọ́lẹ̀. Mọ́mí Kudirat Ọláníyẹn kújọ́ mẹ́ta wọn ní Ọ̀gbẹ́ni Bobby well done tí Sunday Igboho bá tó bá dalẹ̀ kí àwọn náà kọ́ ilé sí inú dírọ́ọ̀mù. Yorùbá no going back wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Mọ́mí Olúfúnkẹ́ Fájùmọ́lú wọ́n ní Bobby, I'm happy to hear all that rain or mockery. Why Seyi Tinubu was standing beside him listening to all he was comprising between Bat and Jonathan. Aráyé rántí èrò ọ̀run. Seyi was ashamed of himself. Wọ́n ní ṣe bí Bat dìde ogun sí Jonathan lásìkò ìjọba rẹ̀. Renewed hope ti di renewed ṣege fún ọmọ Nàìjíríà both home and abroad. Àwa tí a wà lẹ́yìn odi ló ń ṣiṣẹ́ fún oúnjẹ tí àwọn ará ilé ń jẹ wàhálà sí ń bọ̀ lórí ọ̀rọ̀ tax implementation. Bẹ́ẹ̀ ni Mọ́mí Adésọlá Ọládèjì wọ́n ní ẹ̀mẹ́ta ni wọ́n mọ́ kúnlẹ̀ fún Emir kí wọ́n mọ̀ rí àwọn ọba wa fín o. Mọ́mí Florence Aládé wọ́n ní bá Valentino Milenke sí ó yẹ kí wọ́n mọ̀ pé ẹ̀sìn bàbá ògbọ́mọlá ohun tó bá wọ ẹlẹ́nu ni kó fẹnu rẹ̀ sọ lórí ọ̀rọ̀ CSI kò lè yé wọn ohun tí àgbà fi ń jẹ́kọ́ abẹ́ ìwé ló wà Oòduà àgbèwá o kò ní gbọ́dàlẹ̀ Oòduà national government àwọn tẹ̀lọ́ọ̀sì àti nǹkan panu. At Sunday Ogun tó àṣẹ wọ́n ní handsome Mr. Bobby ẹ kú iṣẹ́ takuntakun more strength to carry on. Amen, you are handsome too bá mi gbogbo ala handsome lọ́kùnrin. Torí ẹ̀ náà làwọn beautiful ladies kò sàrúgbó ń bí náà ṣe ń gbà tíá. Praise Bello wọ́n ní respect to you Mr. Bobby, I respect you double bàbá mi. Mọ́mí Abáláńlé Ògúndọ̀lá wọ́n ní ọ̀rọ̀ òmìnira kìí ṣe àjàkú akátá àwọn ènìyàn kìí fi ọ̀rọ̀ ru ara wọn wò ṣé bí wọ́n ṣe ti CSI mọ́ ẹ̀yìn odi yẹn ni wọ́n fẹ́. An adage says Rome was not built in a day. Freedom should be a gradual process. Obi let them say. Orin bàbá wa King Sunny Adé ló wá sí mi lọ́kàn. Wọ́n lè máa sọ̀sọ́kúsọ fi wọ́n sílẹ̀. Let them say. Mọ́mí tó iná rí wọ́n ní Lika mobile is better than Lebara in UK. Lika yẹn ni mo lò nígbà tí mo wá in fact síìmù ẹ̀ ó ní mo fi ṣe íńtánẹ́ẹ̀tì nìkan ni omi ò lè fi call nígbà tí mo wá UK íńtánẹ́ẹ̀tì nìkan ni. Àdúgbò mo lẹ wà náà n ò sì rí yín nígbà tí mo wá. Bẹ́ẹ̀ mi Kẹ́hìndé Òṣèré Sàlẹ́mọ̀ ọmọ òwò olódò ọ̀bọ̀ máa tẹni gbọ̀lá wọn ní ẹ̀ka lẹ́sà ọ̀ bàbá mi Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ takuntakun sẹ́mi yín ogun ní agbára gbogbo àwọn alálẹ̀ àmì ilẹ̀ Yorùbá pátápátá o àti tiyín àti tẹ̀bí yín àtẹ̀yìn náà gbogbo wa lèmi wá ogun Yorùbá nation no going back. Mọ́mí Stella Ògúnbàjò wọ́n ní Ìgbòho ṣọ́kárẹ́ ọmọ àgbà ìbùkún ní fún ọmọ ọ̀dọ̀ náà tó fi ọgbọ́n ṣe bẹ́ẹ̀ ni bàbá ó yé mi náà oore ni a fi ń san oore. Ẹ ti ẹ̀rí ńgbà tí mo rí presidency tó jẹ́ páwọn náà tún ń gbèjà Sunday Igboho níbi táwọn Fúlàní àtàwọn Ìgbò tó ti ń fi Sunday Igboho wé Kánú presidency ló tún ń gbèjà rẹ̀ ẹ̀ wá ní kó mọ̀ mọ́ oore ọgbọ́n nínú ọgbọ́n náà ni oore ti jáde. Mọ́mí àmì bá mi Clement Ọládẹ̀jọ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ènìyàn bí àparò ni ọmọ aráyé ń fẹ́ bẹ́ẹ̀ ni tí bàbá Akíntóyè àti Mr. Sami Japan kò bá tí ì sọ wípé Adéyẹmọ dalẹ̀ wọn kí olúkúlùkù lọ gbẹnu dákẹ́ wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu ènìyàn bí àparò lọ́mọ aráyé ń fẹ́ o ẹ bá ń kọ́ tán. Mọ́mí mo súnmọ́ lọ́wọ́ olíwo ẹ̀yin ni mo gbé orin yẹn fún wọn ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan ọkọ̀ àwasí sí màmá Ọlọ́run kò ní jẹ́ kí abá ajínigbé dúnàdúrà nínú ilé aláyọ̀yà mi o. Ààrẹ nù ẹlẹ́nu màrímà jẹ́ kàríkà ṣọ́ọ̀pù wọ́n ní ẹjọ́ sí àlfà ti di Ọlọ́run ní ẹ̀yìn àfà ìṣá. Mọ́mí mo rí love tẹ̀tẹ̀ sí a. Mọ́mí Yẹmí Gè wọ́n ní adúpẹ́ lọ́wọ́ social media ó ga ó tó ń tú àṣírí wọn. At Mississippi Power, when anyone that talking ìsọkúsọ about Sunday Igboho doesn't know what they are doing, all the true sons, daughters and mothers and fathers of Yoruba will support Sunday Igboho. Mọ́mí Agnes Ọ̀ṣọ́adé wọ́n ní ìlú Ògìdìgbò tí ọlọ́gbọ́n ń jó tí ọ̀mọ̀ràn sì ń ṣe tirẹ̀ ní bàbá wa Sunday Igboho ń lù ó ọ̀pọ̀lọpọ̀ abẹ́ẹ̀ni Yorùbá nation no going back àwọn tẹ̀lé ọ̀sẹ̀ àti nǹkan pa nígbà wọn fẹ́ pa ni ẹlẹ́ni síta wọ́n lè kó nílé wọ́n fẹ́ pa síta bàbá yà lu ọpọlọ wípé ó dáa ń tà ń sekú. Mọ́mí Mọ́súnmọ́lá Olúwo tèmi nìkan wọ́n ní Bobby mi irọ́ gbà ní alága ìbílẹ̀ ń pa kí ni àbúrò rẹ̀ ló ń lù fún wọn ní ara àsìlò agbára tí wọ́n máa ń ṣe ní Nàìjíríà nìyẹn. Ìgbòho ṣá máa jayé ẹni sòó bí ọba ó dáa Yorùbá nation à ń retí rẹ o. Àní inú ń bí àwọn ọ̀tá Sunday Igboho náà tí wọ́n ń kọ orin ọ̀tẹ̀ wọ́n mọ̀ pé lè wálé wọ́n mọ̀ pé wọ́n mọ̀ bọ́n lójijì. Mọ́mí mẹ́rin òdùnú ìtèmi nìkan wọ́n ní òbí ìtèmi nìkan àtàyà mi gidigba. Ibà múlùdùn of Yorùbá nation káfàtà mọ́mí ẹ ṣeun wọ́n ní mo kí IGP tuntun ẹ ò ní ṣíṣe o. Olúwa máa lò yín fún ìgbélékè ilẹ̀ ọmọ odò àṣẹ
ayọ̀wọ̀ ní ìdìbàjẹ́ àmì ayọ̀ ikú iṣẹ́ wọn tẹ́lẹ̀ ọ̀sẹ̀ Oòduà nation no going back. bẹ́ẹ̀ náà ni at Christiana Mustapha mọ́ọ̀mí ní ẹ̀ka ilé Ọ̀gbẹ́ni Bobby Nàìjíríà kò ní ṣẹlẹ̀ sí wa o. nǹkan ò ní sẹ́mi wọ ibi alẹ́ ibi ọ̀sán ibi àárọ̀ kò ní pa gbogbo àwa ọmọ Yorùbá ó dàárọ̀ o ire o wọn tẹ́lẹ̀ ọ̀sẹ̀ àti nǹkan panu o. mọ́ọ̀mí Michael Junior wọn ní èmi ní Tóyìn Michael also known as Hallelujah láti Sùlérè ibà gbọ́n má bí wọn ojú Fúlàní àti Ìgbò àfẹ́ bó wọ́n fẹ́ lá àwọn wèrè nígbà tí Sunday ń jẹyà wọ́n rí. ẹ̀yin tẹlifíṣàn Sunday wà ẹ̀yin Tinubu ni. mọ́mí Florence Alade wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby lobby ibà Sanawole ibà ìbọ̀bọ̀ àyà ń kọ̀ àyàwó ẹ̀kú iṣẹ́ òní Wike tó ń gbó bí ajá kiri ní stéètì rẹ̀ ó burú jáì báyìí ó kí ló dé tí àwọn olóṣèlú fi ní ará ìlú lára báyìí ilé tó lọ Oòduà nation no going back wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu o. mọ́mí Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ṣé Kùránù ní àdó tí wọ́n ń wé mọ́ sùkú wọn ìfúnpá àti ìgbádìí ṣé ìyẹn náà wà nínú Kùránù alábòsí ni wọ́n tẹ lọ́ọ̀bù sí a. bẹ́ẹ̀ náà ni àtàdépọ̀jù Adémọ́lá bá mi ní aláyọ̀ wa ẹkú ìyànjú ẹkú iṣẹ́ takuntakun kò ní rẹ̀ lórúkọ Jésù àmì bàbá Sunday Igboho ọlọ́gbọ́n ìbùkún ni fún ọmọ ọ̀dọ́ náà tó fi ọgbọ́n ṣe wọ́n tẹ lọ́ọ̀bù sí àti nǹkan panu. at Michael Junior wọ́n lé mi ní Tóyìn Michael also known as Hallelujah afẹ́ kí Sunday Igboho súnmọ́ aláàánú ẹ̀ Tinubu àbí ṣé owó tó wà ní báǹkì ṣé kìí ṣe bàbá Tinubu ló máa bá yanjú ẹ̀yin ìkà ẹ wá fẹ́ kó súnmọ́ bàbá Tinubu ẹ̀yin ọlọ́tẹ̀ ẹ fẹ́ kú. ẹ má dán lóhùn àwọn kan tí ẹ̀ ń tọ́ kiri wọ́n ní ń tọrọ owó ń ṣalágbé kiri ẹni ẹlẹ́ni kò síṣẹ́ kò sàbọ̀. ẹjẹ́ ẹjọ́ rẹ̀ gbẹ̀tọ̀ rẹ̀ mọ́ọ̀mí Stella Ogunbàjò mo rí pọ̀ yín lónìí pọ̀ mọ́ọ̀mí anáhùnsó pẹ́ta ti rí pọ̀ lọ́dọ̀ yín o Sunday Igboho ṣá ayọ̀ yín kò ní yẹlẹ̀ bí ibi tí ẹ bá ń lọ ni mò ń tẹ̀lé yín lọ that is the game of ayínike and ayínipadà yóò dáa fún yín. mọ́ọ̀mí Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mọ́ọ̀mí tó ti rí nǹkan kan tó pa wọ́n lẹ́rìn nù. àtẹni Ọláfọláwíyọ́ wọ́n tẹ lọ́ọ̀bù rẹpẹtẹ sí àti nǹkan panu. mọ́ọ̀mí Tóyìn Nọ́rì wọ́n ní if they were in Igboho's shoe what would they do kán wá sọ. mọ́ọ̀mí Josephine Aláwìyé grandma láti London wọ́n ní Oòduà nation no going back soonest by the power of America wọ́n tẹ lọ́ọ̀bù sí àti nǹkan panu from London. bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Christiana Mustapha wọ́n bú sẹ́rìn wọ́n gbé dùrù wá wọ́n gbé lù wá gìtá náà wà ń bẹ̀ wọ́n ní ó gbáyé iyọ̀ Èdùmàrè gbáyé iyọ̀ kò mí o wọ́n tẹ lọ́ọ̀bù rẹpẹtẹ sí èmi nìkan wọ́n ní I love you so much I love you too mami. at Kate Kokunaya jọ ìṣẹ́kùjọ́ mẹ́ta wọ́n ní Islam is never peaceful irọ́ gbogbo wọn kọ́ peaceful wà ní àwọn tó jẹ́ ti Yorùbá they extremely violent why all this bedsheet on his head. mọ́ọ̀mí Tóyìn Nọ́rì wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ káwàtà aáyán ló wà lórí àwọn northerners ìwà láì aáyán ń jẹun lórí wọn. bámi Clement Ọládẹ̀jọ wọ́n ní ẹ̀ka alẹ́ ìbà ọkọ̀ ẹlẹ́yà àti ìbà wòlíì pupa ọ̀rọ̀ olóyè Adéyẹmọ káfí ẹnu adákẹ́ ni ènìyàn bí àparò ní ayé ń fẹ́ o wọ́n ní àwọn mélòó ló fi owó ránṣẹ́ sí olóyè lẹ́yìn òdì wọ́n tẹ lọ́ọ̀fù sí a. bámi Olúadé Ṣínà wọ́n tẹ lọ́ọ̀fù rẹpẹtẹ sí amórí adé wọ́n gbàdúrà sọ́lọ́run náà àbí ẹ máa bá ń fi ìyìn kún ẹ máa bá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. mọ́ọ̀mí Fúnmilọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ wa ibà gbé wọn débẹ̀ kú iṣẹ́ takuntakun akí gbogbo àwọn bàbá wa àti ìyá wa oṣù March happy birthday to them Obi love you wọ́n tẹ love sí àti nǹkan panu. mọ́ọ̀mí Dorcas Jalo wọ́n ní ẹ̀ka alẹ́ bí aláyọ̀ brọ́dà mi Ọ̀gbẹ́ni Bobby àtàyà wa o wọ́n tẹ love sí àwọ̀ láti Netherlands. báàmí Adétáyọ̀ Adégẹyè wọ́n ní Obi ẹranko ní ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí tó wà nílùú Nàìjíríà yẹn kò sí òṣèlú mọ́ ọ̀jẹ̀lú ní gbogbo wọn ìbùkún ní fún orílẹ̀-èdè Oòduà from Newark New Jersey USA wọ́n tẹ love sí a. bẹ́ẹ̀ ni báàmí ogbó abẹ́wọ̀ wọn ní ẹranko gbà ní ọ̀pọ̀lọpọ̀ nínú olóṣèlú Nàìjíríà thanks Olódùmarè for the intervention of camera and social media àti íńtánẹ́ẹ̀tì ẹ kú iṣẹ́ takuntakun o ẹ̀gbọ́n mi ó bí àbá mi mi lẹ́ ń pè lẹ́dùn ẹ̀ ọmọ kìíní mi o bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu gbogbo lẹ́jọ́ alọ lórí ìkànnì. mọ́ọ̀mí Victoria Abádéjọ wọ́n ní ibà ìfẹsùnwápọ̀ it's shameful and pathetic to see this kind of building in Rivers State as school wicked children's school abroad while he goes around pocketing Rivers money. Allegedly the politician will not die well o tójú kámẹ́rà mo ti bá yín fà allegedly sí o wọ́n tẹ lọ́ọ̀fù sí a àti nǹkan panu ẹ̀rí kíní ẹ̀ tó ti ń gbéra wáìnì ó ti di 5 bí ó wàá fi dọ̀la weekend báyìí ó lè jẹ́ 10 náà fi ránṣẹ́ sí a. bẹ́ẹ̀ náà ni báyìí mi fọ́lọ́ sọ́ta nímọ̀ làwọn ní Ọ̀gbẹ́ni Bobby irú chairman local government tí irú ẹni ibi báyìí tó bá gba location yóò sọ ara rẹ̀ di Ọlọ́run
ọlọ́run yóò jẹ wọ́n níyà ẹ kó ètò wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu ọlọ́run ní tó bá mi o. mọ́ọ̀mí dọ̀kásì jáde wọ́n ní orí gbogbo àwọn olórí jákujàku yìí ti gbálẹ̀ gidi gan-an ni o they should do the needful if they feel ashamed àwọn rádaràda rédèrèdè ṣí ọ̀ wọ́n top down fún wọn. mọ́ọ̀mí Stella Odele ìbéèrè kan náà làwọn náà béèrè wípé ṣé skul táwọn ọmọ wọn ń lọ labroad ṣé bó ṣe ríre ó yẹ kán suspend ọ̀gá tó kó tọ́ọ̀gì lọ lu ẹni ẹlẹ́ni ìwà ìbàjẹ́ gbáà ní mo rí love tẹ̀tẹ̀ ṣe a. mọ́ọ̀mí Hanansu mo ti rí pọ̀yìn o mo ti ń retí pọ̀yìn pọ̀pọ̀pọ̀ wọ́n tẹ love àti nǹkan pa no donation no going back. mọ́ọ̀mí búmíbúmí Krista ìbejì mọ́ọ̀mí Fọláwíyọ́ wọ́n tẹ love sí a àwọn méjì náà wọ́n tẹ love nìyẹn wọ́n ní sọ kankan love wì ní. ṣùgbọ́n mọ́ọ̀mí Fọláwíyọ́ máa ń fi nǹkan panu sí tiwọn wọ́n study gbogbo wa bẹ́ẹ̀ sì mọ́ study mi lèmi náà sì mọ́ study yín. n ò dúró ẹ̀mí ọ̀gá ẹlẹ́yà mi ẹlẹ́yà tẹ́mu bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ bá mi Abdidan Makafi wọ́n ní OB both state police and federal police are under Ministry of Internal Affairs to oversee their activities they are both not above the law. mọ́mí ìyáàfin Fọláyé wọ́n ní OB àyà ìbá òtítọ́ lójú ẹ̀ ní o ìrọ̀mọ́ dání kulẹ̀ ní orin àwa tí à ń retí Oòduà nation nìyẹn o àwa tó dúró dolúwa a ó tún agbára wa ṣe o a ó fi ẹ̀gòkè bí ìdí a ó dúró kì yóò sì rẹ̀ wá a ó rìn ààrẹ kò ní mú wa bẹ́ẹ̀ ni o mọ́mí ẹ ṣeun káláyé wà ní wọ́n mọ̀ fi gáàpù sí láàrin. mo rí ọwọ́ ìfẹ́ tẹ́ẹ̀nà sí àbá mi Adétáyà Adékẹ́ wọ́n ní OB mo gbé kùndùsì fún olóyè fún ìgbésẹ̀ rẹ̀ ẹ máa wo bí ọ̀rọ̀ Yorùbá nation yóò ti yá kíákíá torí olódòdẹ gbọ́ ohun àwa ọmọ Yorùbá báyìí. ó dá ẹ̀ka àbọ̀ padà àyà ń fi mí ṣe yẹ̀yẹ̀ ń bí ó ní ibà kọ̀stọ̀díà tí mo fi gbé wọlé kọ̀stọ̀díà náà ni àyà ń wọ̀ràn tí èbó yẹn níjàre wo wọ́n bá ti rí tí mo sí èbó ló bá wọn tí mo gbé fúnra wọn mọ́ wọ̀rí ní tiẹ̀ àwọn gbé èbó lura wọn ni ó dá àwọn ìjókòó fẹ́rẹ́gẹ́dẹ́ kẹ́ ẹ wá nǹkan jókòó lé ọjọ́ wo la ṣe thank God this Friday ní last week ọ̀la tún ni thank God this Friday mi abẹ́rẹ́ pọ́lọ́jọ́ ń kájú ẹ̀dá òfura ó dá àwọn bẹ́ẹ̀ náà ni ẹ wá nǹkan panu sẹ́wọ̀n sọ̀rọ̀ àjíjà ẹ bá pín bá dénú yín bọ́ bá dilẹ̀ ẹ bá fi sọ̀wọ́ sáwọn olólùfẹ́ yín mọ̀ràn yín náà kó mọ́ ju 5 lines lọ́wọ́ bá ti kọjá 5 lines àgbàlẹ́sà dojú ni alákọ̀ọ́kọ́ tá a fi bẹ̀rẹ̀ nú ìròyìn tó níbi tá a ti máa fẹ́ lójú tá a ti máa wálẹ̀ jìn lórí àwọn àkórí ìròyìn tá a ti mẹ́nubà ẹ já lọ sọ́dọ̀ ìkànnà àwọn scholars Islamic scholars tó ní ominú ń kọ àwọn wípé ọkàn àwọn pòrúurú lórí báwọn ṣe gbọ́ wípé ọ̀gbẹ́ni Amẹ́ríkà ẹ̀ ó fẹ́ wá scrap sàríà wípé bó bá sì ti sọ̀rọ̀ kì í ṣeré kì í sáwàdà wípé ominú ń kan àwọn gidigidi àti wípé àwọn counterparty àwọn tó jẹ́ Kristẹni Nàìjíríà wọ́n help àwọn ó yẹ kán make peace àwọn ni wọ́n nígbà àṣòro làmọ́ rẹ̀ mo ní ó dáa o aláàfẹ́ sàríà ẹni kìíní ebi ẹ̀rí tá a tún tún mọ́rán yẹn lò lánàá fọ́nrán àná tá a lọ atúntún lò lẹ́nìí ẹ̀rí pé ń bẹ̀rẹ̀ rẹ̀ brọ́dà rẹ̀ sọpọ́ ọmọ ìyá àwọn ni òun ló ń fẹ́ jálẹ̀kùn rẹ̀ pé kò gbọ́dọ̀ fi ẹ̀sìn mùsùlùmí lẹ̀ ṣé ìparajà ipá ta ni àbí ipá tajà sí para ni síjà wà nínú sàdúrà ń sàmì ṣọ́ọ̀ṣì bí prophet bá pe àdúrà bọ́mọ ọ̀dọ́ ò bá gbé àdúrà kò sì já ń bẹ́ẹ̀ yóò bẹ̀rù rẹ níbòde olè òní gbé wọ́n bá lóun ò ṣe mùsùlùmí mọ́ kí ni ti pàtì kú kùfùrọ̀ dán kí ló dé ń tá àfẹ́ mọ́ rínú ẹ̀sìn rí tá a ṣe ń kẹnu bòyìn kò sẹ́ni tó kórìíra yín ẹ̀yin lẹ kórìíra wa ẹ̀bùn tó ṣe fún arákùnrin àtúntò lò lọ́la torí mi ò rí rí àwa kìrìsìtẹ́nì máa ń rè é bẹ àwọn èèyàn ni wọ́n bá sì ti lé a kú òǹbẹ ewu ni ó bá ṣe á lù ọ̀pá ni á ṣe ọ́ léṣe ẹ̀wọ̀n tó ń fojú Yorùbá wuyì náà rí kí ló dé ẹ máa ń fojú yín fi dẹ́ wo èèyàn ẹ mójútó ara yín ẹ fẹ́lẹ́ lòmíì lẹ̀ ẹ mójútó ara yín ó ti ẹ̀ròyìn ilẹ̀ Haúsá arábìnrin tá a gbé wá náà lánàá tó ní pọ́n bá ti fẹ́ pa ọ́ báyìí wọ́n fi okùn sí ọlọ́run báyìí wọ́n wà ní òsọ̀rọ̀ sí mọ̀ọ́mọ̀ blasphemy Amẹ́ríkà wá dé ní ìsìn wọ́n ní àti òfin blasphemy àti sharia àwọn fẹ́ kó ńlẹ̀ ara wa ń fún yín alára ń fún bẹ́ẹ̀ ò bá jẹ gbì kò lè kú gbì ẹjẹ́ àgbọ́ atótónu tó ṣe ṣùgbọ́n kò wọ etí tèmi o àwọn tó sì wọ etí wọn àyà ló wọ etí ìhun ṣùgbọ́n bó ṣe ń gba etí ọ̀tún wọlé ló gba tòsì jáde mo ní kò dúró nú etí rẹ náà nu àwọn èèyàn ò fẹ́ ó lẹ́ ń tẹ́ tá a mọ̀ wípé ẹ fẹ́ fi pa wọn ará kejì lára ni mùsùlùmí nìkan ló bá wí rán ní èèyàn kan lọ́lọ́wọ́ ṣe mùsùlùmí mọ́ yìí tẹ́ ń fi tipá ti kú kò mu
ara ń tó sì fẹ̀ lójú tó fa ìjà Iran Amẹ́ríkà àti kìnìún àti Israel ẹ pa wọ́n infidel ni wọ́n ẹ wá kó lu yín ara tún ìtàn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìlú yín ló sì rèé gbàwé onílùú l'Amẹ́ríkà náà ń jẹ tọ̀ìtọ̀ì Amẹ́ríkà ara ti wá tún ìtàn ẹ wá fẹ́ gbalẹ̀ onílẹ̀ ẹ fẹ́ gbalẹ̀ onílẹ̀ ẹ wá ń pe ẹni tó hò sí yín ní infidel nation kò sórílẹ̀-èdè tí wọ́n tán rí even Saudi Arabia wọ́n rí gẹ́gẹ́ bí infidel nation ẹ kọ́kọ́ bá ń tẹ̀ sí local lawa Amẹ́ríkà ń bọ̀ wá ẹ̀rù ń bà wọ́n wọléwọlé ń bọ̀ lọ́la ó ń bọ̀ wá mú dodo sàríà ló fẹ́ gé ẹ̀tẹ̀ sí ká gbọ́rọ̀ lẹ́nu wọn ẹ̀tẹ̀ sí. The right to religion is a fundamental human right that has been acknowledged, recognized, and sanctioned by international human rights instruments, regional instruments, and domestic constitutions. The Sharia implementation in Nigeria did not start with the 1999 constitution. Even as far back as 1802, and as documented by scholars on Orientalists and writers on African customary systems, they have acknowledged the fact that Sharia law has been in existence. In fact, outside the Arabian Peninsula, nowhere was the Sharia applied, including the criminal law of capital offenses like it is applicable in northern Nigeria. Now, the issue of the United States demand for the proscription of Sharia, I think it is a very serious fundamental human rights concern to the Muslims of northern Nigeria or Nigeria in general, because the rights of every human being to religion, like I said, is sanctioned, and the Muslims are not an exception. And in fact, that would in a way interfere with the domestic affairs in Nigeria of regulating religious rights. And even the United States, there are quite a number of Muslims, and the statistics are showing that one of the fastest growing religion is the religion of Islam. And the United States is very well known of religious freedom. So it is surprising that the United States will be demanding that people who have a belief, people who have a constitutional and fundamental human rights to be guided and to be regulated by their religious laws would have faraway United States coming to dictate that people would have to jettison their constitutional right, their fundamental human rights to religion. I think that demand would never be practicable. As far as the Muslims are alive, as far as Nigerian Muslims are alive, the issue of their right to religion is non-negotiable and cannot be taken away by any system. For even the colonial masters, when they came, they tried hard to take away the Sharia, but they could not do that. So I think it is, in a way, I may say, laughable that the United States would think that the Muslims would drop their religious right over and above the demand of the United States. All right, Prof, let's look at it two ways. Section 10 talks about the fact that the country is not, is a secular state by essence. So no states, the federation cannot adopt a religion. I want you to speak to that, whether this is not a contradiction. I know that Section 275 up to Section 279 talks about the Sharia courts and all of that. So I want you to help us understand whether it's not a contradiction that in one breath the Constitution says no state or the federation shall adopt any state religion, yet we're seeing Sharia in our Constitution. That's one question. The second question has to do with the latitude of the Sharia law itself. Now, if the argument is, let's use an example, the Deborah case in Sokoto. What was the issue? They were in a WhatsApp group, and then she made some statement that persons within the Muslim community were not comfortable with, and they considered it blasphemy, and she was killed. And the case was an embarrassment, literally, because of how it was prosecuted. I think that case was left off because of lack of diligent prosecution, because of what was even filed in the first place. And it was a bit of an embarrassment. So the second question is, the latitude. Should Sharia law have applied to somebody like Deborah, who is not a Muslim? The issue of Section 10 of the 1999 Constitution, I think around 1999-2000, there were a lot of debates when Zamfara State started the re-implementation of the Sharia. Now, you see, the issue of Section 10. Section 10 should not be read in isolation to other provisions of the Constitution.
Section 10, quite all right, stated in the substantive provision that Nigeria, no state or the federation should adopt any religion as a state religion. But that does not mean the argument, my view, and many others hold the view that Nigeria is not a secular country. Now, the take-off point in arguing this is, what is a secular state? And what is, when can a state be said to be secular? The ordinary meaning, English meaning of secularism is to be indifferent to religion, indifference to godly things, and no one can say that Nigeria is not a godly country, because beginning from the preamble of the Constitution, we resolved, as per the preamble of the Constitution, to live as one sovereign country under God. And then the Constitution, like all international human rights instruments under Section 38, sanctions the right to religion, thought, and conscience. You have the right to practice your religion either in public or private. And then going down, like you rightly said, there are religious institutions that have been established by the Constitution, like the Sharia Court of Appeal, like the other aspect of the religion that is in the Constitution. And we know that the practice and the tradition in Nigeria is that the federal government, the state governments do also sponsor religious pilgrimage, which is a religious thing, which is an indication that there is a religion, that the government recognizes a religion. And then it is obvious and it is known that any political office holder is asked to swear by the scripture he believes when he is taken out of office and out of allegiance. We have religious holidays that are being observed in Nigeria, and a host of other things that really will tell you that those who argue that Nigeria is secular do not really understand the meaning of being secular. For to be secular is to be all-religious, is to have no business with God or any religious affair. And no one can tell me that Nigeria and Nigerians are secular people who have no business with religion. And there are so many other, even the common law as we apply it, is also not a secular law. It is a religious law because it traces its origin from a religion. The authorities are clear. In the United Kingdom, in 1962, in the appeal cases, there is a Bowman against secular state, where the origin and the connection of the common law, which is largely applicable law in Nigeria based on our common law orientation, is also a religious law. So my argument and my take from the prescriptions and the provisions in the Constitution, it is wrong to call Nigeria a secular state just by looking at the marginal note of Section 10. You know, the content, the substantive provision are that no state or federal government should today wake up and say that the only applicable law is, for example, Sharia law or a Christian law. No state or federal government can do that. That is the intendment of Section 10 of the 1999 Constitution. The marginal note that said secular, I think does not, because throughout the reading of the 1999 Constitution, you would never find anywhere where Nigeria is called or declared to be a secular state. And for you to call a country a secular country, there must be a particular declaration in the Constitution to say that this is a secular country. And for countries that have declared to be Islamic states, it is obvious you find provisions in their own constitution that clearly declare the state to be an Islamic state or a Sharia state. So the implementation of Sharia in Nigeria is not in any way an unconstitutional act. Yes. Yes. Your debate about the secularist outlook of Nigeria, could be challenged if we looked at the context to which secularism means now, not subject to or bound by religious rule. Not subject to or bound by religious rule. Now, if you consider that Nigeria is a heterogeneous country, I believe the question is to the effect that should other populations who do not derive their faith from Islam, as others in the north do, be subject to Sharia law? And northern Nigeria is as heterogeneous. Ó sì kan rí mọ́lẹ̀ wọ́n ń sọ̀sọ́kúsọ lẹ́nu constitution sọ kì í ṣẹ̀bi constitution kì í ṣẹ̀bi wọn constitution ló fa gbogbo wàhálà 1999 constitution ẹ̀jẹ̀ àgbọ̀ síwájú sí i tọ́wọ́n bá ti fa ìwé constitution yẹn ya àwọn ọ̀daràn yìí wọ́n ní jogun omi o ó ní Nigeria is not a secular country.
Abálájọ wọn ní professor ní bóyá òní ò kọ́kọ́ jẹ́ professor lábúlé wọn anyways wọ́n fẹ́ fún láàyè kórè mú mi mo rò pé ẹni tí ń bí léèrè ọ̀rọ̀ náà ti rí pé ìtọ́ ń jáde lẹ́nu rẹ̀ nígbò jẹ́ wípé mọ̀nàfíìkì ní fi ń sọ̀rọ̀ ẹ̀ ń sọ̀rọ̀ Deborah ẹni jungle justice náà fi pa Deborah ẹni wọn try ẹ̀ ní sàríà court kì í ṣe sàríà burúkú yìí ni àwọn ọmọ yín burúkú yìí náà tán pa ẹni ẹlẹ́ni tí wọ́n fi sí ọkàn tán fi jó Deborah náà fọ́tò àwọn family Deborah la fi hàn yín lẹ́ẹ̀kan yẹn ẹ tún máa ń tẹ̀ sí fọ́tò wọn ni wọn kò sí justice fọmọ yẹn ìjọba ọ̀ràn tí wọ́n wá ń potọ́ lẹ́nu bíi ti ajẹ́wolúwo kò kan àwọn non-muslim kò kan kinní kan àsàn ní penal code èyí náà ní penal code bẹ́ẹ̀ náà ló ń yí lórí ló ń yí nídìí pé òfin tó ń lò Nàìjíríà òfin Christian ni òfin kinní kan ó dà tó bá wá sọ pé Nàìjíríà is a religious country tewo religious wo náà ń lò Nàìjíríà ó mà ṣe o 1999 constitution yìí àdàmọ̀dì òfin ni USA tó ti jẹ́lẹ́sìn kan gan-an wọ́n fààyè gbẹ̀yìn mùsùlùmí bẹ́ẹ̀ òun náà ló sọ yẹn ní USA tá ti mọ̀ pé Christian country ni wọ́n ìwọ náà sọ ní wọ́n fààyè gbà wọ́n bẹ́ẹ̀ wọ́n fààyè gbà yín ṣùgbọ́n wọ́n lo òfin kìrìsìtẹ́nì àbófin kìrìsìtẹ́nì lẹ́ẹ̀nà ló ń bẹ̀ aláòbí burúkú yìí. lódìlódì náà kàwé wọn bí question ní ìsinmi pé àwọn tó pa Deborah kí ló dé tẹ̀ tí mú wọn. àti pé wọ́n kó wọn lọ ilé ẹjọ́ ìbàdàn délé ẹjọ́ wọn ní sharia law yìí náà lè fi defend àwọn tó pa Deborah instead tẹ́ fi try wọn tẹ́ fi prosecute wọn ẹ tún lọ defend wọn ni. You see, the issue of trial and defense is a matter of the legal profession and the legal practice. In fact, under our laws, no one can be tried for capital offense without legal representation. It happened in Kano, the case of Abdul Jabbar, the case of Abul Inyas. There are also cases of blasphemy. They were defended. They were provided lawyers by the Ministry of Justice, and at times they were provided lawyers by the legal aid. So there are so many criminal cases that are going on. The issue of trial under whatever law is the prerogative of the Attorney General. No one can dictate to the Attorney General of state or the Federation under which law to try. The Attorney General may well try to prosecute them under the penal code laws of Northern Nigeria, or he may prosecute them under the Sharia penal code. It's the prerogative of the Attorney General. And in fact, the Attorney General has the powers under the Constitution. No amount of interest involved. In any case, the Attorney General can even enter prosecute, and no one can question his powers to do so. Oyè nǹkan kan gbọ́ lẹ́nu ẹ̀ bẹ́ẹ̀ yẹn so ọ̀tọ̀ ní penal code criminal penal code ti Nàìjíríà so ọ̀tọ̀ ní ti north ọ̀tọ̀ ní ti sharia ní tiẹ̀ northerner wọ́n ní tiwọn so ó yàtọ̀ sí ti Nàìjíríà. Nǹkan ṣe yín pẹ̀lú 1999 constitution abájọ tán fi máa ń rí yíyàn jẹ́ Nàìjíríà. Túbọ̀ nǹkan kan ló dá mi lójú tàdá wípé wọ́n ti rugi oyin o bẹ́ẹ̀ náà ni wọ́n lè bọ́ lọ́wọ́ Trump. Ẹ̀rù ń bà wọ́n sá kíjokíjo wọ́n rí ìgbésẹ̀ Trump ní Iran wọ́n sì mọ̀ wípé ẹ̀yìnkùlé lọ̀tá wà ilé la sì ní gbé. Ó ń bọ̀ wá báyìí lè mélé ìjẹ. Ó náà lẹ́tí bí ọ̀yàn wa fẹ́ mú lẹ́sẹsẹ ni láti lókà ẹ̀rù ń bà wọ́n àyà wọn ń já wọ́n ti mọ ẹni tó ń pè ní Trump wọ́n ní bá a bá pèrè akọni àfidàlálẹ̀ gàràgàgàgà àti pé Yorùbá ní ẹni Ṣàngó Trump tó bá tójú ẹ̀ wọlẹ̀ kò ní ìbọn bọ́ba kò so Trump ráàyè wọn ìjà ẹ̀sìn Trump náà fẹ́ jà báyìí pé ẹ̀yin nìkan lẹ́rù pé ẹ mọ ìjà ẹ̀sìn jà ni sẹ́yìn nìkan lẹ́rù gbé ẹ mọ ìjà ẹ̀sìn jẹ́ wá rí gbogbo propaganda tó ń push látìgbà tí jà yìí ti bẹ̀rẹ̀ ẹgbẹ́ òtọ́ lónìí ẹjá tẹ̀síwájú ẹjá sáré yà lọ́dọ̀ bàbá Fápóńdà ẹjá gbọ́ díẹ̀ nínú tán propose fún ìjọba olódòdẹ náà ti wá gbà báyìí wọn fẹ́ bú olódòdẹ mọ́ wọn lọ́mọ wa ni bàbá wa ni ẹ̀gbọ́n wa ni àbúrò wa ni a fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀ bàbá Fápóńdà ló ń sọ̀rọ̀ yìí nǹkan náà kọ́lájọ́ ń béèrè o ṣùgbọ́n àwọn ń béèrè òmìnira nínú Nàìjíríà wọ́n wá ń bi wọ́n wípé ṣé ẹ fẹ́ pín Nàìjíríà ni wọ́n láwọn ò divide Nàìjíríà o wọ́n ní ṣùgbọ́n ká dúró region by region àti ìṣèjọba region rí pé lílẹ̀ tó sì jẹ́ èèyàn wa ló wà bẹ́ẹ̀ yóò gbọ́ èdè wa pé Nigeria is not a nation is a country of many nations pé Yorùbá nation wà nínú Yorùbá nation gan bá ṣe rúùlù ara wa tí ìjà ò ní bẹ́ẹ̀lẹ̀ láàrin àwọn Ẹ̀gbá Ìjẹ̀bú àwọn náà ní kingdom wọn àwọn Èkìtì wọ́n ní tiwọn Ọ̀yọ́ wọ́n ní tiwọn empire wọ́n lè resuscitate tí ò ní díjà Ifẹ̀ ibi ojúmọ́ ti mọ́ wá náà wọ́n ní àwa gan sì gbọ́dọ̀ kọ́kọ́ dira wa mú ká ṣera wa ló sàsọ gbogbo ẹ̀ àwọn ló yé
ẹ bá ń tẹ díẹ̀ sínú ọ̀rọ̀ wọn torí bí ìgbà tán kọ lẹ́tà ránṣẹ́ sí olódòdẹ ni yóò sì dá tó mú olódòdẹ gbégbèsè state police wọ́n ti ń fẹ̀kọ́ ti ń fojú mímú hàn náà nù wípé kóníkálukú dúró láàyè state police àní ìgbà kan ọmọ Ìgbò tàbí kọ́mọ Fúlàní ọmọ Haúsá kó wá gba aṣọ ọlọ́pàá ńlẹ̀ Yorùbá ọmọ Yorùbá in fact ọmọ Ẹ̀gbá gan yóò dúró lẹ́gbàá ni Ẹ̀gbá ni ó ti ṣe police ẹ̀ ọmọ Oǹdó yóò ṣe police ẹ̀ lóńdó torí tí ó jẹ́ onítùmọ̀ nìyẹn yìí ṣe pé bóyá ẹlẹ́yàmẹ̀yà ń tó máa jẹ́ kó nítumọ̀ àwọn ọmọ local àwọn ọmọ root ọmọ local government náà mọbi tán lè rìn sí sẹ́yìn kan lè wọnú oko bàbá mi bí aráàta ṣe lè gbémi ṣe ọmọ onílẹ̀ ọmọ bàbá ṣe lè wọbẹ̀ sí aráàta lè mọ kùrùkẹrẹ nítorí àwọn aráàta wèrè ìtàn sì ti ń wọnú oko wa tán ti ń lé àwọn olóko kó làbá ló ṣe yẹ kí àwa tá a lóko ká mójútó bẹ́ẹ̀ àwa lámọ̀ lálẹ́mọ̀ tọ̀bí oníǹkan ẹ bá ń tẹ̀sẹ̀ ẹja gbọ́ díẹ̀ lẹ́nu bàbá Fápòǹdà. Not nice if the DSS is not aware of what is going on in Nigeria. Nigeria is on electoral track, visited on electoral track, but the political track is going on. If they are not mindful of it, that will be a shame. The last 1 year, there's a body called the Rebirth Group. The what? The Rebirth Group. The Rebirth okay. Group. Okay. They've held 6 geopolitical zonal meetings. The last one took place in Jos, this last yesterday, and just ended. Consultations are that Nigerians want to be restructured into the regions based on ethnic nationalities. 8 ethnic nationalities. Okay, good. That's people who own the territory for which they occupy. And the consensus is just universal across all the regions, that the way everything is unitarily managed in Abuja is just not ideal. For instance, ordinary water. We have federal ministry of water resources. Does it work? Can you get water anywhere in the country? No. Because federal government has taken over that duty and they are not discharging on that responsibility. They are not funding anything. Year in, year out, you have budget 2024, 2025, 2026. Because Nigeria is too vast to be managed like a primary school. It's too vast. So the mantra is that each region needs to be managed in a modular manner from the country. We are not a nation. A nation must be bound by culture, by language. We don't have one language. We don't have one culture. We don't even have one vegetation. We don't have one climate. What you do, the way you live, is based on your territory. Forest area differs from the Sahel. People with solid minerals, the way the economics is different. The oils, the mangroves, different. But how can you stay in Abuja and manage all the? Mr. President is trying. One man taking 50 ministries. If he gets one letter from one minister in a quarter, can he digest it? Well, the talk was that the ministries are bloated in the first instance. It shouldn't have been that. Got to that number. 1999 Constitution says you must have so many to create job for the boys. So it's job for the boys. We don't even need more than maybe 12. How many secretaries do United States have? They have 30 secretaries of with designation. United States, because it's a lean federal government. The states in the US have their own responsibilities, but the minister here is dealing with everything, the whole country, and there is confusion. So we are not a nation. We are several nations. The Yoruba is a nation on its own. We spread across West Africa. We spread across the Caribbean. The Igbo is the same. The Fulanis are spread across West Africa. The boundary is artificial. We have to correct it. If you don't correct it, we are just fighting a lost battle. When you speak the same language, when you have the same culture, there's a way you communicate without even talking. The Yorubas believe in Omoluabi concept. It's enough. Are you Omoluabi? That question is enough. It's loaded. Omoluabi meaning? Are you a decent human being? That's the meaning of Omoluabi. Yeah. Do you have family ethics? It's loaded with so many things. Then the real word, afenifere. Philosophical. Do you want goodness for yourself? Do you want goodness for your neighbors and other Nigerians? Bí gbogbo àìdíà bàbá ìṣe wá bright tó ǹjẹ́ orúkọ Afẹ́nifẹ́re ǹjẹ́ wọ́n jẹ́ délẹ̀délẹ̀ ààrẹ Tinubu náà ara àwọn Afẹ́nifẹ́re ni o. Anyway, wọ́n fẹ́ wá fẹ́ ire wọ́n fẹ́ wá fẹ́ ire ó kù sọ́wọ́ wọn o. Ìjà táwọn ń jà rí gbà tá a sì ti rí wípé wọ́n kan rí mọ́lẹ̀ wọ́n kan rí kókó àwa náà ya àtàgbọ̀n sí òun ló dífá fọ̀rọ̀ bàbá Sunday Igboho ẹ jẹ́ gbọ́ díẹ̀ sí lẹ́nu bàbá Fápòǹdà ọ̀rọ̀ wọn pọ̀ ṣùgbọ́n a fẹ́ yọ ọ̀bẹ tì ká yọ ilé ìtawà nílò ń bẹ́ẹ̀ ká fi yòókù lẹ̀. See, we are proud of our experience. We had Obasanjo regime, it was even handed a little bit. Then we had Buhari regime. And we have our own father and son now in charge. The way winner takes all is taking place now. It's not ideal. Okay, once he leaves now, who stops anybody else from doing what Buhari has done and what is happening even now? You might say Yorubas are in support.
we don't agree with that aspect. President Tinubu is doing a lot. It's not to run a country as complicated as we are now. He's doing his best, but the country is not well governed despite all his best efforts. The best effort is to actually, while he's there, he should kickstart the process that will make people to now say, let us have a proper federation where there will be neighbors. Ohun tí bàbá ń gbìyànjú àti sọ náà ni wípé ara àwọn ni Afẹ́nifẹ́re ọmọ Yorùbá ni wọ́n, bẹ́ẹ̀ náà ẹ̀yin ààrẹ Tinubu ara Afẹ́nifẹ́re ni ọmọ Yorùbá náà ni wọ́n. Opportunity táwọn ní rèé láti béèrè ẹ̀tọ́ lọ́wọ́ wọn nígbà òjẹ́ pé tó débẹ̀ àwọn náà sọ wípé àwọn ò mójútó tó ń jẹ́ regional governance, wọ́n náà fi rán wọn létí ni àsìkò tó. Ẹ káàbọ̀ padà, mo ti láàánú pẹ́ pápápá kéékèèké láàgé nǹkan ní nǹkan kékeré náà tó. Ẹ jẹ́ wá lọ sọ́dọ̀ ìjà lọ sórí ọ̀rọ̀ state police. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ látọ̀dọ̀ lọ́ọ̀yà tiẹ̀ ká gbọ́n tó sọ torí ọ̀rọ̀ rẹ̀ ó ṣe kókó wípé bẹ́yìn ó bá kọ́lé kó ṣe foundation dáadáa, pàápàá jùlọ ẹ fẹ́ kọ́lé sórí omi. Ẹ jẹ́ kí sẹ́mọ́ǹtì dùn dáadáa kan kéré wípé ọ̀rọ̀ police tẹ̀ ń fọwọ́ gbẹ̀fẹ̀ mú yìí. Wọ́n ní láti sanwó gidi fún police. Ẹ gbébọn fún ẹ tẹ́bi ń pa. Ẹ mọ̀ pé tẹ́bi ń pa inú ọmọ bí. Ó máa wà desperate pé ọ̀pọ̀lọpọ̀ wọn depression wà lára wọn. Bẹ́ẹ̀ ni gbogbo ń tẹ́ rí wọ́n ń lọ́yàn lówó gbà ó yá mú fóònù rẹ wá wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn wà depressed torí wọ́n lẹ́nu ọ̀rọ̀ ẹnu wọn ò tọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn gánú ẹbí wọ́n lè ṣe bí breadwinner dépòdépò wípé nínú large ẹbí wọn tán ti lẹ́gbọ̀n tán ti lábúrò tán wà tún rè wọn fọwọ́ lálẹ́ àbí wọ́n mọ̀ dúró dè wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ wọn ìdúró dè wọ́n nú ẹbí kan tó tèkì decision wọn ní mo mọ tẹ́ mí nì. Ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́ lẹ́nu lọ́yà tiẹ̀ gbogbo tó jọmọ́ ọ̀rọ̀ state police development ẹ̀ táwọn èèyàn rí tán sọ ń pa rẹ̀ ṣé yóò ṣeé ṣe ṣé kò ní ṣeé ṣe inú àwọn èèyàn dùn sí IGP tuntun yóò. Ẹ bá ń tẹ̀sí. Men and women in Nigeria police, the officers there are suffering. I think there's something I've noticed about serving and retired policemen. They seem to be ashamed to talk about how much they are suffering. When I was assigned this discussion, I had to dust up a number of things. That was where my tears even began. Before this report. Because I now realize that we have been such a wicked country to our own selves by the way we have treated our policemen. Program them to suffer, program them with poverty, and then program them to die in such penury. You heard what one of them said. If you did not die in service, go die from hunger. Yeah. I mean, you see, the idea is that, look, for a very long time, it's as if the policing system is to make the policeman poor so that he can be easily controlled by the government. It didn't know, and then it was also made to dehumanize his mindset so that he can also, discharge a dehumanizing police service. And that's what I discovered. Unfortunately, however, I think this is one of the boldest and most progressive moves I have seen of the Bola Ahmed Tinubu's government to dare to consider now shifting the responsibility and sharing the responsibility of policing between the federal government and the state government. We cannot pretend that we are a federation and have a unity or centralized police system. Long ago, even in the days of former President Muhammadu Buhari, when he set up the presidential panel on special anti-robbery squad, SARS, headed by Antonio Ojukwu, when they issued a report, which is popularly known as the Antonio Ojukwu report, 2019, recommended that the principal solution to the problems of our policing system is the establishment of not only state police but local police. The idea is that you cannot heap all of these burdens to maintain a police system on the federal government that is already overburdened, and then you expect them to discharge police service to all of the states and then leave governors without any responsibility and then you pay them such peanuts. Don't even go there when you talk about managing police system. For very many years in this country, for 10 years, going back from 2015, Nigerian police divisions, when you say police system, some of them are being run with just 30,000 naira per quarter, 30,000 naira. And what do you expect a policeman to do with that? He has inmates that he keeps as suspects in the cell. He has to buy fuel for generator. Don't even talk about vehicles. He probably doesn't have them. And then you expect that he runs police service. Why would you expect bail to be free? Ọ̀rọ̀ èmi mo promise yín pé àní pẹ́jù ń bẹ́ àyà ló wá ń já mi sí ní ìsìn wípé tán bá bẹ̀rẹ̀ sí dá state police ilẹ̀ sàn tó wà ní federal irú ká ní àwọn ọmọ Ọ̀ṣun tó wà ní federal ní ìsìn tán jẹ́ ọlọ́pàá sàn ní sáwálé tán bá gbọ́ wípé wọ́n ti ń sanwó gidi ní state kọ́lọ́ ń jẹ́ káwọn gómìnà sanwó gidi hòtẹ́ẹ̀lì tí ń bà tán bá dálẹ̀ sí ọlọ́run bó làwọn ó sì mọ rówó san wọ́n rówó gbà ó ṣùgbọ́n ṣé ìjà wọn ṣe é gbè wọ́n yẹn bá gbèjà ọlọ́pàá ní ìsìn sọ́nà tó ní àtúnjú tí àgàsì lò níbi tẹ́ ẹ bá ti ṣe ìwọ́de lọ ẹbí Sowore ó gbèjà wọn ṣé wọ́n tún Sowore sùn
ara àjà wọn tó gbè náà rèé ní ìsìn tá a ti rí tó ń sèso rere ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ IG tuntun IGP Dìísù ká mọ̀ wò dán tán pa ẹjẹ́ sáré fi léyìí mọ́ níbi tá a ti gbọ́ tán sọ wípé ìkan lára àwọn tí Sowore project wípé wọ́n máa yọ kúrò ní ipò tán fi sí wọ́n dìímọ̀ tí ẹ o ṣùgbọ́n gẹ́gẹ́ bí agbẹnusọ ọlọ́pàá pátápátá Udeyin ní Nàìjíríà nígbà tí ex-IGP wà ń bẹ ẹgbẹ́ tó kun wọ́n ti yọ kó mẹ́ wọ́n náà wọn ò fẹ́ lágbẹnusọ mọ́ wọ́n fẹ́ lòmíì tí yóò jẹ́ ojú ọlọ́pàá tí yóò sì mú ìlérí tí IGP tuntun ṣe wípé àwọn èyí ṣe ọ̀gá àwọn aráàlú àwọn ò sì lè lo force lé aráàlú lórí wípé ọmọọṣẹ́ làwọn jẹ́ lọ́dọ̀ aráàlú pẹ́yìn aráàlú lọ̀gá àwọn àwọn àmọ́ wò ó bóyá gbẹnusọ ọlọ́pàá tánṣẹ́ èèyàn bóyá yóò ṣe déédéé. wọ́n wá ní nínú gbogbo eléyìí wọ́n ní ká mọ̀ yin Ààrẹ Olódòdé I took the bull by the horn wípé ọ̀pọ̀lọpọ̀ tí Olódòdé ń ṣe nínú gọ́ọ̀mẹ̀ntì wọn tí ìbá ṣe pé omi tó pọ̀ jọkà lọ wípé wọ́n take bull by the horn ni pé wọ́n gbìyànjú lórí ọ̀rọ̀ subsidy lórí ọ̀rọ̀ dọ́là black market àti white market tán pa méjèèjì pọ̀ bẹ́ẹ̀ náà tún wá ẹ wá wọlé táwọn èèyàn ń sá fún kì í ṣe àwọn ọ̀gá ọlọ́pàá tó ti jẹ sẹ́yìn nìkan náà ń sá fún àwọn olórí náà ń sá fún state policing wọn láàrẹ Tinubu ló mú ní bàdà wọn léèyàn kan kúrò bẹ́ẹ̀ wípé ó gbọ́ràn sí mi lẹ́nu wọ́n fẹ́ lòmíì sí i. ó náà lẹ ti gbọ́ yẹn o wọ́n ní kí àràbàjọba túnra mú odò ń gbárèrè o bẹ́ẹ̀ bá tún kọ́ ilé sórí foundation tó ti wọ́ wọ́n ní kò lè wọ́ọ̀kì ṣùgbọ́n wọ́n gbé kùndùsì fún IGP wọ́n ní gbogbo kùndùsì gbogbo bó ṣe yẹ kó yẹ yíyẹlé rírọ̀ ní rádàbà lọ́rùn mo ní bó ṣe yẹ kó yẹ ẹgbẹ́ tó kùn rẹ̀ kó ràn án lọ́rùn kàn náà fọwọ́ sí state kìíní ẹ wá wò ìgbà kan bá ti ìtìjú kú ń bẹ̀ wọ́n ẹ jẹ́ àtẹ̀síwájú ẹ jẹ́ àyà lórí ọ̀rọ̀ politics ká tó wá fìdí ìròyìn gúnlẹ̀ sí ọ̀dọ̀ àwọn Iran ẹ jẹ́ àyà lọ́dọ̀ bọ̀dà Délé Muhammadu àti bọ̀dà Ṣẹ́gun wọ́n náà fẹ́ sọ̀rọ̀ lórí opposition wípé lákọlà àwọn wà ẹ̀ lè bú àwọn wo fọ́nrán tànà níbi tí wọ́n ti gbé Okonkwo wá tí Rufai àti Okonkwo fẹ́ jà wípé ṣùgbọ́n lónìí lẹ́nu ọ̀rọ̀ fẹ́ sọ fún yín wípé inú ilé APC gan gbóná ẹ bá rí tán ń yọ ọmọ odó ọmọ orógùn síra wọn pé ọjọ́ ti fẹ́ dé àwọn ń wo déètì ni àwọn ń wo aago fún wọn wọ́n sọ̀rọ̀ tó pọ̀ ọ̀rọ̀ wọn náà mẹ́kì àwọn sẹ́ǹsì kọ̀ọ̀kan oppositional sense àgbọ̀n ní ìsìn àwà tábà padà dé àní pẹ́pàpàpà ni ó àwà yà lọ́dọ̀ BKO níbi tán ti sọ wípé àṣírí tú tá a ti ń gbọ́ wípé wọ́n ní e-registration tán ní kán lọ́mọ́ sí ADC pàápàá jùlọ wọ́n ní orí olórí ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ wọn jó wẹ̀ mọ́ra wọn ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ àgbọ̀lẹ́sẹ̀ẹsẹ̀ bá padà dé ká tẹ̀ wájú ká lọ sọ́dọ̀ AGF lórí ọ̀rọ̀ Malami. Okay. Let me start by saying that you are not being fair to ADC. How so? The reason, I'll prove it in a moment. The reason you are saying this is because APC was already comfortably seated. I hijacked as many as possible in the other parties to their own party. They have all the resources in the world. They have all the security in the world. They have control even of INEC. When I say control of INEC, the INEC is appointed by the government. So, and they have jumped the gun. They started campaigning more than a year ago. You will not say you are not aware that recklessly, even a minister left his job and traveled to his home state, I'm sure for a week or 2 weeks, and was running a campaign as if election will be next month. So how then do you expect an opposition where they have virtually shut down most of the opposition parties, either surreptitiously or even frontally? They are not hiding it. Today, for the first time, we have a leader who controls 2 parties and is approved by the president of Nigeria and says, yes, he is the leader of my party, APC, and is also a leader of PDP. Is that democracy? So the president cannot speak about PDP while the minister cannot speak about APC because it does not technically belong to APC. But just because of the ongoing rascality in Nigeria, anything goes and everything goes. So when you blame opposition, of course, is gathering momentum, and you can see that even the government is jittery. Forget about their propagandists. They can import
export whoever they want to use for their propaganda, it is obvious that the ruling party is jittery. And that is why they are going all out frenetically to try to showcase and pretend that all is well. If you read the news today, you will see that APC is indeed a house of commotion. From Benue to Zamfara to so many other places, you will see them. They are fighting themselves like babies fighting for lollipops. Everybody that goes there right now is going there for various reasons. One, if you are a governor, you are afraid for your second term. If you are a governor, you are afraid of VFCC. If you are a governor, you are afraid of ICPC. If you are a governor, you are afraid of so many things, including your own shadow. And so a governor will voluntarily go into slavery and servitude because they know that the leadership they are dealing with is not a regular leadership. It's not a good Lord Jonathan. Kódà náà lẹ́tí bọ́ lẹ́nu bọ̀dà Délé Momodu ẹ̀jẹ̀ asáré dọ́dọ̀ BKO níbi tí wọ́n ti jẹ́ òye wa wípé àwọn opposition kan wípé wọ́n ń ṣe arúmọjẹ nínú e-digital registration wọn làwọn yẹn wá ń bi wọ́n pé kí ló kàn yín bẹ́ẹ̀. Ṣé bíbí INEC ṣe fún yín ní mandate náà fáwọn náà mandate bó tẹ̀ jẹ́ pé yín ń kọrin ọ̀yọ́ mandate ṣùgbọ́n nípa wípé kẹ́ ẹ rẹ́gísítà àwọn ọmọ ẹgbẹ́ yín gbogbo ẹgbẹ́ òṣèlú náà fún mandate kí wá ń ti yín láti mọ halẹ̀ mọ́ Káyọ̀dé àwọn opposition ẹ jẹ́ agbọ́nà bàbá kò lọ́dọ̀ wọn kékeré náà láàgbọ́ torí wọ́n ní wọ́n rí àwọn picture kan àwọn tẹ̀ka kan tí wọ́n ní àwọn NIN nìkan tí ì ṣe ti àwọn ọmọ Nàìjíríà àbí tó jẹ́ tarúmọjẹ ẹ jẹ́ àsáré gbọ́ láàrin ìṣẹ́jú kan ká tó wá lọ sọ́dọ̀ bọ̀dá Ṣẹ́gun Sówùmí tán ti sọ wípé ikùn làwọn ti tájẹ́ ti APC náà bá gbọ́n lẹ́sẹ̀ ń kùn pé wọ́n ṣubú yakata pé eré ọmọdé ní gbogbo city boy tán ń pariwo kiri. It's very ridiculous the extent to which Nigerians go simply to catch cruise. Catch cruise, that's the language of our people online. I've seen people put President Bola Tinubu's picture and his name as a member of ADC. Really? What irony can be worse than that? Now, I've seen Donald Trump. Yeah, not put Donald Trump. To put Chukwu in his name. Donald Chukwemeka Trump. Eh? As a member of ADC. They are just casting cruise with it. They made the registration portal, they threw it open. Yeah. You know, they made it free for all. And all kinds of charlatans and funny people are just going there to make themselves happy. There is a lot of frustration in the land. So people, at every opportunity, they just go simply to catch fun. That's what they are doing. All kinds of Mike Tyson, all kinds of people. They put someone's name and put the picture of a goat. So this is supposed to be a serious affair. Yeah, exactly. But our guys have turned it to a monumental joke. Ó náà lẹ́gbẹ́ yẹn o mo ní bóyá kì í sí original ni wọ́n throw out fún wọn àwọn ADC náà fẹ̀sùn kàn wípé lórí wẹ́bsáìtì wọn wọ́n jẹ́ káwọn èèyàn ní access sí láti mọ iye àwọn ọmọ ẹgbẹ́ wọn e-registration wọ́n ní oríṣiríṣi ọ̀bẹ làrí lọ́jọ́ òkú erin. Mo ní ọ̀bẹ AI nù ó náà fi ń jẹ su AI ayé AI làwà bóyá wẹ́bsáìtì AI làwọn náà lọ. The APC must be in you know they call delulu land when you are in delusion. The APC must be in delusion to think that anybody in Nigeria is going to allow them to be the only one on the ballot. And that's whether when we come and say this is our candidate, they will come and tell us we don't have candidate. Let them try it and let us see now. We're going to produce the candidate anyhow we know how to produce it. If we give you a register of 30 people and say those 30 people are our members, it is our damn business. If we give you a register of 300 people, it's our business. If you like, tell yourself that you have 100 million in your register. That's your business. Nobody is going to allow the APC to be the only candidate, the only party on the ballot. And we will be on the ballot. And INEC will better pray that they don't irritate us too much until we get the impression that in cahoots with the federal government, they are preventing us from producing candidates. Look, I've completed the scenario of 2027. I've gotten to the morning after. Okay, if they win, what will happen? What can happen? What can we do? We are ready. And can we beat them? Their underbelly is very soft. Even the APC, they themselves, have they bothered to check how many of the people who pushed them into power are no longer even talking for them? How many of the people that were their champions have been sidelined? How many of the people that were pushing and saying, oh, it has to be him, that have now become frustrated? Have they checked even with their own local supporters? They have taken their eyes and put it on governors and such high network people. Are they going to have more than one vote? We are going to carry poverty, the poverty they brought into the country. We are going to convert it into active energy to go and challenge their Humpty Dumpty and their overfed people in an election. And then they are going to know precisely that a day of reckoning is near. And look, you see, you cannot create what you cannot
see. Your mind cannot see. My mind can grasp how we're going to beat them. The challenge for me really is, who do we want to install? If we decide and we see the person, we review the person, and we're happy with the person, well, we will announce to him, Mr. Man, we are going to audit you. You know, you are throwing all your people into jail now. You are saying that they did it, they did that. We have the papers of the things you are doing. You didn't run budget, you didn't implement budget for 2 sessions. You must be joking if you think that those are not serious issues. We're going to ask you serious questions. By what magic did you do appropriation for those 2 years when you didn't implement budget? You say you think that joke is going to be... Look. Wait. We'll be out with all guns blazing. You know that they are city boy joke that they are doing that for children now. You carry your rich friends to be irritating people. You are wearing expensive watches in the name of... ó rẹ̀ káàbọ̀ padà mo ti ní pápá paláṣẹ ẹ̀rí pé akóògbó ẹ̀pọ̀ ni ẹjẹ́ àkọ́kọ́ dé ọ̀dọ̀ bàbá AGF ká tó lọ sí Borno ká fún yín ní àbọ̀ ìròyìn tànà níbi tá a ti gbọ́ tán sọ wípé new development emerged on Wednesday at the Federal High Court in Abuja when the Director of Public Prosecution of the Federation, Mr. Farotimi informed the court that the case file had been transmitted from the Department of State Service (DSS) to the office of the Attorney General of the Federation. Wọ́n ní adájọ́ bá lanú lẹ́wọ̀gá ebi DSS tó gbé ẹjọ́ wá náà ní kófìrí wípé Malami ó ń ṣe sponsor ń ṣagbátẹrù fún kìíní kí ló dé tẹ́ wá lọ sọ̀mítì fáìlì tẹ́ gbé fáìlì lọ sọ́dọ̀ AGF. Wọ́n ní AGF ìjọba làwọn represent AGF sí náà fẹ́ mójútó. Ó ní, my lord, I was informed by counsel to the DSS that the case file has been transmitted to the office of the AGF. Oyedepo told the court he sought an adjournment to enable the prosecution to review the case file and take an informed decision, adding that a short date will suffice. We ask your lordship for a very short date. If we have 4 days, it will be enough. Counsel ẹni tó jẹ́ agbẹjọ́rò fún Malami, Mr. Adedayo Adedeji San, did not oppose the application but urged the court to strike out the charge if the prosecution failed to open its case on the next adjournment date. Pé gbogbo wọn ṣe wá láwọn lọ tán bọ̀ tán fẹ́ foríkorí pẹ̀lú bàbá Fagbems pé tó bá ti di ọjọ́ tí wọ́n dá on the 13th náà dá báyìí ní oṣù pé tí wọ́n rán fún wọn ju 4 days lọ pé tán bá ti open case kan strike out wọn ni àmọ́ wo àti ìmọ̀dán tí AGF fẹ́ pa o. Ó dá o àti fẹ́ẹ̀ débi tá ń lọ náà o, ibi àyà ló pọ̀ o. Lẹ́yìn eléyìí à ń lọ sí orí ọ̀rọ̀ Iran á fún yín update lẹ́kùnrẹ́rẹ́ jáde Borno níbi tá a ti mú wá fún yín lánàá àmú satellite image fọ́nrán tiẹ̀ ní kì í ṣe image satellite video níbi tí àwọn ọmọ ogun Nàìjíríà pàápàá jùlọ àwọn tójú òfurufú pẹ̀lú ìbáṣepọ̀ Amẹ́ríkà tán ti dáná yá àwọn ará bí ẹ wò bọ́n ṣe migrate wọ́n sọ wọn débẹ̀ ní pẹ̀lú intelligence tó múnádóko intelligence ò sì fẹ́lẹ̀ wọ́n dáná yá wọn kàn wá dùn mí wípé bọ́ǹbù ẹyọ kan ṣoṣo náà jù ní bóyá á sì rí fọ́nrán mi torí bọ́n ṣe wá scatter yẹn ṣé nígbà tí ìṣe bọ́ǹbù ẹyọ kan lẹ gbé lọ bẹ̀ bọ́n ṣe scatter yẹn ó yẹ kán tún dáná yá wọn dáadáa ní gbogbo bọ́n ṣe scatter tàbí kán súnmọ́ wọn kán wá máa lo ìbọn kán máa fi pa wọn lọ rẹpẹtẹ ṣùgbọ́n bá ṣe ń gbé wọn náà ju 50 lọ làwọn èèyàn bá káńtà ìròyìn àná náà bá ní ṣé àwọn ò rí ibi tí àwọn eléyìí ti kọ́kọ́ dáná yá wọn ni mo láàrin ṣùgbọ́n a ti rí báyìí wọ́n ní lẹ́yìn ìgbà yẹn mo ní kì í ṣe lẹ́yìn ìgbà yẹn ṣáájú ìgbà yẹn ni wọ́n ní wọ́n pa àwọn civilians àwọn oníròyìn kan wá ń gbé wọ́n náà pa àwọn civilians bò ní mẹ́ta náà pọ̀ suspected Boko Haram terrorists have reportedly pa yet to be ascertained number of civilians mẹ́ta ni ìrọ̀rọ̀ pé ascertain kọ̀ mẹ́ta náà pa torí àwọn ilé ìwé ìròyìn kan gbé wọn láwọn Boko Haram wọ́n ya lu Gwoza local government area of Borno pé ń gbóṣe pé wọ́n pa àwọn èèyàn rẹpẹtẹ wọ́n kọkùnrin wọ́n pobìnrin onílé àtàlejò wọ́n pa àwọn àmì wọ́n juná síbẹ̀ bó ṣe ṣẹlẹ̀ rí ẹ mọ̀ jíṣẹ́ rí àwọn kan wà tó yẹ pé wọ́n máa ń fẹ́ dù ìròyìn burúkú náà láti fi discourage àwọn ọmọ Nàìjíríà wọ́n bá pa àwọn ọmọ iléeṣẹ́ ológun àṣọ àwọn ọmọ iléeṣẹ́ ológun ló pa wọ́n ní suspected terrorist group attack a military base in Gwoza around 1 a.m. on the 4th ìyẹn lánàá wọ́n ní but the military were able to repel them ní wọ́n wá ń bi wá wípé bí wọ́n jó báràkì ṣe bí wọ́n jó àwọn mọ́tò wọ́n jó gbogbo ẹ̀mú ní lóòótọ́ ni wọ́n nígbà tán dé wọ́n ní nǹkan bí aago kan òru wọ́n yabo àwọn aráabí wọ́n yabo àwọn ọmọ ológun Nàìjíríà láwọn yẹn náà wọ́n bá gbìyànjú ìwọ̀nba tán lè ṣe ṣùgbọ́n iléeṣẹ́ ológun ojú òfurufú ti wà standby anytime wọ́n ṣe rédíò wọn nìyẹn wọ́n wá advice àwọn ọmọ ológun wípé ẹ má dojú ìjà kọ wọn ẹ retreat wọ́n náà ẹ bá sá sẹ́yìn wọ́n sá wọ ibi tán lè sá lọ ní àwọn yẹn ṣe rójú ráàyè
wọ́n náà pa civilian mẹ́ta lágbègbè ibẹ̀ wọ́n pọ́nmọ́ ológun o bá ṣe ń gbọ́ àfi tí new development bá wà torí developing story ni àfi tí new development bẹ́ẹ̀ náà ni àmọ́ bóyá jiyàn kó lọ tó ráwọn kan náà tún gbé wọ́n náà civilian ni àwọn tán pa nínú fídíò lánàá kì í ṣe civilian n tó wá fẹ́ rújú ni wípé lẹ́yìn ìgbà tí wọ́n jó ibẹ̀ yẹn tán táwọn àmì retrieve làwọn tó lógun òkè wá dáná yá wọn náà sì wá sá sísá tán sá wọn mọ̀ pé máa fọ́lò àwọn wọ́n fọ́lò wọn lẹ́wárí tán ju àdó olóró lù wọ́n ṣùgbọ́n tó wá fẹ́ mọ́ kọ àwọn èèyàn lóminú ní ìsìn tá a máa dúró dè torí níwùsì yóò ní part 3 ni wípé àmọ́ bóyá jí àwọn èèyàn gbé lọ kó mọ̀ jẹ́ páwọn tán jí gbé lọ wọ́n wà lára àwọn èrò tó pọ̀ yẹn ní tó fẹ́ fa kìíní nù ṣùgbọ́n àdúró is a developing story wọ́n á rò páwọn tòkè yẹn àwọn ológun òkè wọ́n ti mọ ibi tán máa gbà padà wọ́n wá rí ìdọ̀dẹ̀ tí hàn ṣùgbọ́n nípa ìròtàn wá pa tá a mú wá lánàá pé wọ́n pa over 50 ìròyìn developing story tá a bá ti gbọ́ ni ó tààtò mọ̀ bóyá wọ́n jíyàn gbé àwọn tó ń jí gbé wá wà lára wọn yẹn láàfin mọ̀ báyìí ṣùgbọ́n wọ́n pàṣẹgè nù wọn ẹjẹ́ ń tẹnu mọ́ ìrètẹ́ bá gbọ́n bí lórí òtítọ́ ni bá ṣe mistake à ń padà bọ̀ wá sọ àṣe mistake lánàá ẹjẹ́ wá lọ sínú ìròyìn tí wọ́n mọ̀ tẹ̀lé wọn ẹjẹ́ á lọ sí ibi tá à ń lọ náà rè ibi tá a wí ládé yìí ọ̀rọ̀ bùṣe lórí ọ̀rọ̀ ti Iran oríṣiríṣi propaganda bẹ́ẹ̀ náà ni nínú àwọn tó ń gbé ìròyìn káàkiri àwọn tó nífẹ̀ẹ́ Iran gbogbo ìròyìn tẹ́ gbọ́ lọ́dọ̀ wọn náà ni wípé Iran ń pa àwọn Amẹ́ríkà àti àwọn Israel àwa tá a tó yẹ ọ̀rọ̀ ìyé tá a mọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ kì í ṣe pé bóyá fìsíbí kan oṣù mọ́ tá a mọ̀ wípé threat ni Iran jẹ́ tá a mọ̀ wípé tán bá ní nuclear power yóò le tá a mọ̀ wípé ìjà tí Amẹ́ríkà ń jà ìjà wa náà ń gbé ìjà gbogbo àgbáyé ni bó ti ẹ̀ jẹ́ wípé Trump wà disappointed wọ́n ti ẹ̀ náà gbégbèsè wọ́n fẹ́ pa òun náà àwọn Iran wọ́n fẹ́ pa ní àná ṣùgbọ́n wọ́n rí pa bó ti ẹ̀ jẹ́ wípé wọ́n kànlẹ̀kùn UK láwọn ò dá sí ìjà táwọn ò mọ̀ ń pa ẹ̀ mo ló dáa òótọ́ ni ṣùgbọ́n ọ̀rẹ́ ẹ̀yin ni wọ́n ní àwọn ò sọ̀rọ̀ débi wípé èèyàn kan wà ìyẹn Starmer ló ń sọ̀rọ̀ yẹn o pé èèyàn kan wà gbégbèsè tí kò bófin mu kí làwọn ọmọ Amẹ́ríkà gbọ́ ilé ìsí Kẹ́mi Badenoch ló kọ́kọ́ bẹ̀rẹ̀ tẹ́ ẹ bá lọ wo sẹ́sàn yẹn mo fẹ́ kẹ́ ẹ lọ wò léèbó tẹ́ ẹ bá rí Kẹ́mi Badenoch bó ṣe ń ta àkó òun náà dá padà Kẹ́mi sọ wípé nígbà táwọn ti ní ọ̀rẹ́ tán sì mọ capability ọ̀rẹ́ àwọn tán sì mọ jọ ranra àwọn lọ́wọ́ tó sì jẹ́ wípé àwọn tẹ́ ń sọ yìí náà ojú wípé ẹlẹ́sẹ̀ náà fi ń wo country àwọn infidels náà máa ń pa àwọn aláìgbàgbọ́ pé pípa ni ẹsẹ̀ pa lórin tán máa ń kọ káàró ń jẹ̀bà lọ́la bọ́wọ́ bá ta láṣejù pé àwọn láṣejù o wọ́n sì máa dárúkọ UK náà o pé opportunity wàá rè pé n tán pè ní prevention is better than cure pé gbogbo àwọn làwọn sì mọ̀ wípé Iran kò tẹ̀lé ìlànà láti ní nuclear weapon tó fẹ́ ní pé ó ń gbáwájú gbẹ̀yìn ni tó bá sì ẹni tí ò tí ì nu nuclear weapon tó ń dún kùkù lajà mọ́ gbogbo àgbáyé bó bá wá ní pé nígbà tá a ti wá rẹ̀ ń tó gbójú gbóyà ṣé kò yẹ kẹ́ ẹ kín lẹ́yìn bí para ti Starmer down ó ní aláìlóye ní Badenoch ó ló ń jọ bí ẹni pé Badenoch fẹ́ fi ẹ̀mí àwọn ọmọ ológun ṣòfò pé tóun bá tiẹ̀ wá máa pàṣẹ káwọn ọmọ ológun rè dá sí wípé yóò jẹ́ kọ́ọ̀sì tó kan àwọn gbọ̀ngbọ̀n yóò sì jẹ́ nǹkan tó jẹ́ wípé direct threat ló jẹ́ fáwọn àwọn òní ilé ìfi àwọn lọ fi ọmọ ológun ṣòfò ní Kẹ́mi bá dá lóhùn wípé ó dáa o adúrú iye tó wá ń béèrè tó béèrè fún bọ́jẹ́ẹ̀tì military kí ló ń béèrè fún sí ṣé ẹ kàn ń ṣe nǹkan ogun pamọ́ ẹ kàn náwó lórí military láì kò síṣẹ́ kankan tẹ́ fẹ́ ṣe ẹ kàn ń jẹun sáwọn lọ́rùn ni. This is a threat. Kò dìgbà tán bá kọlu yìí ní ìsìn náà ti wá kọlu kíní kọ́ bó ṣe ń wá tamọ̀ nìyẹn nígbà táwọn rí kákàsí drone yẹn àwọn ò rí pé Iran ló jù ú
làwọn ọmọ Amẹ́ríkà bá bẹ̀rẹ̀ sí pariwo lé kí ni mo ló tiẹ̀ ti dáa bẹ́ẹ̀ bá pariwo lé lórí dáadáa o bóyá opportunity ti Kẹ́mi Badenoch Ọlọ́run ó sì jù rí bẹ́ẹ̀ ní tèmi dúró dè nìyẹn wípé mo fojú síbòmíì lórí ọ̀rọ̀ Yorùbá nation lórí ọ̀rọ̀ òmìnira gbogbo Yorùbá pátápátá lórí bọ́lọ́run ṣe fẹ́ gbẹ̀san ìyàtọ̀ fi jẹ wá àwọn tó kó wa lẹ́rú Ọlọ́run ó lò Kẹ́mi Badenoch Ọlọ́run ó jù kú tiẹ̀ di bẹ́ẹ̀ bí Obama bó ṣe dé orí kinní ní Amẹ́ríkà kí Kẹ́mi Badenoch náà jókòó gẹ́gẹ́ bí PM ní UK ọmọ Yorùbá ẹni mò ń wẹ́ mi ò wò wá ẹ ló wà sọ́ọ̀sì ó dáa ẹni tó sọ́ọ̀sì náà lọ́lọ́run lè lò fún rúpọ ẹ̀ sẹ́yìn tí ó bá mọ̀ sí emotional ẹ lọ wo gbogbo àtàmọ̀tà kọ́kọ́ ń sọ sentiment stammer ṣe kìíní kan Kẹ́mi gbéná in fact tí stammer ò bá múra rí yóò bá ẹgbẹ́ kìíní wọn jẹ́ náà ní jẹun padà síbẹ̀ lílé tí US ti wá tó ń gbèsè Kẹ́mi lẹ́yìn ẹ lọ wo sẹ́sàn wọn ó kú wà lórí agbágbé ẹ já wá gbọ́ lẹ́nu àwọn tó lóye jù á lọ lórí ọ̀rọ̀ nítorí a gbọ́ wípé Iran wọ́n ti negotiate lábẹ́lẹ̀ tó bá dé ta wọ́n á pariwo wọ́n àyàd àwọn ò ní back down àwọn ò ní retreat no surrender àwọn ní nǹkan ìjà àwọn ṣe lẹ́yìn ìgbà tí wọ́n ti bà gbogbo nǹkan ìjà yín navy wọ́n ti bàjẹ́ tójú òfurufú wọ́n ti bàjẹ́ aircraft ti America àti ti Israel ó ń lọ bọ̀ ní lórí airspace yìí tí ò sí nǹkan kan tẹ́ rí ṣe ẹ kàn lọ́ǹchì kìíní kéékèèké àríyànjiyàn bá tún wá fẹ́ bẹ́ sílẹ̀ wípé wọ́n ń kà fúnra wọn ni wọ́n ń fira wọn ka scores àti pé àdó olóró tán ń jù Amẹ́ríkà ló máa náwó jù mo ní Amẹ́ríkà náwó jù cost tán fi náwó yìí ó necessary terrorism la máa ń sọ tán bá níta nìyá terrorism jẹ ju Amẹ́ríkà náà ni wọ́n mọ̀ ń tán sọ so nídìí èyí wọ́n ń kà fún wọn ní iye missiles tàn jù Amẹ́ríkà tó run out of kíní o àwọn kan ní Iran lá tó run out Iran ti run out of their drones Amẹ́ríkà sì ń dáná ya wọn lọ ni so ẹ jẹ́ á gbọ́ lẹ́nu ẹni tó sọ wípé wọ́n ń pe CIA ìyẹn àwọn Iran àwọn aláṣẹ wọn tó ṣẹ́kù torí wọn tó bẹ́ ń sìn báyìí kò sẹ́ni tó fẹ́ tẹ́rí síkú tí ó wà á sọ pé òun lóye kan kò sẹ́ni tó fẹ́ gorí oyè would the cap fit let them wear kò sẹ́ni tó fẹ́ tẹ́rí sí oyè tí Ayatollah filẹ̀ kò sí kankan tó fẹ́ torí next target ni wọ́n ìjó pẹ́ pápápá wọ́n ti mú balẹ̀ jẹ́ ìṣèyàn mẹ́ta la gbọ́ wọ́n ti mú balẹ̀ tó tán fẹ́ fi jẹ oyè yẹn ẹ jẹ́ agbọ́ lẹ́nu àwọn tó tú àṣírí fún wa wípé wọ́n dọ́gbọ́n negotiate wọn bẹ̀bẹ̀ lẹ́yìn wọ́n kàn ságídí níta gbangba ni. Thing that's happening right now is the way that Iran is reaching out directly to the CIA to speak about terms that could be used to end the conflict. And, as I was speaking yesterday, Iran is very, very expert in trying to stall, delay, have meetings, talk. But what's really very interesting is that Iran is actively seeking an off-ramp, actively speaking to the Trump administration, actively talking to the security and intelligence sources within the United States, and basically saying that they are willing to find a way off, and that they would, uphold a ceasefire agreement, that they are really willing to cede to some of the American demands. And what this really points to is that for the Iranians who are in charge, what they really want more than anything is self-preservation. They want to stay alive, they want to stay in control, and they want to say things to determine the future of the country. And so I just think it's very interesting that we do have reports, very credible reports, that Iran's leadership is reaching out, actively trying to find a way out through the US CIA. So on this fifth day, for me, that stands out. Americans and American interests in the 14 states around Iran it's just very, very clear. Iran is using any and all tactics it can to strike against the United States. And since there are U.S. interests in these countries, and Iran has these ballistic weapons and missiles that they can use, they, of course, are trying to use them. And so I think it's just natural to try to move people into safety away from the region.
The real problem, as you know, is that flights are not taking off. And so it's very difficult to get people out of the region. Embassies are closing, services are being reduced, and it's increasingly going to be very difficult to kind of get, the help that people need if they stay. And so this is just a cautionary exercise trying to make sure that where it is possible, Americans who are in the region can get out and can stay safe. And I don't think it is in any way an indicator of how long they think it might last. It is definitely an indicator that for Iran, striking these side states is really all it can do. And that's what they're doing. Ní àtúndọ́dọ̀ arákùnrin náà, òun ló já mọ̀ wípé àwọn nǹkan ogun tí Iran ń lò ó ló dínkù. Wọ́n ní bí ìgbà téèyàn bá kó nǹkan mẹ́wàá tó kó nǹkan mẹ́wàá lẹ̀ tó wá ṣẹ́kù méjì tàbí tó ṣẹ́kù kan àtààbọ̀. Wọ́n ní bí ọ̀rọ̀ nǹkan ogun Iran ṣe rí nìyẹn nísìn. Náà kan bá tún gbé fọ́nrán kan jáde wọ́n nínú desert náà ti ń lọ́ọ̀jì mú ní AI ọ̀pọ̀lọpọ̀ fídíò tí wọ́n ń ṣò wípé mi ò sọ pé wọ́n yin àdó olóró sí kinní náà o, ṣùgbọ́n ṣé ẹ rí ibi tẹ́ẹ̀tì mú òótọ́ ni wípé ẹ mọ ẹni tára ń kan Iran náà ṣe yin àdó olóró sí orílẹ̀-èdè tí ò kàn. Tán bá tiẹ̀ wá ń ju àdó olóró sí bòmíì ní Middle East, ṣó yẹ kán ju àdó olóró sí Saudi Arabia. Àwọn mùsùlùmí kan náà wọ́n ń gbé sí Iran lẹ́yìn, wọ́n dárúkọ Saudi Arabia tó jẹ́ pé bẹ̀lẹ̀ ti lọ́mọ ṣe hajj, Saudi Arabia tó jẹ́ wípé peace tó wà ń bẹ, àlàáfíà tó wà ń bẹ, Amẹ́ríkà lọ́lọ́run lò fún wọn. Ally gidi báyìí ni wọ́n. Amẹ́ríkà lọ́lọ́run lò fún peace tó wà ní Saudi níbi tẹ́tí lọ́mọ ju òkúlù àṣetánì. Àwọn oníran kan ìṣá ó dí wọn lójú nígbà tó bá blindfold èèyàn kò jẹ́ kán ríran. Ẹ jẹ́ agbọ́n lẹ́nu bàbá yìí, ó ní nǹkan ogun Iran ó ti jò. The problem we are seeing in the Middle East is not completely strange. It's a matter of when it will happen. The cards have always been on the table. We know the position of Iran. Iran is committed to not having a state of Israel, the anti-Semitism policies, and we know the position of Israel too, to ensure that Iran does not have the capability to be able to strike or to carry out their intentions. So the problem has always rested on a tripod. We have one, the leadership, the radical Islamic leadership of Iran. We have the nuclear capability issue and the missiles capability of Iran to be able to hit Israel. So all these things have been on the table, and Israel is committed to taking away these three capabilities. And they've also, with time, have built capacities in that direction. The major obstacle before now has been the issue of reach. The distance between Israel and Iran, you cannot fly that with your fighter planes without really stopping to refuel. But with the coming of the mid-air refueling system, it makes things easy, like we are talking sea basin, where air assets can take off from a platform at sea and be able to hit targets. All these things come together. And that was why Israel cannot really act until they could have a green light, a go from America, because the capability that America will bring into the fray is also very, very vital. They need that crucial support from America. And in warfare like this, alliance factor is also an issue. Israel needed a green light from America for them to be able to execute. And the previous regimes have not given Israel the necessary green light. And luckily now, Trump has come. They have an ally in Trump, a man that is on the same page, the same frequency with President Netanyahu. So it was not difficult for them to reach an agreement to seek an opportunity to be able to strike at Iran. So all the cards are set. Everything is on the table. The forces are there at sea and all the bases. America brought in their capabilities, Israel brought in their capabilities, and the joint force together is a combination of what we are seeing today in Iran. A country comes out and vows that it cannot see the existence of another country, a neighboring country, that it is committed to wiping other country from the face of the map. Then it sends a signal. Then such a person cannot be armed or should not be allowed to have the capability to be able to carry that threat. And we are seeing the kind of government that we have in Iran. When they make a threat, they follow through. Iranian government that is committed to wiping. In fact, anti-Semitism is like a creed, is a religion in Iran. It's something that they imbibe in every Iranian, that the state of Israel cannot live, it's not supposed to exist. And that is the crux of the matter. How do you now arm such a person and he's building ballistic missiles that have the reach to strike Israel? All that is required. Once he has that capability, he attaches the nuclear weapon to the ballistic missile, and Israel within a matter of seconds will be wiped off the map. That's the crux of the matter. If you're in the position of Israel, what do? You allow the enemy, you allow such a country to develop that capacity, then you now build defensive capacity. Who has brought any defensive capability against a nuclear weapon so far?
Look at the conventional warhead that's attached to those ballistic missiles, the level of destruction and carnage is causing, not to talk of when it's armed with nuclear missiles. So that's something you don't want to experience. And that's something no serious government should wait to happen. So Israel, based on that fact that, based on Iran's anti-Semitism policy, based on Iran's commitment to see to the obliteration of Israel as a nation state, then of course they have a right to act in self-defense. And they have the right to carry out preemptive actions. They have every duty to ensure that that nuclear facility does not come to light. And if they have an ally like America too, and of course, when they have that capability, it's not only Israel that's going to suffer. Every other American interest around the world will also be at the brunt. And you have to know that every day Iran is developing more missile capability. They have gone from short range to middle range. Now they are seeking for long distance range. And the moment they can go 10,000, 20,000 kilometers with nuclear weapon, then America itself is not safe. Definitely there will always be peace when the time comes, because the balance of power will dictate who calls the shot. Now, and there's no doubt that the balance of power is on the side of the US and Israel. In the next few days now, what Iran has left now, you know, in the first rehearsal of this war that took place last year, a large chunk of the missile capability of Iran was destroyed. Before then, in 2027-23, it was, said that they have at least up to 3,000 missile stockpile. So a large part of that, if not a quarter, up to half of it was destroyed during the last incident, which also report has it that they have tried to rebuild. They don't know the quantity to what level they have rebuilt now. And in that first strike, a large part of the missile also were taken out, and the capability to also launch that missile was also destroyed. Ó náà lẹ́gbọ́n yẹn mo ní kò lè mọ́ jò kò ní jó kẹ̀ nígbà tẹ́ bá ń fi àgbàrá kékeré gba ńlá ìwọ nìkan ló fẹ́ ju àdó olóró sí kọ́ńtírì bíi 5 sí 6 mélòó wá ní gbogbo àdó olóró tó lóun ní ti ń dùn ọ̀nù ó sáfẹ́ bà nǹkan jẹ́ ó sì ti bàjẹ́ náà wọ́n gbọ́ láàyè àìmọye gbogbo military base Amẹ́ríkà ló ti bàjẹ́ ó pa àwọn èèyàn bẹ́ẹ̀ ìwọ náà pààyàn àwọn náà pààyàn ọwọ́ ẹ̀yìn kankan lejù kankan lọ ó lejù kan lọ ni ìwọ kọ́ńtírì ẹ̀yọ kan wọ́n bá Israel Amẹ́ríkà Saudi Arabia tẹ́ ẹ bá sì lọ wo artillery wọn ammunition wọn gbogbo bí strength wọn ṣe rí militarily ọ̀pọ̀lọpọ̀ àwọn kọ́ńtírì ló ju Iran lọ àti aircraft nínú aircraft tán ní o nínú gbogbo nǹkan ìjà tán ní o UAE mímọ̀ pé UAE náà ní nǹkan ìjà tó yẹn ìwọ nìkan wá fi sí Amẹ́ríkà kìíní abáǹkà nísìnyí yóò ti mọ o tún wá kọjá àyè rẹ o tún ju sí airbase kí lorúkọ airbase UK ní Cyprus o tún ti fẹ́ jù sí Turkey nísìn lẹ́nu bodè wọn ẹ̀yẹn náà so o wá ń kanra o ń fi kanra àwọn kíní ni máa ń ṣe bẹ́ẹ̀ àwọn terrorist ni máa ń ṣe bẹ́ẹ̀ Amẹ́ríkà tún ti wá rán àwọn Kurdish ọmọ ogun Kurdish ní Iraq wọ́n ti rán wọn níṣẹ́ bàbá tí ń sọ̀rọ̀ lánàá wípé Amẹ́ríkà pẹ́ ní Iraq wọn rojútu kí wọ́n rojútu kí ni tán ti fi sísítẹ́ẹ̀mù lẹ̀ wọ́n pe ọmọ ogun Kurdish pé ẹ̀rì fèsì wọn wọ́n tún ti ń fèsì ara wọn báyìí àwọn yẹn fẹsẹ̀ rìn wọ inú Iran ní láti Iraq bẹ́ẹ̀ náà làwọn ọmọ ogun Israel náà ti fẹsẹ̀ rìn wọlé pé a ní fi ṣe àdó olóró mọ́ bẹ́ẹ̀ ibi tẹ́ ti ń ju àdó olóró yẹn gan-an a fẹ́ di yín mọ́ bẹ́ẹ̀ ṣe rí this fight ìjà ìran kan ni kò sẹ́ni tó hètì mùsùlùmí ṣùgbọ́n ìjà ìran kan ìjà àwọn oníran kan náà fẹ́ palẹ́nu mọ́ bẹ́ẹ̀ bá ń dúró de international law sovereignty oní sovereignty ogun ọmọ ọmọ sovereignty ẹ jẹ́ fi ibi ìsàná kéèsì ogun ká ti bí ti Nàìjíríà wò ogun abẹ́lé ogun terrorism ti ń ṣẹlẹ̀ ní ìsìn sí àwọn èèyàn mọ̀ kì í ṣe territory oní territory náà fẹ́ wá gbà àìmọye ungoverned space ní Nàìjíríà tán dúró tí lẹ́pàá náà ebi kan la mú wá fún yín lánàá tó sọ wípé gbogbo àwọn tó bá ti jí gbé ó ń fi wọ́n ṣe iṣẹ́ farming bọ́rọ̀ ogun ṣe rí nìyẹn wọ́n máa kì í ṣe pé wọ́n kàn fẹ́ bára wọn jagun kan para wọn kí wọ́n sì fira wọn lẹ̀ irọ́ wọ́n máa gba ilẹ̀ ni wọ́n á ja ogun wọnú ibì kan wọ́n á capture wọn wọ́n á dẹ̀ gba ilẹ̀ wọn pọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè tẹ́ rí yàtọ̀ sí ayé òde òní tó ṣẹ̀ wá di ọ̀rọ̀ afẹ́ fi ṣe self determination ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè tẹ́ rí tán kúrò ní ara wọn yẹn pàápàá jùlọ lábẹ́ kínní ogun ní ọ̀tẹ̀ ní náà fi gbòmìnira kò yí sí ó bógun dé orílẹ̀-èdè tí ò sì sáàbù èèyàn kan tẹ́lẹ̀ náà ìjà lè bẹ̀ẹ̀lẹ̀ torí ẹ̀ lóníkálukú ṣe máa ń invest sínú military torí ìgbà ogun
gbógun bá sì bẹ̀ẹ́lẹ̀ tí ń ṣẹlẹ̀ ní Ukraine àti Russia torí ẹ̀ lẹ́ẹ̀ṣẹ̀ rí pé Russia ti gbà wọn ibi tán ti capture dé nìyẹn. So bọ́rọ̀ ogun ṣe rí nìyẹn tó bá ti dọ̀rọ̀ ogun kò sọ̀rọ̀ sovereignty o gbélé ìtàn sọ pé lọ kẹ́mi wẹ́n náà kìíní kí ló ń jẹ́ law international law òun rí threat you will rather prevent it kó tó boomerang mọ́ lọ́wọ́ owó ẹ̀ náà láti bẹ́ẹ̀ wọn àní ṣòdùbá náà lọ ó bá sì hàn kedegbe ó bá sì hàn kedere wípé a wà lẹ́yìn USA àti kínní a wà lẹ́yìn wọn náà nù ẹ̀ ń bá ti ṣe dáadáa tó bá dọ̀la tí Iran náà bá ronú pé wàdà asáwà lẹ́yìn Saudi Arabia náà ṣé Saudi Arabia jẹ́ Christian country bí tẹ́ ti mọ̀ pẹ́yìn gangan lẹ̀ ń ṣàbùsí ọ̀rọ̀ ẹ̀sìn lẹ́yìn fi ń ṣe àwọn òfòrò ẹ̀sìn ṣe alábòsí mo bá wíkì iṣẹ́ ìmọ̀ mi àtẹ̀yìn bá mi. ara àwọn tá a wà lẹ́yìn nísìn UAE kí ni Muslim country Bahrain Qatar kí ni ibi tí bàbá wa kò síra nù wá Doha Muslim country ni wọ́n bẹ̀ kéwú náà fi ń sọ bàbá wa gbọ́ kéwú bàbá kò síra nù Muslim country ní àdẹ̀wà lẹ́yìn wọn pé tí Iran ń ṣe fún wọn kò dáa ní àwọn ẹlẹ́sìn tó wá ń gbè sí Iran lẹ́yìn mi ò mọ̀ bí tán ti wá o ẹ̀rí tí ò dáa báyìí sàríà náà ló fẹ́ kó bá ẹ wo bí ohun skọ́là yẹn ṣe ń gbọ̀n ti Nàìjíríà kí ló dé tẹ́ ń fi hàn kàn án sí ẹ fẹ́ balẹ̀ ayé jẹ́ ẹ fẹ́ palẹ̀ ayé run ni Ọlọ́run ló máa palẹ̀ ayé rẹ sẹ́yìn ni ẹ fẹ́ gbà sí Ọlọ́run sí ni Ọlọ́run ló mọ̀ ní kí irú Amẹ́ríkà wà tó ní gọ́ọ̀tì ò tán bá fi lé ọ̀rọ̀ ti UK yìí pàápàá jùlọ ti Starmer ti ń ṣe rìndìnrìn ṣé àṣírí kò dìfá àfẹ́ fọ́kàn wọn o àfẹ́ dìfẹ́ǹdì ni o kọ́sámọ́ dọ̀dọ̀ wa o àwọn eléyìí ò mọ̀dọ̀ èèyàn kan náà ìdí o gbogbo ibi tí nǹkan ogun wọn bá lè reach wọ́n ṣe wá gbìyànjú àti ju àdó olóró sí kínní tẹ̀ wá jáde tẹ̀ tán ní kì í sọ Amẹ́ríkà wà disappointed mi ò àfi tó bá jẹ́ wípé bóyá Trump kò ń bẹ̀ bóyá tí Democrat bá wọlé padà tó náà Democrat náà wọ́n ti ń condemn Trump lórí ìgbésẹ̀ rẹ̀ àfi tí Democrat bá wọlé láàrin UK àti US tó lè tó padà lélẹ́yìí tán nídìí ẹ̀bùn ara wọn òkè tí wọ́n bá tán bá wá rọ́lù yìí tán kọlù yìí ní UK ṣépa yín dẹ̀ kó UK dẹ̀ rí fi gbogbo ara ní ìbáṣepọ̀ tó múnádóko pẹ̀lú Europe lẹ́wà lóòótọ́ continent lẹ́wà nìyẹn ṣùgbọ́n fi gbogbo ara láti gba Brexit post Brexit báyìí fi gbogbo ara ní kíní pẹ̀lú Europe náà sì rèé kí náà dẹ́wò lórí ọ̀rọ̀ Ukraine ebọn náà fàágùn tó yìí ẹ wá wo Amẹ́ríkà pápápá ọjọ́ 5 lónìí báyìí ẹ wo ibi tógun ti dé ó fẹ́ kò tí mọ́ lọ ọdún 2 sí 3 ogun Russia àti Ukraine ẹ gbé kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ara ó yá fún ní ẹlẹ́ àlè rí báyìí lọ atótónu kó mọ́ pọ̀ jù ẹjẹ́ àárè bá àyá náà ló ní ibi tó ń fẹ́ gbé wa dé kò ní pẹ́ ní abalẹ̀ ń bára yìí ni God bless you and I love you, bye for now. Ó dá ọmọ kí n káàbọ̀ sínú abala ń bára yìí tò ní o ẹjẹ́ àlọ́ ilé ẹjọ́ pápápá náà ní níbi tá a ti gbọ́ ìròyìn pàjáwìrì breaking news ní wípé wọ́n ti fi Abba Kyari ilẹ̀ ẹ ti gbàgbé ó tó bẹ́ẹ̀ kéèyàn gbàgbé ìkànnú àwọn ọ̀gá ọlọ́pàá tí wọ́n fẹ̀sùn kàn lọ́jọ́ sí ni tọ́nà kásẹ̀ bímọ lọ́wọ́ wọn ni àwọn ilé kan wà dúkìá tán bálákàtà rẹ̀ wípé ibo ló ti rówó tó fi ra wọ́n ní proceed kìíní kan ni ó gbá àyàn kan ó ṣàka oríṣiríṣi ẹ̀sùn ǹjẹ́ ìṣe 27 ni ṣùgbọ́n ní ìsìn wọn ti túlẹ̀ o wọ́n ní kò jẹ̀bi wọ́n ní wọ́n rí ẹ̀rí àrídájú wípé òun ló ní àwọn ilé yẹn lóòótọ́ wọ́n ní ilé tí NDLEA tán tọ́ka sí tán fẹ̀sùn kàn án lórí rẹ̀ wọ́n ní oníbàbá àwọn ló ní òun jogún rẹ̀ ni ní Nàìjíríà the more you look the less you see ni o àyà kí ló sọ tó ń jámilé kan náà wọ́n ti filẹ̀ wọ́n náà ti filẹ̀ náà àyà àní wọ́n ti filẹ̀ àyà mọ̀ bá mi jiyàn ó náà ti filẹ̀ àná ti filẹ̀ ó náà ti filẹ̀ wọ́n ti filẹ̀ sẹ̀ ọ̀dà jáàjá kọ́kọ́ gbọ́ lẹ́nu àwọn tó ríran jù á lọ tán wà bẹ́ẹ̀. Well, so far, Justice Omotosho found out that the case of the NDLEA against the suspended DCP was baseless and watery, and that they did do their due diligence in trying to get conviction for the fact that he did not declare his assets or all his assets. And this particular charge is an offshoot of the main charge that was filed against him by the NDLEA, because the NDLEA are
also accusing him of drug peddling. So they are saying it was during investigation they discovered that when they gave him a form to declare his assets when he was with them, he did not declare all his assets, or he failed to declare all of his assets, and they arraigned him alongside his two brothers. But so far, the court found out that material evidences that we used to prove that these properties are linked to the DCP were not provided by the prosecution. So far so good. The court said there are some documents you need to serve, or you need to tender in court to prove ownership of landed properties, and the prosecution did not do all of these things. And all of this case started, as you can recall, in 2022 when the Abba kyari was arraigned alongside two other defendants. And those defendants, when they were arraigned, they pleaded guilty to the charges and they were sentenced to 2 years imprisonment. And this was in 2022. So they have even finished their charges. And also recall that it was a case of swapping of hard drugs that was with the NDLEA that the former DCP, the suspended DCP, I beg your pardon, was filmed. And where the case is right now, he has filed a no-case submission, and the court also asked him to open his defense by dismissing his no-case submission. So that particular charge is before Justice Obiara Igwatu. Why this very judgment was delivered by Justice James Omotosho. Just to be clear, to clarify, the case ongoing about drug is different from the current case of non-asset declaration, and this does not extend in terms of a discharge and acquittal. No. He still has a case to answer. This is just for non-declaration of assets, and with 23 count charge, and the court discharged and acquitted him. But for the cocaine charge or alleged drug peddling, that case is still ongoing, and the court asked him to enter his defense. He has filed a no-case submission, which the court did not agree to, and asked him to enter his defense. So as a matter of fact, he's not free yet. After the sitting today, he went back to Kuje Correctional Center, where he's been remanded because on several occasions the court has refused to grant him bail. Àyà ọmọ correct wọn tí free ẹ̀ tán o, wọ́n ní kì í ṣe adájọ́ kan ló ń handle case ẹ o, ẹ̀ṣẹ̀ rẹ̀ sì pọ̀ rẹpẹtẹ, jurisdiction ọ̀tọ̀ọ̀tọ̀ náà wà. Ọ̀tọ̀ ni wọ́n fẹ̀sùn oògùn olóró kan, ọ̀tọ̀ ni wọ́n fẹ̀sùn wípé owó tó pa lára oògùn olóró ló fi ra àwọn ilé yẹn, ṣùgbọ́n wọ́n lè establish connection rẹ̀ sí ilé yẹn. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní àwọn brother rẹ̀ méjì kan, wọ́n náà yẹn tiẹ̀ ti parí ẹ̀wọ̀n wọn. Ẹ̀wọ̀n ọdún méjì náà fún wọn, ṣùgbọ́n ilé ẹjọ́ ti dá wọn láre. Ṣé wàá sanwó fún wọn ni? Wọ́n ti bọ̀n lórúkọ jẹ́. Bó ni ó sì wá jẹ́ báyìí? Àgbọ̀ lẹ́nu ṣòwò rẹ̀ ní ìsìn, ẹ jẹ́ kó gbọ́ díẹ̀ sí lẹ́nu arábìnrin. Because there's a property that was marked by the NDLEA. According to the NDLEA, the brothers went to sworn affidavits to conceal the origin of the property and also remove the mark placed by the NDLEA. But the court in this finding found out that the prosecution of those two defendants, which are Kyari brothers, was as a fact that the NDLEA were not happy with their action. So it's not because they really had a case against them. They are saying they conspired to forge an affidavit and did not bring any evidence to actually prove that. So from count 1 to count 23, the court did not agree with the NDLEA. The court subsequently discharged all 3 defendants. The Erufai case should take you back to Abba kyari. It should take you back to me-Dele. Whenever they want to do something that's esoteric, make you look like they are serious, they will arrest somebody and start attributing all kinds of things to them. But in the real sense of it, they don't want to prosecute them. They just want to also excite you as a public, so that by the time you forget, one day the judges will also acquit Erufai of. Nobody, for instance, knows what they took from Erufai's house. They said they found some gadgets there that are used in tapping phone. The wife said they only took away bank. What's that? Tokens, the token producers. That's what they said. So they said they found a BlackBerry inside Erufai's house. You don't know what they found. Erufai is also, someone who likes drama. I saw him in one picture where he wore 2 watches. You understand? It's just to make them, they know themselves. That's what I want to tell you. And this is going to end up, one day you just wake up and, they have discharged Erufai, Erufai has joined the PC back. Or maybe he will be even a minister again, or he'll become the director of a campaign for Tinubu. Don't get distracted, that's all I have to tell you. I've also always stated that some of these cases will fall apart while you are no longer paying attention. And when the people who are being prosecuted play the right ball. Maybe Abba kyari has joined the APC, who knows? I don't know. But if he did, then you can also expect his next case to collapse the way this one. The truth is that the Nigerian system is so bad, even prosecutors can't do a clean job because they never present the real case. They don't have the competence, they don't have the capacity to prosecute. That is why most of the time, prosecution looks like persecution because they never have their skin in the game.